ọmọlúàbí apparel ibikígbà tẹ́ bá ń láìkì ntí Koiki Media bá ń wọ̀ bóyá ẹ nífẹ̀ẹ́ sí tẹ́ bá ti lọ sí website tó ń pè ní ọmọlúàbí apparel lórí ibẹ̀ ni ẹ ti máa rí gbogbo ntí wọ́n ń tà ó wà important ẹ rí i pé gbogbo eléyìí náà làwa náà ní nínú àwọn collections wa Yoruba nation, no retreat, no surrender. Like I said, we are moving forward and we are not moving backwards. Lára àwọn báàgì tí máa ń gbé òun náà lélẹ̀ òun lẹ ti rí yẹn gbogbo eléyìí náà ni a ní fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń fẹ́ràn gbogbo tí a bá ń wọ̀ tó ń pè ní aṣọ ìgbàlódé mo nílé náà have this and we are grateful fún àwọn tí wọ́n wà behind this particular pé kí nǹkan ilẹ̀ Yorùbá kí ọ̀pọ̀lọpọ̀ wa ṣì mọ̀ nípa ẹ̀ so ẹ bá wa darapọ̀ mọ́ wọn torí pé kí ni àwọn ni wọ́n ní ìfẹ́ Yorùbá lọ́kàn bẹ́ẹ̀ ni gbogbo wa náà ta nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn a dúpẹ́ fọlọ́run so let's bring it back like this so ilé tí mo wọ̀ náà nísìn lára àwọn collections wọn náà ni mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bí a ti ṣe ń darapọ̀ mọ́ wa ní ìdájí ní aago 5 ló ṣẹ̀fẹ̀ lọ lù lórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media bringing the world closer to your doorstep. Like I said, bí a ti ṣe ń dé a tún ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ó sì ń lọ níwájú nítorí pé àìtí ìdáwọ́ dúró. Mo ní lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń fẹ́ràn tí Koiki bá ń wọ̀ bóyá ẹ wà ní abroad ni ó wá wọ̀nyí náà pé irú àwọn kan tá à ń wọ̀ yìí ẹ̀yin náà fẹ́ máa fi ṣara lóge ẹ láǹfààní àti check it out lórí ọmọlúàbí apparel ọmọlúàbí apparel yẹn is a website tí ẹ ti máa láǹfààní láti lè get any of these particular outfit tí a máa ń wọ̀ sí ara ní gbogbo ìgbà wọ́n ní different sizes different collections ẹ darapọ̀ mọ́ wọn àwọn ni wọ́n ní since tèmi ni mo pera mi ní bàbá Yorùbá àwọn a máa ṣe kí ni àwọn a máa fún wa ní tí a máa wọ̀ nígbà tá a bá ń bẹ lórí ètò káwọn ọmọ Yorùbá for àwọn ọmọ Odùduwà àwọn ọmọ ìran aládé wọ́n ní oríṣiríṣi sizes nígbà tẹ́ bá ti darapọ̀ mọ́ wọn níbẹ̀ láǹfààní àti wá ètò ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí nígbà tí ẹ bá ti ń rí lọ́rùn mi ẹ ti mọ̀ pé lórí ọmọlúàbí apparel òun náà ni ẹ̀yin náà ti máa láǹfààní àti lè gẹ́tẹ̀ as we kickstart the program right now mo kí gbogbo wa pé a very good morning and welcome to another edition of our awareness campaign and why Nigeria will never work no matter what everybody tells you. Máa ẹ̀ka àwọn olóṣèlú tí wọ́n ti sọ pé àwọn tí tuntun múra sílẹ̀ o fún 2027 kò sẹ́nìkan tó lè fix this contraction tó ń pè ní Nàìjíríà. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ká tó máa mẹ́nu lọ sétò oríṣiríṣi ni àwọn ọmọlúàbí apparel ni wọ́n ní nígbà tẹ́ bá ti dórí website wọn you can choose whatever you want from their website and that way ẹ̀yin náà jàǹfààní láti lè mọ kí ni wọ́n ń tà nípa àwọn aṣọ ìgbàlódé tí àwọn ọmọ Odùduwà àwọn ọmọ ìran ọmọ aládé the website again is www.omoluabiapparel.com ọmọlúàbí yẹn gbogbo àdàmọ spelling ẹ omoluabiapparel.com níbẹ̀ ni wọ́n ti ń ta àwọn aṣọ tí mo máa ń wọ̀ gbogbo yín náà lè máa ń rí nígbà tí a wà ní ìlú òyìnbó òun náà là ń wọ̀ nínú Áfíríkà nítorí pé ó bá wẹ́dà Áfíríkà lọ èyí tá a máa ń wọ̀ labroad náà gbogbo ẹ̀ náà ni oníṣẹ́ tó ń ṣe àdúpẹ́ fún gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ní background iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń follow mi ẹ rí i pé mo ní cross bag náà tí mo máa ń wọ̀ nígbà tí bá wà ní ìta àbí nígbà tá a bá ń travel
crossbag yẹn máa ń ṣe kíni ibẹ̀ la máa ń kó àwọn document àtàwọn change pẹ́pẹ́pẹ́ tá a bá ní inú ẹ̀ náà la máa ń kó sí ìyẹn crossbag yẹn màá wò bóyá a lè lọ mú wá láìpẹ́ so ìyẹn ń lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń palẹ̀mọ́ sílẹ̀ mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí o pé welcome back once again as we are getting ready for the morning quick show kí la máa sọ̀rọ̀ lé lórí gbogbo ẹ̀ náà ni a máa discuss láìpẹ́ gẹ́gẹ́ bí a ṣe ń prepare tá à ń set up tá à ń fẹwọ́ méjì a fi ń set up torí pé kí ni iṣẹ́ Yorùbá nation ó ṣe pàtàkì ó ṣe kókó àìsùn pọ̀ nínú ẹ̀ and that's exactly what we are doing wọ́n ti ní ká má fi gbogbo ara sùn torí pé ìgbàkígbà tí bàbá wa bá ti pè ó máa wá bí olè lóru ni kò tí ì sẹ́ni tó mọjọ́ àmọ́ wọ́n ní kólókàlùkù wa ń kọ́ kólókàlùkù wa máa lọ gbáradì ká lọ máa múra sílẹ̀ nígbà tí ó bá máa dé lẹ́ẹ̀kan sí ọmọlúàbí apparel òun ni iléeṣẹ́ tí ó ń dá wa lọ́lá tó ní ká máa wọ aṣọ ìgbàlódé nínú Áfíríkà láti máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé jẹ́kọ́mọ̀ ẹni tó bá náà òun ẹni tó ń pè ní jẹ́kọ́mọ̀ nígbà tí a dé níbi tá a dé á jẹ́ pé onítọ̀hún kò tí ì bí torí kò sẹ́ni tó máa náà òun mọṣẹ́ tí bàbá wa Professor Akintoye tó gbé dání àti bàbá wa Olóyè Ìgbòho àtàwọn deputy wọn méjèèjì torí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ mọ́ YSDM àtúnṣàlàyé YSDM fún wa láàárọ̀ ẹ̀ iṣẹ́ wo làwọn ń ṣe àti pé kí ni pátáwa lè fi ràn wọ́n lọ́wọ́ ìyẹn gbogbo ẹgbẹ́ pátápátá àti tó ń bẹ lábẹ́ YSDM àti tó sí lábẹ́ YSDM we have only one task láti rescue ara wa àmọ́ a gbọ́dọ̀ line in conjunction pẹ̀lú YSDM that is very important and we pray and hope pé gbogbo èyí tí ẹ̀ ń tẹ̀lé wa náà lè máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń palẹ̀mọ́ sílẹ̀ fún ètò ti tàárọ̀ yìí ètò tàárọ̀ yìí náà tú ó máa lẹ́tìkẹ́ nítorí pé àwọn olóṣèlú ti ń gbáradì o mú kẹ́yìn tẹ́ ti ń darapọ̀ mọ́ wa ní méjì mẹ́ta tí ẹ ti ń wọlé ẹ bá wa máa gbọ́wọ́lé share button kẹ́lẹ̀ bá wa pé àwọn èèyàn yín wọlé o pé ó tútù dé o Yoruba nation, no retreat, no surrender. As we continue our quest to self-determination, as we continue to tell many people that believe that there was a country called Nigeria, Nigeria was not a country and it has never been a country until the fraudulent British amalgamation in 1914. The indigenous people and one of the most people that has what it takes to be a country known as the Yorubas have been campaigning under the leadership of Professor Adebanji Akintoye to have their own country so that they can also be like Germany, they can be like, the United Kingdom, they can also be like France that speak the same language because in the current state of Nigeria, nobody speaks the same language. We have different culture. We are not different. We are different people, and we can live as neighbors, just like France, Germany, Spain, Italy, Belgium, Denmark. We are bigger than most of the European countries around the globe. We do not want to be associated with a brand that has been fraudulently crafted by Britain in 1914. And that means that our quest to self-determination will be respected by the United Nations, will be respected by the African Union, will be respected by those that agree or those that disbelieve with us, because the Yorubas have been in existence for thousands of years. Once again, quickly before we move into the program of the day, if you are wondering the kind of outfit that I put on and you love it, you would like to have one for yourself, for your loved ones, for your family, you want to buy it for somebody, that love the culture, that loves the Oduduwa people, that loves, the Yoruba people, then you can get these from a particular website called Omoluabi Apparel. Omoluabi Apparel, like I said, is a website that has been branding us ever since we say that we are the Baba Oduduwa, Baba Mo Oduduwa as Koiki Media. So please remember to participate
in this movement is very, very important. We are creating history, and nobody can stop exactly what we have started already. So as we are gearing up, let us quickly give you the Yoruba anthem, and then we go through some of our collections of different things. But before that, let's listen to this once again. Fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀ máa kàn sí wa nípa oṣù àti gbogbo tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lórí tó gbogbo ọmọ Yorùbá àbọ̀bá ilẹ̀ Yorùbá àtúntò wọn láwọn ọ̀pọ̀ ọmọ kíkúrà ní máa jí wa pé wọ́n máa jẹ oko wa kó máa dà wá láàmú. Akọ́kùn máa fìdí akọni nínú ìyàwó. Akọni tó yọ ilé tó bá ní sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mewé mo mọ́tò mo lóògùn ló jẹ. Níwọ̀n bá yóò ṣe níwájú. Ẹja jáde, ẹ máa bọ̀ ń ta ká ṣe kí ni o, kàtúyáyá. Let's come out and showcase ourselves. Ọmọ ńlá mo gbé Musa Debo, Ìgbòho ṣá, owó bàbá dá mi. Bóyá tí mo bá ní Ìgbòho ṣá, ẹ sọ fọ́kùnrin òkun, ọmọ májá sọ́lá. I greet you and I say good morning and welcome to another week of the month of May, as May is finally coming to its end. As the campaign goes into another stage of many politicians that continue to deceive innocent Nigerians that they can fix Nigeria in 2027. That is that is one of the biggest lies that you can ever believe from these criminal politicians that have brought exactly pain and agony in the lives of millions of Nigerians. So first and foremost, who are we? There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. Since we have not sat down to agree if we want to be one Nigeria, the question then is, what is the next stage about this fraudulent country that Britain amalgamated in 1914 so that we can have our future and we can decide our fate?
that is exactly what we do on this platform. That is exactly what we're going to be discussing this morning. It's a Monday. Monday is a very important day in any part of Yoruba land. As we say, Ọjọ́ Ajé, k'Ọlọ́run jẹ́ kí a rí ajé jẹun, kí Fúlàní má jí wa gbé, gbogbo àwọn tó ti jí gbé, k'Ọlọ́run jẹ́ kí àwọn family wọn kó rí wọn níbikíbi tí wọ́n bá ṣì wà, tó bá ṣì wà alive. As we say all the time, the Yoruba nation is still ongoing. It's not a political party. It has no affiliation to PDP that are criminals, the APC that are criminals, the AAC that are not going to make it to the top, as many people might think. The Labour Party that are criminals, the politicians continue to cross carpet. Nigeria will break and Nigeria will no longer be a country very, very soon. As we continue our quest, we say to those that are still in doubt, the Yorubas have been in existence for a very long time. And this is one of the proof. And after this, we play the Yoruba. I think we should respect and play the anthem. Then I can prove, as I have done many times, that we, Awomo Dudua, we have been in existence for 14,000 years plus, and we have no business with Nigeria. Nigeria will be de-amalgamated, and the Odudua people, the Yoruba people, would have their own independent country very soon. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ràn irú àwọn aṣọ tá à ń wọ̀ nínú Africa àti tí a bá ń wọ̀ nígbà tá a wà ní Europe, because it is two different continents with two different weathers. You can check all these outfits out from Omoluabi Apparel on their beautiful website, where they have different sizes to máa fit yín, so that kí àwọn ọmọ yín náà wá lè máa ní àǹfààní, kó má jẹ́ pé designer nìkan ni wọ́n máa wọ̀. Wọ́n ní láǹfààní àti wọ tí ó jẹ́ tiwantiwa. So their website is fully in operation. As you can see there, they have different ones. I have almost all these collections. Each time I travel from Europe to Africa, I love this beautiful bag that is a cross bag that I put on and use that to protect my documents. So that nobody steals at the airport, because airport is also a place where there are many criminals that wants to make sure that they can steal your documents. So as we gear up this morning, the 26th May 2025, 5 minutes past 6 or 6 minutes past 5 a.m., from the mega rally, we say this is how they are telling us to go and get prepared for the Yoruba Nation rally that will be announced very soon from the leader of the movement, Professor Adebanji Akintoye, at the appropriate time. Nígbà tí àsìkò bá tó, Baba ma make that announcement that millions of us are waiting for, both in the diaspora and both back in the homeland. Like I said, the YSDM continue to take the lead under the leadership of Professor Adebanji Akintoye. YSDM, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹni ẹ̀mọ̀ àwọn ọlọ́pẹ̀ bẹ́ẹ̀ wọ́n kì í ṣe ẹgbẹ́
YSDM stand for the Yoruba Self-Determination Movement. It is the only organic and the only authentic. Is not a political party. It is an independent of itself, and it will also be used as one of the only way to discuss and explain to the international community while the Yoruba people want to have their own independent country. So YSDM, whether you have a WhatsApp group, YSDM is not a WhatsApp group. YSDM is not a group. YSDM stand, like I said, for the Yoruba Self-Determination Movement. And their task, their job is to prepare millions of Yoruba people across the globe for the exit of the Yoruba people from Nigeria that Britain created in 1914. So YSDM, you can check them out. Gbogbo ẹ̀yin tí ẹ ti dáwó tán ní ká máa dáwó to support the Yoruba struggle. Kò síbí kan tíyàn wà nílé ayé yìí nísìn tí ẹ ní get involved in whatever, whether in a community, whether in your schools, in your university, or in your workplace. At some point, contribution would also be used to fund different projects. That is why Toshin Sofunakwe, go to the website www.ysdm.org/donate, and from there, how to support the Yoruba Nation Self-Determination Campaign. Is either you do it from the website www.ysdm.org/donate, or ó ṣeéṣe kí ẹ ti máa ní àwọn account tó ń pè ní Ẹwà Ọ̀rànmíyàn tí bàbá wa Alana almost 2 years ago now told us to go and donate 10. Ẹwà mẹ́wàá báyìí. Whether you are in Yoruba land, Europe, Africa, any part of the globe, our responsibility is to make sure that if we truly want to exit Nigeria, we would also go and fund it. Most of our groups might also be asking for one donation or the other. It is organic because every group is independent of its own. And that means àwọn náà lé àwọn kankan tó fi ṣe láti fi ran ìrìn àjò yìí lọ́wọ́, láti fi support bàbá wa Professor Akintoye àti Olóyè Ọmọ Adéyẹmọ, àwọn bàbá méjèèjì tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn tọkàntọkàn. Ó ti di dandan pé àwọn group yẹn náà they have the right to ask you to donate small little change to support their own vision láti fi ran ìrìn àjò yìí lọ́wọ́. So tó bá ní kẹ́ dá 500, 1,000, 200, 5,000, whatever you can, it is important that we do so. Gbogbo ẹni tó bá wá ń sọ fún yín pé kó má dáwó, those are not part of the movement and they are just as useless as tissue paper. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àgbáyé, even the political party, they have stolen so much money out of Nigeria. This money are then being used to suppress the indigenous people. So mo kí gbogbo groups pátápátá láì yọ group kankan sílẹ̀, group kan ọ̀dẹ̀ dàgbà tó group kan, all the groups are working round the clock in their own capacity. So that means pé gbogbo group ló ní impact. Some of the groups, we don't even mention them, and they're working quietly in 5, in 6, in 500, in 800, in 1,000. But one thing is, all these groups are under YSDM, and these groups who lè pàṣẹ kankan àfi tí YSDM bá pàṣẹ. YSDM will give the lead and the communication goes down to your groups. Tí groups yóò bá wá gbé information tí YSDM bá pick, either the media, either the individual groups, then you should be asking your admin, kí ni wọ́n ṣe, kí ni relationship wọn pẹ̀lú YSDM. Tó bá ní cordial relationship, let them establish a cordial relationship with the YSDM, because the YSDM is the only organization tó wà tí wọ́n set up in 2021 tó ní many different committees tí wọ́n ṣiṣẹ́ round the clock, and they are planning this particular mega rally. Many people might be asking, when is the date of the rally? The month is winding down. Kí ló ń ṣẹlẹ̀ Koiki? Kí ló ń ṣẹlẹ̀ tá àgbọ̀n kankan? You would have to wait patiently under the leadership of Baba Akintoye to come out and tell us when, how,
this rally will forge ahead. Some of you might also be saying that all these are questions that people are also raising. This rally has been announced as far back as October. As far back as October 2024, ni wọ́n ti ní rally ń bọ̀. Tabaranti, immediately after the London rally that also have a beautiful outing for Igboho in London, in Manchester, and in Belfast. Many of you remember all these events. So, ẹni tó bá ṣe wá ń sọ nísìn ní last minute pé àwọn ò gbọ́ nípa rally. The reason why the rally was a little bit set back was because we lost Baba Kitoye's wife in December 2024. Rally yóò bá ti jáde ti pẹ́. Kò ń ṣe pé Koiki Media ló ní rally ń bọ̀. No, Baba Kitoye àti Chief Sunday Adeyemo ló fún wa ní that go ahead to go and announce it on our platform that there will be a mega rally that will be coming up, and every sons and daughters of Yoruba should get involved. Láti lọ máa gbáradì. But like I said, a lot of development took place that is under our control. What are the developments? Mrs. Akitoye died in December 2024. And that means you cannot go ahead with any rally when the wife of the leader have just passed on. So when people are now saying that Koiki won rally in Bo, no, I am not the one saying that there's a rally coming. It is the leader of the movement, Professor Adebanji Akitoye, that instructed us that we should go out with Oloye Igboho in October last year. But because they know that it's a platform that speaks and many people listen to, now that our Yoruba platform to cool, we have taken it then as our own to walk around the clock and prepare us for the rally. But as usual, it continues oríṣiríṣi máa máa wáyé. And when it was April 26, we were told from London during the summit that we should all go and gear up in the next 1 month. April 26 was the London summit, the Yoruba London summit. Nínú summit yẹn ni wọ́n ti make announcement pé kí gbogbo ọmọ Yorùbá kó ká lọ múra sílẹ̀ within 1 month from that day. 1 month has just to be today. They have played back from yesterday, day before yesterday. 30 days ago was April 26, and then in May 26. Mumbai, for a few seconds. Koiki Media bringing the world closer to your doorsteps. Today remain the 26th day of May 2025, 15 minutes past 5 a.m. Lórí ìkànnì wa náà ni àtútù bọ́ sí nípa ìrìnàjò Oduduwa Republic, Yoruba Nation. Ẹ má wá confused with the name. Whether you call it Yoruba Nation, whether you call it Oduduwa Republic, Oduduwa Nation, whether you call it whatever you want to call it, it is still the same. State kan will not overshadow a whole 60 million people. Many of us continue to be confused. Fẹ́ máa jẹ́ ọmọ Yoruba Nation mọ́, ọmọ Oduduwa Nation mọ́ fẹ́ máa jẹ́. I am not in that confusion state. I remain extremely focused to the task, and the task is how to dissolve the contraction known as Nigeria. Oyo State will not be able to overshadow the whole of Yoruba land, neither will Ile-Ife. So gbogbo confusion here is part of another gimmick. Láti jẹ́ kí mind yín kúrò ní nǹkan tí wọ́n ti sọ jáde ní October last year after the London rally, that there will be a non-stop Yoruba Nation rally. Kó tó di pé Aláàfin dé and people started saying, kì í ṣe ọmọ Yorùbá mọ́, ọmọ Odùduwà ni wá, and all this confusion. But like I said, all that is a bypass. The most important part that I gbọ́dọ̀ focus lé lórí òun ni pé a gbọ́dọ̀ lose guard wa lórí àwọn olóṣèlú tó ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn tún fẹ́ lọ fún 2027, àwọn máa fún wa ní future. Now, after that, let me come back to when many people say, I am the platform. Táwọn tí ń gbọ́ rally nìkan. No. Let me take us back to October last year.
we started announcing this Yoruba Nation mega rally as far back as October. But nítorí pé àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀, àwọn tó jẹ́ wọ́n fẹ́ way forward, àwọn tó jẹ́ pé wọ́n kàn fẹ́ yẹ ká jókòó ká máa pariwo Yoruba Nation lórí social media, and they are not following the instruction of Baba Akintoye, there have become confusion in this movement. Babawa Igboho especially had a meeting with almost all the media. Moma media to Sinibe, but I will not mention the names. I will leave that to the side. But when we talk about the Yoruba world media, my media and many own media, gbogbo wọn pátá ló wà nínú meeting tí olóyè sọ fún wa pé ká jáde ká lọ sọ fún gbogbo ọmọ Yorùbá. This was in October 2024. I want us to take note of this, because everybody is now saying that àwọn ọ̀tẹ̀ ẹ̀gbọ́n kankan rárá, àwọn ọ̀tẹ̀ mọ̀ pé rally ń bọ̀. That is bullshit. That is a lie. That is a bullshit, like I said again. Gbogbo ẹni tó bá follow Yoruba Nation under Baba Akintoye kò gbọdọ̀ sọ pé wọn ò gbọ́ nípa rally pọ̀ ń bọ̀. Rally yóò ń ṣe tán ṣe announced ní 10 days ago. Rally yóò ń ṣe tán ṣe announced ní 3 days ago or 3 months ago. This rally was announced officially from October last year. Immediately tí a parí London rally láti BBC tí olóyè fi lọ represent Baba Akintoye ní London, ta fi deliver letter sí number 10 Downing Street. And from there, Oloye moved to Manchester. From Manchester, he moved to Wales. Latin Wales would travel with him down to Belfast. Everybody saw that. And that rally started coming out gradually in the announcement day. That would be the final rally. This was in October last year. The announcement yẹn ti jáde. But as usual, Baba sì sọ pé ó jáde ní last 2 years, àwọn kan máa náwọn ọ̀gbọ́n náà ni. So everybody tends to want to give a delay tactics fáwọn tí wọ́n serious. If we are serious and we are following Baba Akintoye words carefully and Igboho, wọ́n kì í ṣe ọ̀rọ̀ sọ, in tó bá sọ náà ni wọ́n sọ. Ọ̀rọ̀ wọn remain the same and it has never changed. Igboho ò ní sọ̀rọ̀ kan náà wọ́n sọ bẹ́ẹ̀. Baba Akintoye ò ní sọ̀rọ̀. YSDM ò ní sọ̀rọ̀ kan náà wọ́n sọ bẹ́ẹ̀. But one thing is that somebody wants to put a blame that has nothing to do with the movement on something. And we know the game of the politicians. This was exactly what was done in 2022. COVID and all this affected our outing, that we would not have been in this stage. But Onwelidumari Lashiwa in stage Hawaii, and we should not give up. And we should not be able to, we should be able to understand that we are still in a movement that has never been done before to challenge the status quo of Britain, Nile Yoruba. And we are all saying it, news across. Going back to October, we took a fantastic outing. It has never been done. Because Nigeria to organize something like that. Quote me anywhere. I have lived in the UK for the last 2 decades. And I've never had our Nigerians who was Shirali, what patiti refun, Lati BBC, all the way to number 10 Downing Street. I am not talking about a Nigerian that is involved in a rally where people have come out. I am talking about Nigeria as a community in the United Kingdom. Tó jáde tó sọ pé àwọn fẹ́ ṣe ìwọ́de o, wọ́n dẹ̀ gbàyè lọ́wọ́ ọlọ́pàá o. Even most people doesn't want to get to that stage because they are always scared. Right. We took the bold step. I was behind the scene. I was the one in charge to look at how we will communicate with London Metropolitan Police in the United Kingdom. I did all the communication. Also the letter that was taken to number 10 Downing Street, Koshenyimi. But one thing I want to take out of it this morning is that I want to put it back on record that the mega rally is not something that Baba Akintoye announced lano or Oloye Igboho Kaloma announced Dijeta. This has been coming as far back as October last year, 2024, after the London rally, that everybody witnessed. Igboho came to London.
Igboho held his birthday party on a Friday. I remember vividly well the date and the time. And after Friday, everybody started waking up on a Saturday morning in October, and we decided that we would all assemble together from the London BBC headquarters. While we were waiting for Igboho, there was a lot of security threat on his life, but we make sure that Igboho will be free. Even though Tinubu was in London, Tinubu ran out of London on a Friday because Igboho is much more important than Tinubu. I'm not sure what the London or the UK government told Tinubu, but I'll leave that for now. But what I know is that Tinubu had no choice to leave London prior before the London rally. Like I said, these are history that can never repeat itself. Nítorí pé àti gba country wa àdẹ̀ní sí nínú Nàìjíríà mọ́. Yes, this event unfolded very, very fast. And we will never forget the impact of every one of us, monetary-wise, and the support that everybody gave to make sure that that event, committees were working around the clock. But YSDM still remains the head of any organization or groups under Yoruba Nation. They work along with many groups to make it a successful outing. We saw how the rally all took place in London. And as you said, Igboho himself was present to represent Baba Akintoye and millions of Yoruba people to deliver a letter that was unique, a letter that many today are still asking, what is in that letter? Kí ló wà nínú letter yẹn? Many people still wants to know. But we will leave that for Baba Akintoye that knows the content of that letter. Let me give you how it was reported prior before the London rally. Most importantly, as that rally will build up rally more after the London rally, we will then have the home-based rally. Even if I finish a London rally, many of you at home, I remember how many of you were always coming out there attacking that event in London. Making event in London, ilẹ̀ Yorùbá ló yẹ ká ti ṣe rally, ilẹ̀ Yorùbá ló yẹ ká ti jáde. Maybe some of you forgot some of your voice notes and your messages attacking the importance of what some of you don't know. UK still remains the reason why Yoruba is still in Nigeria. But rather, nígbà tẹ́ pé àfún yín ní gbogbo jókà yẹn tán dẹ̀. Tó bá yẹ ká sọ fún yín pé a máa gbé lẹ́tà lọ sí Downing Street, many of you will probably have kept quiet. Many of you will probably would not have said what you said. Just like the saw the same thing, listen. Rally Lokan. I am addressing this issue so that it will be on record that Koiki Media, Loni Ralimbo, Baba Akintoye àti Igboho in October, lots of Kaloma prepare for the final rally in our homeland, and that would then lead us to our own independent country. How is the question that many of you wants to know, and that is still another secret that remains in the hands of Baba Akintoye. Because tẹ́ bá mọ̀ yẹn nísìn, ẹ tún lọ dọdẹ sílẹ̀. Nítorí pé àfún a kò sọ fún yín pé rally ń bọ̀ ní London, bá sọ fún yín pé a máa gbé lẹ́tà lọ sí Downing Street. Bóyá ẹ ti ní kó pe UK government, kó má jẹ́ kó lóye wọlé o. Pé tó lóye bá gbé lẹ́tà yẹn débẹ̀ o, á dá wàhálà sílẹ̀. And exactly what happened after tó lóye gbé lẹ́tà yẹn dé number 10, which is the Prime Minister's office and his resident address.
Even some say that but as I speak to you, your President Tinubu has not been given an official visit to that same building. To the Mafi Wanole, Tinubu ti denu gate, they be pay Oma smell the number 10 Downing Street. You can see the difference of what Baba Kitoye and his team are working around the clock. Because fún yín ní gbogbo nǹkan tán. Today, I realize pé gbogbo ọmọ Yorùbá tó bá fún yín ní nǹkan tán. Ẹ̀yin kan náà lẹ máa lọ bá àwọn olóṣèlú tí wọ́n ti fìyà jẹ ayé yín tó ti nà yín pa. Tó ti fi yín sábẹ́ ẹ̀gò láti lọ sọ fún wọn pé ìgbésẹ̀ báyìí ló máa gbé o tó gbòòrò bá dé London. Like I said, I was behind gbogbo ọ̀rọ̀ Metropolitan Police. I will not give you all the details of what we told them. But I know that Tinubu left London, Kigbo to land in the airport. The rally went ahead without a glitch. And we don't expect the same thing in Yoruba land, to je homeland. But we know that it will not be as easy as I say it all the time. In Tobalemu, UK, Kofuani, this outing with multiple security, with an helicopter that will stand by all throughout the rally, and many other that I might not be able to tell you because in Tofin protect around the UK here, but I was the brief. Even most of those that are in the committee never knew most of the things I was brief because I am at the London Metropolitan Police to protect Igboho and protect you and me during that rally. Because we know what people can do. We had all the evidence, and chemical and all this. But I was given that assurance that even there was 2 rallies simultaneously on that day. We were going out, and there was another Christian association in the United Kingdom that were also coming out for their rally or whatever protest that they were doing. We were even advised, Biakawa change route. I insisted that that route will not be changed because that instruction from Baba Kitoye, UK, ko fojuriwa lati BBC, titi tamafide Downing Street, is the long walk. With distance, I don't know what the distance is, but I know it's a long walk. From the BBC head office all the way down, the BBC headquarters to Downing Street. It is important that we put things in record, especially for those that are saying, because October last year was when we were told to go and prepare for the rally. And that's exactly what this platform has done without debating. At the rally, like I said, in the UK, and we end up to deliver that rally to a letter, a special letter. President Tinubu does not have or have an idea what is in the content of the letter till date, because it is between the Yoruba leader and the British government, and they dare not reveal what was in that letter to Tinubu government. But Tinubu government was very, very surprised. They were shocked, just like we are going to shock them again. Because the shock part of this movement is what people don't understand. We are giving them the shock. Sarah reporter reported like this last year. Yoruba Nation Now agitators set a date for London protest over Igboho's arrest. I believe this is the right one.
so that I'm not giving us, no, this is not the right one. It might be no. I'll give us that in a minute. Mokibu Bualen can say, the Yoruba Nation rally in London was in October. Last October, there is another rally, and this rally will be the final straw to break the camel. And that means many Nigerians could not understand báwo làwọn Igboho àti Baba Akintoye àti YSDM, how have they been able to do it when we end up in the number 10 Downing Street? The same thing they want to know as the rally is getting closer and closer and closer. Nígbà wo ló fi ṣẹlẹ̀ Koiki? Nígbà wo ló ń bọ̀? Kí ló máa ṣẹlẹ̀ nínú rally? Ṣàti ṣetán, ṣàti ní gbogbo nǹkan sílẹ̀. All these are questions that some of the politicians and the kings wants to know. Just as we did not give them all the details of the rally in London. A kò sọ pé rally ń bọ̀ ní London. But for now, on the final, even some of you don't know some of the other things that took place that have been kept between the leaders of the movement. Even those things happened while Igboho was in the UK. But he reading the camera and the panic of the government, the Nigerian government was panicked according to the African report. Quote, as it says, October 18, 2024, Nigeria, their country, Britain mọ̀ pé Nigeria, Yoruba ló ń pè ní Nigeria. Nígbà tí Yoruba lè ti dìde pé a ṣe Nigeria mọ́, bó bá wọn Yoruba tó kù tó náà fẹ́ ṣe 2027, we will see how that is going to happen. A ṣe bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí ní 2023, kí ló wá ṣẹlẹ̀? Tí election went ahead. Irọ́ náà lẹ tún pa. We are hearing almost the same lyrics as we had it in 2023. What to bẹ̀rẹ̀? It took us many years to campaign before election 2023. Àwọn kan tẹ̀ ní ṣe bí ẹni ọlọ́kọ̀tù, oríṣiríṣi, all different people are saying different things. But something shocked the 200 million people that were put together by Britain. Wọ́n gbọ́rú ẹ̀rí, wọ́n rírú ẹ̀rí. Lóòótọ́ wá ní kò sọ̀rọ̀ kan tó ń bọ̀. Abiko Sintombo Tileogba. But what we did in UK is still a landmark that Nigeria will never forget. And this is why what we are going to do again this time around will not just be a landmark, will be historic, because it will lead and give us our independent country. It's either you are in or out. Economy méjèèjì ó lè wà in pẹ̀lẹ́sẹ̀ kan kó tó máa ṣe níta pẹ̀lú àwọn tó jẹ́ British entity tó ń pè ní Nigerian politicians and our kings. You have your right láti sọ pé ó fẹ́. You have the right to attack it, but we also have the right to come out and address some of the issues that some of you probably are concerned about, even though these concerns have been addressed almost on a daily basis, monthly basis, year in, year out. And not for the Yoruba Nation movement too. Even though some say they started before us, nobody have disputed it. But what address issue to my legacy country? I won't count that. Kill the country. All they want is just the flimsy social media. No retreat, no surrender, no going back. That is not a country. So, if every country, when do you want to start the country that you're talking about? Do you just want to sit on the social media and be talking about Yoruba Nation for life? Diplomacy is a great thing.
We've visited many places. I visited an elderly man in UK that said to me, war is better than Jojo is better than war. Kill me by Jojo. Kama soro. Well, maybe because he lives in the UK. But when we are in Africa, it's a different thing entirely. Because anytime come as Africa, Jojo they come, let me back country. Because òyìnbó tó wá kó yín lẹ́rú kò fi Jojo gbà. Tó bá yẹ pé Jojo nìkan ni òyìnbó fi gba independent tí a gbà gan lọ́wọ́ wọn. Àbí amalgamation, then we might probably just stick to Jojo. So when people say, kákọ̀ máa lọ sọ̀rọ̀ títí gbogbo 60 million máa fi gbọ́n tá à ń sọ ká tó gbóra nílẹ̀ pé à ń wá unity gbogbo ara wa, then we are going nowhere. And I'm very sorry, many of you will be disappointed that we will forge ahead with our leaders, with you or without you. But one thing many of you need to understand is that panic, Nigerian government, like wait. But if you're that's another thing you're asking me. You're asking everybody. We've seen that on a live show. We've seen that on the attack. Because one more way, panic can tell over people or reveal it. What is the panic? I don't know myself. But I'm giving you the debrief of the one in the UK. Say UK la Nigerian government panic. Imagine now that we are in our own land, they are going to get attack. And relax. Even though we have the ample time and only 2 years windows, what's in prepare? Olóṣèlú sọ pé ó sì di 2027 election today. What in ṣe maja àti rí Tinubu tí ó ti collapse gbogbo state, especially in the southwest, because the APC. Even though nígbà tó máa jáde ní summit tó ṣe ní Abuja, only one party system only work in Nigeria. Ṣé Nigeria work tẹ́lẹ̀ láti ilẹ̀? Ẹ jẹ́ kó ó máa deceive rẹ̀ at his age kó máa parọ́. Grandpa de Tinubu ó dẹ̀ mọ̀ dájúdájú pé Nigeria ò lè work because Tinubu fúnra rẹ̀ sọ. While he was in exile, no one believe in one Nigeria. So kí ló change? At what point ni one Nigeria wá di interested? That I don't know because I'm not speaking for him. I'm not his PA, neither I'm his media advisor. But bí one Nigeria bá wá favor ẹ̀, ó lè favor òun, but ìran Yorùbá tí exist for thousands of years. That is what we are proving to Bola Tinubu. We are proving to him that the Yoruba or Oduduwa people have been in existence for thousands of years and we will challenge him. Panic is in for Tinubu. Panic can offer money saying, and nobody's going to give you the details. We will speak in parables. Some of them are not even mean anything to you. Some of you just want to know. Stick to one Nigeria, because one Nigeria only work. Rather than us to wait patiently for the directives, because more panic attack, we gave them the panic attack from the UK, which is about 3,000 miles from Nigeria. To Nigeria on Virgin Airline, to the UK within 6 hours, 30 minutes. We will give them the biggest shock that they've ever seen in the history of mankind. Because shock in the UK, I think Nigeria lady. UK gave all the Oduduwa children because that feels comfortable to some of you. But it doesn't matter. It doesn't matter. Baba to call we talk wani the Yoruba people. Baba you're stupid. Oh my way become what can't lawyer empire. Gbogbo yo le je gaba lórí wa gbogbo ẹnu mo fi sọ. Come and think in their mindset like that. But about your country or your Komara Jega Balori Ekiti Ondo State. Aya Parawa Tonde Leni. Bẹ́ẹ̀ni mo sọ ẹ tó bá máa kú ló máa kú as at that time. But Ọ̀yọ́ tó bẹ́ẹ̀ láti náà wọ́n máa ṣe gbogbo ẹnu tó fi sọ. Not that we are disrespecting them. But bàbá tó kọ history wa ẹ má distorted, ẹ má diluted. Ẹ̀yin ò dàgbà tó bàbá Akíntóyè, ẹ lè mọ̀ tó bàbá Akíntóyè. This is not the time to be telling him, ká lọ à ń ṣe Yorùbá nation mọ́. Tí kúrò ní Nàìjíríà ẹ̀ ń sọ pé kì í ṣe Yorùbá nation mọ́.
ebe máa tẹ̀ kọ́kọ́ kúrò ní Nàìjíríà náà a wà nínú country táì ti kúrò nínú ẹ̀ sọ pé tí ẹ ń ṣe Yorùbá nation mọ́ Odùduwà ní wá nísìn àwọn alálẹ̀ tá à ń torí ẹ̀ jà wọ́n mọ̀ tá à ń jà fún wọ́n mọ̀ pé wọ́n ti fìyà jẹ wá ó ti wà nínú pain wa láti inú ló ti ń jáde àwọn ọ̀rọ̀ míì wà tá ti sọ ẹlòmíà ní Obama sọ̀rọ̀ báyìí but ibẹ̀ kọ́ là ń lọ what I am still focusing on is the rally I don't want to deviate the rally that we announced in October òun náà la ṣe ń announce títí di wákàtí so kí ló wá change kí nìkan tó change pé wọ́n ti announce rally láti last year October pé rally ń bọ̀ but in tó pa rally yẹn tí kò jẹ́ kó dìde ọ̀ kí má ní tó pa in tó dìlé ẹ̀ òun ni kú màmá wa she died because nobody knew she was going to die lóòótọ́ kò sẹ́ni tó mọ̀ gbà tó yàn lè sùn kó má jí ẹni tó bá jí sáyé ló mọ̀ pé òun wà láyé kò wù ìyá yẹn kó kú in exile kò wù ìyá yẹn kó kú in exile ìyá yẹn wá kú ṣé ìyá tó kú yẹn ní sìn rálì la máa gbé síwájú mo ń béèrè lọ́wọ́ gbogbo wa ni o ṣé ìgbà tí màmá yẹn kú ní December tí wọ́n lẹ̀ ti announce pé ká lọ máa múra sílẹ̀ bí rálì yóò bá ti jáde láti last year àtẹ̀ní dé stage táwa yìí débi pàṣẹ màmá ṣàlàyé báyìí but because we are humans that doesn't want to know and understand things we are very difficult people I know that already mo dẹ̀ mọ̀ pé Nigerian pain ó wọ́n affect gbogbo wa either good or bad but one thing is the task ahead is still ongoing and nobody should have any doubt and nobody any doubt don't join politician now you think we're gonna beg you on mama on beg èèyàn pé kò fún wa gbàrún ẹ sílẹ̀ ìwọ ló fẹ́ gbà sílẹ̀ orùkan fún ọ̀ràn wọ́n pín àkàrà ní bíbá ẹni orùkan pín kúlíkúlí ni àbí wọ́n pín obì you are the one that will have to stand up for your right nobody will stand up for your right Ìgbòho ń ṣe wọ̀nba tó lè ṣe ó lè ṣe kò dẹ̀ tí dẹnu dúró ẹfun lówó ni èèyàn wà ní exile for 3 years gbogbo businesses ẹ̀ wọ́n ti destroy ẹ̀ kò lè pàgìrì wọ Nàìjíríà púpọ̀ ní yìí lọ Nàìjíríà náà èyí tẹ́ wà ní Lagos ẹ̀fẹ́ wà ní Nàìjíríà Ìgbòho lè pàgìrì wọlé yet arákùnrin sọ pé no going back náà ni tábàwá ní no going back àwọn ọmọ Yorùbá ló mẹ́sàn kí ní kàn pẹ̀lú àwọn ọmọ Ìgbò kí ní kàn pẹ̀lú ọmọ Haúsá no going back yẹn mi pé no going back náà ni àwa la máa wá sọ pé no going back yẹn sẹ́ ẹnu ẹ̀ náà làwa wà but ẹlòmíì nìsín ó sì ń wá kọ́ṣì kọ́kọ́ wá fóun lówó kó tó wá sọ pé òun máa go back o tó bá fẹ́ go back fuck off and go back who cares about you gbogbo ẹnu mo fi sọ it doesn't matter whoever you are lọ́jọ́ olóṣèlú náà tó bá fún ẹ ní mọ́tò tó bá fún ẹ nílé tó bá rí náà connect inú ilé yẹn à ń sọ̀rọ̀ identity wa ẹ̀ ń sọ̀rọ̀ táàbà ṣe nǹkan báyìí ẹ̀ ní ṣe mọ́ ta ló wá bẹ́yìn pé kẹ́ ṣe tẹ́lẹ̀ kò ń ṣe torí la ṣe ń ṣe torí olúkálùkù ń ṣe torí ara ẹ̀ ni à ń ṣe torí ara wa torí ọjọ́ ọ̀la wa torí ayé wa ti bàjẹ́ nínú Nàìjíríà òfò Nàìjíríà burúkú Nàìjíríà tí táyẹ̀ ti rún jẹ́gẹ́jẹ́gẹ́ tó lè dìde mọ́ táwọn olóṣèlú lórí burúkú tó ń sọ fún yín pé àwọn máa ṣe nǹkan tí gbogbo ẹ̀rọ ṣì tó ń ṣe wọ́n pa 42 innocent Nigerians ní Taraba State níjọ́ Saturday àwọn eléyìí ò sunkún fún ìdá ènìyàn 42 ẹ̀mí lọ́pàá ní Taraba State àwọn olórí burúkú jókòó wọn nínú Àbújá ẹ̀rí gbogbo òṣì tó ń ṣe bí ẹran aṣẹ́wó àwọn tó ẹ̀kọ́ ju bọ́ǹbù síbẹ̀ kọ́ pa gbogbo wọn dànù sínú bẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ bọ́ǹbù lè ẹ̀kọ́ ju kọ́ pa gbogbo wọn dànù kọ́ kú dànù kọ́ máa bá ayé wọn lọ bọ̀ mo padà bọ̀ níbẹ̀ yẹn mo ń sọ̀rọ̀ nípa rally kí mídíà kan jáde kó wá sọ pé òun ò gbọ́ lẹ́nu olóyè Ìgbòho either in the present or in kọ̀rọ̀ pé wọ́n ní rally máa jáde ní October tó ń bọ̀ ní homeland irọ́ ló ń pa they are all liars bloody liars mídíà tó bá náà wọ́n mọ̀ pé rally ń bọ̀ ẹ sọ fún wọn pé irọ́ ló pa I will challenge them kí mídíà yẹn jáde fún mi I will challenge them and tell them you are a fucking liar. Gbogbo apáta la gbọ́ pé rally ń bọ̀. But because they are not interested, either media ti Nigeria gan mọ̀ pé rally ń bọ̀ láìpẹ́ gbogbo wọn lọ́mọ̀. In tó bá mú media Nigeria mọ̀ pa lọ sí Downing Street
Àwa tá bá ṣe media Yoruba Nation máa sọ pé àmọ́ kankan àgbọ́n kankan is all lies. I want us to be very careful. We are at the very crossroad right now. Ẹni tó bá dán fẹ́ ṣe kó ṣe, ó lè máa ṣe ṣekúṣẹyẹ. Kò ṣe pé torí pé àwa fẹ́ jẹ́ kankan nínú ẹ̀ kí lẹ fẹ́ fún nínú ẹ̀. Ẹ lè bọ́ mi ni. Ṣèbẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ ni. Ẹ̀yin lè ràn mí lọ́wọ́ tẹ́lẹ̀ ni for 15, 20 years that I've lived in the UK. Ìyà ò jẹ mí, I always say it. I am very proud from my background and I'm still remain very proud. But we are talking about àwa tí ìyà ti jẹ, including you and me. I have my family on the ground. Ṣé gbogbo wọn ní UK fún ní visa ni? UK olórí burúkú tí kò lè issue visa fún aráàlú tó issue visa fáwọn olè ọmọ politicians táyé wọn ti bàjẹ́. This was the message from the Africa report last year. Nigeria panic. Do you know the meaning of panic? Wọ́n sáré kábàkàbà, Nigeria wà panic. Pé Koiki, committee, YSDM, Baba Kitoye, Netumade Downing Street náà, bá ti sọ yìí fún wa, ká ti lọ gbáradì sílẹ̀ fún yín, bóyá Tinubu ọba máa kúrò London. If he was having that information. Àwa tá mọ̀ pé Igboho máa dé Downing Street, àjù mẹ́fà lọ. And it was kept within us. Igboho máa kọ́kọ́ lọ Downing Street, it was just between Baba Kitoye, myself, and Igboho. Before it was expanded. And I will not give you any more details more than that. Anybody could darapọ̀ mọ́ wa, taba darapọ̀ is for our own benefit. Tebane darapọ̀, dema darapọ̀, stop our tá ń ṣe lọ. We will forge ahead, like I always say, with you or without you. Tabatigba country, well, then you can come and join it and be part of it. Because endo ma le kúrò le baba now. If you put Tabagba country, Amaniko kúrò on exile, kuma lo on exile, no. Igboho ló wà on exile. Torí pé kò tí gba country. Tí Yoruba land bá dé, ṣe máa lé Igboho kúrò nínú ìlú ni. Aláwọn ọba tó dúró lóòótọ́, but majority wọn dúró fún olóyè Igboho. Àmọ́ ẹ̀ṣẹ̀ tó bí ṣe fáwọn ọba. Àwọn ọba ló yẹ kó gbèjẹ lóyè pé máa bọ̀ nílé lóòótọ́ adúró. Wọ́n dúró fún nígbà tó wá sin òkú yẹ. Kò ń ṣe gbogbo wọn, but most of them. But ṣé ó dàbí Igboho ṣe ń gbé ní exile? Wọ́n dẹ̀ ní Tinubu ọmọ Yorùbá ní. Ẹ ṣé pé Tinubu ọmọ Yorùbá ní àbí kò ń ṣe Fúlàní? Because kí ni Igboho ṣe? Ṣó pààyàn ni? Ṣó fàdíyà ni? Ṣó jalè ni? Ṣé terrorist ni? But because Igboho fẹ́ kí ìran ọmọ Yorùbá kó free from the bondage and the shackles, wọ́n mọ̀ wọ́n fi sílẹ̀. Kódà àwọn kan ṣe shock pé wọ́n release olóyè Igboho. Ìyẹn ló ṣe ní kí ló dé tó ń káàkiri tí Nnamdi Kanu wà nínú prison. Àwọn Fúlàní wà shocked. Àwọn ọmọ Yorùbá àwọn kan tẹ̀ fẹ́ kí Igboho kó jáde títí Tinubu máa fi ṣetán. Ẹ̀yin tí mo ti bí Tinubu máa ráyè ṣetán àbí kò ní ṣetán. Do you know what is coming for Tinubu himself? Nobody knows. Everybody is now just speculating. Ó máa rí bẹ́ẹ̀ kò ní rí bẹ́ẹ̀. But why I am here this morning is just to put it back on record. Pé wọ́n ní rally ń bọ̀ kò ń ṣe rally tó sọ pé ó ṣe máa dé lánàá àbí jẹta last year. But ikú màmá wa ni ó slow rally yẹn down completely. Ẹ lè máa sọ̀rọ̀ rally nígbà tí ìyàwó ìyànṣẹ́ kú náà. Kí ni a fẹ́ kí rally wọlé fẹ́ máa sọ? Ìyàwó leader wa kú ẹni a fẹ́ máa ṣe rally. Ó kì í bá ọlẹ́fẹ́ ṣe. Ṣé kọ́ tó sìnkú yẹn lẹ́fẹ́ ṣe ni? Àbí nígbà wo? That is the reason why the rally was put on hold. Now, this is where confusion started coming to some that doesn't want to, because kò sí confusion kankan anywhere. Kò sí confusion anywhere. Everybody knows the truth. We have a strong media that are walking around the clock from the Yoruba world media that stand for Yoruba people. Announcement oríṣiríṣi ti lọ lórí ẹ̀. Gbogbo wa náà láti gbọ́. Bàbá tẹ̀ wá gbọ́. The fact that kò sẹ́ tó máa náà ò gbọ́ pé ìyàwó Bàbá Kitoye kú ní December 24. Ó take time káwọn kan tó gbọ́ lóòótọ́. But kò sẹ́ tó bá náà ò mọ̀ pé wọ́n sin ìyàwó Bàbá Kitoye ní February. Right? Tó bá sin ìyàwó wọn ní February. Tí bàbá yẹn dẹ̀ padà sí Benin Republic.
ní March video yẹn ṣì wà o tí bàbá ní ẹ lọ ready kẹ́ lọ get ready March 5. I have the video and you also can watch the video on the Yoruba World Media. So àwa ní March 5 bàbá ní ká lọ get ready fún rally. Bàbá yẹn dẹ̀ sọ fún wa pé rally yẹn ló máa jẹ́ the final rally àtúnṣe mímọ́. So what more do you want from this old man? Kí lẹ tó fẹ́ kí bàbá yìí tó wá sọ fún wa ju in tó ti sọ yẹn lọ. Ó ti sọ̀rọ̀ síta tiwa ni pé kí gbogbo wa ń kọ́ ká bẹ̀rẹ̀ sí wa lọ ṣe mobilization ká lọ máa gbáradì ká lọ máa múra sílẹ̀ towards that final rally tó máa lead to the exit. But wọ́n fẹ́ àwọn èèyàn fẹ́ mọ̀ nípa rally yẹn báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ exit yẹn gangan ló fẹ́ mọ̀. And they cannot tell you that because ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Politicians wa ọ̀dàlẹ̀ ní gbogbo wọn látòkè délẹ̀ àwọn ní number one ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ta ni politician yìí lò kò iṣẹ́ yìí náà lọ ń lò ní. Wọ́n rí mi lò wọ́n dẹ̀ ní rí mi lò bó ṣé wọ́n rí wọ́n lò. Ṣé olóṣèlú rí ẹ lò in your capacity? You will have to say, I don't have to represent you. But fọwọ́ kan rẹ̀ kó sọ pé èmi Ọláyọmí Ọlákúnlé Kóìkí tí mo nífẹ̀ẹ́ àwọn ọmọ Odùduwà tí mo nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá tí mo dẹ̀ ń jàjàǹgbara pé kílẹ̀ Yorùbá kó dá dúró kúrò nínú Nàìjíríà mo ní ta àṣírí kan fún olóṣèlú. Ṣé wọn náà lè sọ bẹ́ẹ̀? Kò dẹ̀ fògùn búra àtèṣù. Most of you cannot. And that is the reason why they say more, what is the next move? Ọ̀nà wo ló fẹ́ gbà kọjá? Ṣé bàbá máa declare ni? Kí ló máa ṣẹlẹ̀ tá bá jáde? These are the things that many of you are asking all the time. But unfortunately, panic àti heart attack ló máa pa púpọ̀ nù yín. Ẹlòmínú yín kọ́ máa sleep. Wàá kọ́ sọ pé ẹni yẹn ti lọ. Wàá kọ́ sọ pé okay. Òun lọ nìyẹn, àwọn lọ nìyẹn. Life continue. The wife of Baba Akintoye was only buried in February ending. I was in Ekiti State. Ṣẹlẹ̀ máa sọ fún mi pé mo wá sí Ekiti. Ní láti rí mi nínú venue. I came to Ekiti State for that burial, just like ẹ̀yin náà lọ. Àtẹni tó láyé lọ, ó wò lórí Koiki Media. Our team were working round the clock. Láti ibi tó ti lọ gbé bọ́dì gbogbo yín lẹ rí títí dénú venue. We did what we can do and everybody now relocate back. Kódà wọ́n fẹ́ distort burial yẹn. DSS ti dé o. Baba Akintoye, kí lẹ wá ṣe léyìí fún? All kind of different messages were flying around. Baba dẹ̀ padà dé, baba ní kò sí bá ṣe lè ṣerú kan báyìí tí kò ní ọwọ́ oríṣiríṣi nínú. Ẹ fi ṣoṣù, ẹ fi para, ẹ gbà pé gbogbo tí ó bá pè níyín nínú burial yẹn, ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ̀yin tẹ́ lè wá, ẹ̀yin tẹ́ ti dé ọ̀nà, tẹ́ padà, ẹ̀yin tẹ́ bínú. Baba ní kí gbogbo á má bínú. Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe torí Elédùmarè? Bàbá yìí ní ká má bínú. Pé ká gbà bẹ́ẹ̀, ká accept bẹ́ẹ̀, but ká sì máa forge ahead. Bàbá wa jáde ní that same month of March lórí Yoruba World Media. Ó sì wà lórí website wọn. Ẹ lọ wò. Ó sì wà lórí website Yoruba World Media. Bàbá wa jáde wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ti sìnkú ìyàwó òun dẹ̀ ti padà sẹ́nu iṣẹ́ kíákíá torí pé àìtí gba country yìí ìyàwó rẹ̀ dẹ̀ sọ fún pé ó gbọ́dọ̀ gbà wá sílẹ̀ o nítorí pé àìmá gbà wá sílẹ̀ ó léwu gan o. Bàbá ló dá. Nígbà tí ìwọ ìyàwó mi ti ní mo gbọ́dọ̀ gba àwọn ọmọ ìran ọmọ aládé sílẹ̀ kó tó jáde láyé, ó ti di dandan pé in tó sọ yẹn òun náà ní máa ṣe. And right there and there, Baba Akintoye went back to work at 90 years old
because bàbá pé 19 ní February party ni wọ́n plan wọ́n máa tẹ̀ ṣe, but because baba wife died as well, a lot of plans change overnight. So what I am just trying to put on record is that Rally Yoruba Nation is still coming as Baba Akintoye has instructed. And don't ever point and say, oh, Koiki Media ló sọ pé Rally Baba. No, everybody was told Rally is coming, but ẹni tó fẹ́ lọ sọ àtẹni tó fẹ́ lọ sọ ni. But the London April Summit told us that in 30 days, Kalomareti Rally wa, and which we are still waiting. To bá dẹ̀ support to swear, oh, they wait more, then we can't help you. You have every right. Nobody has come out to say there's no more rally. Ẹ má fi ọ̀rọ̀ sẹ́nu Baba Akintoye. Enti Baba Akintoye ò tí sọ, ẹ má lọ máa spread it across your groups and as individuals. The instruction is rally is coming. And it is still coming. Because ohun Baba Akintoye làwa ń tẹ̀lé. Èmi ò tẹ̀lé ohun burúkú mi. Torí púpọ̀ nínú yín ohun oríṣiríṣi lẹ̀ ń gbọ́. Àwọn ohun kan dẹ̀ wà àǹjọ̀nú oríṣiríṣi ni wọ́n. Àwọn àǹjọ̀nú kan wà wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Àwọn àǹjọ̀nú burúkú làwọn yẹn. Ìdúró àtẹ̀wọ̀n ẹ̀dọ̀ lè máa gbọ́ lórí social media. There are billions of videos uploaded on a daily basis. So ibi tí Yorùbá Nation dé, tẹ́ bá rò pé gbogbo àgbáyé ni. No. But in tí country lè dé, ó yàtọ̀ sí ibi tí a wà nísìn as a movement, tá bá tètè gbéra lẹ̀. Tá bá gbéra lẹ̀ bí ó ṣe jẹ́ ká gbéra lẹ̀ kíákíá. A máa tètè dé ibi tí àwọn èèyàn máa ti dá wa mọ̀ gẹ́gẹ́ bí ìran ọmọ aládé, ọmọ Odùduwà, ọmọ Yorùbá than where we are right now. So either we drag our feet or we accelerate and deliver the message. Koiki wọ̀ ìtí gbọ́ tó bá gbọ́ then that's your problem. Ìwọ sọ fún wọn lábúlé ẹ̀ náà àwọn tó ní smartphone kí ni kàn wá pẹ̀lú pé wọ̀ ìtí gbọ́. Ìwọ tó mọ̀ wọn lábúlé yẹn kí ló dé tó lọ sábúlé yẹn kó lọ sọ fún wọn pé rally ń bọ̀. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn kò ń ṣe pé kẹ́ wá sit back. Ẹ máa sọ fún wa pé àwọn ọ̀ tí gbọ́ pé rally ń bọ̀ o, àìtí ready o, gbogbo. No, a máa wọnú ilé ẹlòmíì, a máa lọ sọ fún yín pé rally ń bọ̀. A máa sì wọnú ilé yín gan, a máa wá sọ fún yín pé rally ẹ̀ tí gbọ́ pé rally ń bọ̀ o. Bí ó bá dé bí olè lóru, ìwọ̀nba wa tá bá ti jáde náà là jáde. Ìwọ tó bá dẹ̀ sọ pé o jáde, kò stop àwa tá máa jáde. But one thing I want us to know, there are many obstacles that are still awaiting us. If you think the politician doesn't want 2027, hello to trade. I want the better campaign team. And that is why we were told in October, because I want to moloshe that among we talk about in the quarter of next year. One is saying, come on, we see governors come on, say, Eric Gugumo, move on, say. Atiku àti Abuja àti Peter Obi wọ́n wà ní Abuja lánàá. Even though wọ́n pààyàn 42 ní Taraba kò sí tó kàn pẹ̀lú yẹn. Ẹ̀mí tó bá lọ nínú Nàìjíríà ìyẹn ti bá tiẹ̀ lọ nìyẹn. Wọ́n jíyàn gbé ní Kòròdú láàrin ilé kò ń bẹ̀ yẹn. Kí ni ṣé gọ́vnà máa náà wò gbọ́ pé wọ́n jíyàn ní Kòròdú? Ó gbọ́ náà kí ni gọ́vnà yín pẹ̀lú yẹn? Lóòótọ́ òun ti parí tẹ́nu ẹ̀ bí ó fẹ́ jẹ sínétọ̀ ni o bí ó máa jẹ mínísítà lọ́ndà Tinubu ni o èrè yẹn ló máa sá nísìn. Àwọn tó yẹ kó deploy helicopter kó sáré lọ wá àwọn tí wọ́n kidnap ní Ìkòròdú níbi swamp area tẹ́ni yẹn sọ gbogbo alára rí fídíò yẹn. How can we stop all this is when we have our own independent country. Tẹ́ bá dẹ̀ sọ pé fẹ́ independent country nonsense and jagbajantis country táwọn fẹ́ àtàwà ilé afẹ́ then it's okay. But that is not going to give us what we need. In tó lè fún wa ní kan tá a fẹ́ ò ní pé kí gbogbo wa kọ́ òun lè gbọ́ tí bàbá sọ yẹn. Once we start, we start. This video was uploaded 2 months ago.
No. Ṣé tí bàbá yìí sọ yẹn kò make sense? Gbọ́n tí bàbá yẹn sọ. That once we start, and we will not stop until tàbá gba country wa. So that means pé a ti fẹ́ gba country yẹn ni, a ti dé state, a ti fẹ́ gba country. But bàbá ò lè fún yín ní gbogbo game yẹn délẹ̀ àtolóyè Ìgbòho àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. They're not going to give you all the details because tó bá fún wa ní details yẹn secretly ó máa leak síta. Tó bá dẹ̀ ti leak síta, then kí ni purpose of the movement anymore? Kò sí movement money yẹn. And that is why a lot of people are asking multiple questions all the time. And I want us to listen to how this man told us again. Nígbà tí bàbá bá wa sọ̀rọ̀ ní March 5, which is still a record. Kò ń ṣe Koiki ló ní rally máa ó ń bọ̀. No, èyí tí bàbá sọ fún wa pé rally máa wá ní October, òun làwa ti ń sọ bọ̀. And àdẹ̀ change ẹnu wa kúrò níbẹ̀. The rally will come, as Baba Akintoye have said it. You go and mobilize our people so that our people are aware that the rally is coming. Because once we start, we start. Rally tati ṣe tẹ́lẹ̀ rí, ìyẹn tí tó ní, I need the rally kankan mọ́. Because every more the next move, Baba Akintoye àti Igboho. Just like bá ṣe fún yín ní the next move. Ṣé bá kò sọ fún yín pé rally ń bọ̀ ní London ni? Ìwọ mọ̀ pé a máa gbé lẹ́tà dé Downing Street. Ó mọ̀ náà. Níjọ́ yẹn ló kan ṣáà nípa inú bo London wọ́n ní number 10 Downing Street. Àwọn kan tẹ̀ ní Igboho ìbẹ́nu ọ̀nà ló dúró sí tọ́kọ́ gba lẹ́tà lọ́wọ́ ẹ̀ pé kò wọnú ilé. Èmi dẹ̀ tó tún sọ fún yín pé Igboho wọlé lóòótọ́ ẹnu ọ̀nà ló ti gba lẹ́tà lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́. Ọ̀rọ̀ ìgbìyànjú tí bàbá fún wa ní March 5, ẹlòmíì tún question bàbá yẹn. And that's why sometimes I try to wonder, what kind of humans are we? Ṣé a fẹ́ ṣì wà ní Nàìjíríà ni àbá fẹ́ lọ? They were 100% ready. No matter what, I have said this 5 years ago. We are fighting a monster, don't go in Britain. Britain today, 200 years empire. So a gbọ́dọ̀ dá wọn lágbónú from where they are not expecting, but they were 100% ready as Britain. Tó ti mọ̀ nípa ọgbọ́n oríṣiríṣi wà lọ́wọ́ Britain. Ó yá ẹ jẹ́ kí power switch over kúrò lọ́wọ́ North. Ẹ jẹ́ kó wà lọ́wọ́ àwọn Yorùbá náà. Ó dà pariwo Yorùbá yìí ti ń pọ̀ jù. Bàbá wọn ti dìde nísìn. Bàbá wọn wó lọ́wọ́ through Bàbá Akintoye. Ó ti gbéra lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí mobilize àwọn ọmọ ẹ̀. Just like Awolowo was mobilizing àwọn ti generation tí wọ́n níjọ́ náà lọ́hùn. But lẹ́ni nísìn gbogbo àwọn tí Awolowo tó mobilize gbogbo wọn ló wá ń bá Yorùbá jà lẹ́ni. Gbogbo wọn ni mo list as governors lánàá. Ẹ lọ wo age gbogbo wọn pátá ọmọ 1960. Èyí tó jẹ́ ọmọ 1958 bí alẹ́yọ kan nù wọn gbogbo àwọn governor yìí títí dé Kwara àti Kogi state. That means pé kódà ìkan ọmọ 1982 governor Kogi state ọmọ 1982 ni. But ó ń lólẹ̀ Yorùbá ó fi ń ṣe tó hùn wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní okun. Ọba tó gbé lọ àgbọn kọ̀ọ̀kan mọ́ báyìí bí ó ti pa sọ̀hún bí àwọ̀ tí pa bí ó ti rí ransom san. But because à ń fẹ́ perfection, ó gbọ́dọ̀ perfect. Gbogbo ẹ gbọ́dọ̀ perfect dáadáa kó ìkí o ká tó débi tá à ń lọ. Ẹ gbọ́dọ̀ perfect dáadáa. Ẹni tó bá wá perfection ẹ nígbà country o. Tó bá yẹ pé perfection lẹ́ ń wá ẹ forget ẹ. Ẹ jẹ́ ká padà lọ gbọ́n tí Bàbá Akintoye sọ. This audio tó jẹ́ fídíò ó wà lórí Yoruba World Media 2 months ago. Àwọn ló ṣe interview yẹn fún bàbá. Tí bàbá wa fẹ́ ṣe ìdúpẹ́, àwọn dúpẹ́, inú àwọn dùn, bàbá kí gbogbo wa.
bàbá dẹ̀ sọ fún wa pé ibi tó kù sí nísìn ọ̀rọ̀ gbìyànjú ìyẹn la fi gbọ́ nísìn mo fẹ́ kó tó tẹ́tí o kò tí sẹ́ni kankan tó ní rálì ò ní dé ẹ̀yin lẹ́ ń confuse ara yín because bàbá yóò tí jáde pé kò ní sálì bẹ́ẹ̀ ni Ìgbòho tí jáde kò dẹ̀ sẹ́ni tó máa náà wọn ò gbọ́ sẹ́ mo tún fi gbogbo ẹnu sọ pé Ìgbòho ò pè wá ó pè wá bọ̀ mo mọ àwọn mídíà tó sí níbẹ̀ olóyè pé gbogbo wa mo mọ mídíà tó sí nínú mítìnì yẹn but I will leave that for now ó pè wá ní lórí kọ́ pé ẹ lọ máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ibi tó kù sí o and I'm very sure tí bá tún lọ dig dáadáa olóyè padà náà tàdé tó sọ fún wa pé rally ń bọ̀ nílẹ̀ Yorùbá bàbá Akíntóyè dẹ̀ sọ fún wa this was in October. So why then are we confusing ourselves? Wọ́n bẹ̀yàn fún movement o. Kò sẹ́ni kankan tí wọ́n san salary fún san salary fún olóyè Ìgbòho dẹ̀ san salary fún bàbá Akíntóyè. Tẹ́ bá fún wọn ní support à ń ṣe fún ara wa ni o. No matter what you have given us, given him, à ń ṣe fúnra wa. We are all sacrificing. Ẹ̀yin gan sacrifice. Ẹ má jẹ́ kí sacrifice wa ẹ má jẹ́ kí àwọn atẹ́gùn oríṣiríṣi tó ti fẹ́ síta torí àwọn olóṣèlú nísìn accident máa pọ̀ nísìn àti mọ géèmù wọn ibi táwọn ti máa ẹ̀jẹ̀ èèyàn làwọn máa ń lò ó dẹ̀ lè lo ẹ̀jẹ̀ èèyàn tó bá jẹ́ babaláwo gidi o gbọ́dọ̀ gba ìbúkọ adìyẹ pẹ́pẹ́yẹ ewúrẹ́ tó bá dẹ̀ believe in that area wà lọ gbé ọsàn apple ọ̀gẹ̀dẹ̀ àgbẹ̀ lọ sí church wà tán àbẹ́là gbogbo àwọn kò sí white garment church tó kì í lo candle ara ìtùtù tẹ̀yìn náà ṣe yẹn ìwọ mùsùlùmí tó dẹ̀ ní pé wọ́n ń ṣẹbọ ebí wọn náà pẹran ẹran iléyá máa dé nísìn àbí gbogbo ilẹ̀ máa wówó ẹran Ọlọ́run jẹ́ kẹrẹ owó ẹran ra ọ ẹ máa pẹran náà ẹ̀yin ṣe pẹran ẹ̀ ń tẹ̀jẹ̀ sílẹ̀ but whatever we are doing ẹ máa rántí pé àwọn tàǹbá dìlì bastard owó wà lọ́wọ́ wọn pátápátá wọ́n wo Délé Aláké lánàá ó ń give report fún Tinubu pé àwọn ti pa $800 million wọlé under mineral resources mo wá rẹ́rìn mo sọ fún ìyàwó mi mo ní wọ́n ti ráwọn òmùgọ̀ sector tó lówó ju crude oil lọ mineral resources ni ibẹ̀ ni Fáyẹmí tó wà ó wà as a minister of mineral resources ó tún sá padà lọ ṣe governor Ekiti state ó lọ parí 4 term because they never satisfy human beings ó lè ní gbogbo wọn pátápátá they are criminals so tẹ́ bá ń wo Délé Aláké lẹ́nìí tó ń sọ pé a pa $800 million wọlé kódà nínú $800 million yẹn mo lè sọ fún yín pé Tinubu ready láti kó $500 million àpò bó ṣe ń ṣe nìyẹn because òun náà mọ̀ pé àwọn northerners ti jalè gbogbo wọn ló ń fọwọ́ sínú kọfà wọ́n lè account so àwọn ò lè jókòó tiraka tí àyẹn torí ẹ lè bí tówó wọn lówó àwọn olóṣèlú lọ́wọ́ so ta bá ń dúró pé owó máa pé ká tó lọ agbọ́dọ̀ ní gbogbo nǹkan agbọ́dọ̀ ní this agbọ́dọ̀ ní that we will just continue to drag it and pain yẹn bàbá ló máa fílẹ̀ èmi ò ní fílẹ̀ o but ẹmọ tó máa feel pain yẹn bàbá Akíntóyè bàbá is 90 kódà pope tó ṣẹ̀ jáde láyé kọ́lọ̀ fọ́nrún kẹ kó foríjì ó pàṣíṣẹ́ rẹ̀ pope is 88 years old bàbá Akíntóyè máa ju pope lọ ẹ jẹ́ ká tẹ̀ bá ń ro ọjọ́ orí bàbá yìí kí yẹn máa jẹ́ inspiration fún wa pé whatever tó bá fẹ́ gbàṣẹ́ ká fún gbogbo nǹkan kí nǹkan tó bá gbà ká fún even with the little limited resources ta ní. Rédíò mélòó ló ń bá wa sọ̀rọ̀ Yorùbá Nation nílẹ̀ Yorùbá lẹ́nìí tó jẹ́ indigenous Yorùbá radio station tá a mọ̀ pé gbogbo ara mọ̀ pé ọmọ Yorùbá ló lélẹ̀ láti Kwara títí dé Lagos State. Wọ́n lè sọ because tó bá sọ number 1 NBC máa lé wọn mú but tá bá jáde fún rally wọn ní choice because wọ́n máa sọ free advert nìyẹn fáwa because nígbà yẹn wọ́n ní any other choice than to say just like bó ṣe sọ fún wa nígbà tá lọ sí London
ìkànnà àwọn pépà kan níjọ́ náà lọ́hùn tó ń pè ní the Africa Report àsanwó fún tí bá lọ bá ní sí pé a fẹ́ ṣe rally kò ní dá mi lóhùn ó lè ní kí wọ́n san advert ó lè ní àìmọye àwọn tá à ń fọ́ ní press release wa tó ń gbàṣẹ́ ìgbẹ́tọ̀ ní sọ kódà àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation tó lóye bá ní kí wọ́n mo ti sọ yẹn ti pẹ́ tó bá ní ká lọ release statement àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation movement wọn ò ní jáde pé Koiki ní olóyè sọ fún òun pé ká lọ ṣe nǹkan báyìí fi ṣẹlẹ̀ báyìí kó sọ lórí platform wọn àwọn yẹn dẹ̀rẹ̀ yìí sọ pé ẹjọ́ ń ṣe Yorùbá Nation whereas àwọn tó ṣe Yorùbá Nation tí bá ti ń tweet pé in tó lóye ní kí wọ́n sọ lélẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn media ti máa grab it they run with it títí dé BBC Yorùbá títí dé BBC Pidgin àdẹ́ ń sanwó fún wọn ọ̀fẹ́ ni. So we must know what we want. Either we want this country lóòótọ́ or àti wá sọ di eré like I always say because it seems that some of us have turned it to play and Baba Akintoye ò fi ṣeré Ìgbòho ò fi ṣeré Ìgbòho wà níta láti bí ọdún mẹ́ta nísìn ó jẹ́ kí yẹn máa dùn á lọ́kàn ó nílé ó ní gbogbo ẹ̀ ó ní businesses ṣé ẹ̀mọ́ tó ń pè ní pé èèyàn ní business Dangote bó ṣe wà yẹn nísìn ó lọ monitor gbogbo business ẹ̀ nílẹ̀ Yorùbá Ìgbòho lè lọ monitor business tóun dálẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ tó ń benefit ọmọ Yorùbá ṣé Ìgbòho lọ kọ́ àwọn èèyàn wá láti Katsina kọ́ wá máa bá àwọn roko níbi iṣẹ́ láwọn businesses tó ní nílé Dangote lọ ń kọ́ àwọn ọmọ ìlú ẹ̀ wá àwọn ajagunta ó kó wọn wá sí Lagos State gbogbo alárí whereas arákùnrin tó ní gbogbo businesses tiẹ̀ tó ń pè ní ọmọ Adéyẹmọ tí mo wáṣọ ẹ̀ ẹ bá like aṣọ tí mo wọ̀ yìí orí Ọmọlúàbí apparel lẹ́tí máa ríra ẹ̀yin tẹ́ wà ní abroad ẹ lọ sí Ọmọlúàbí apparel website àwọn ló ń dá wa lọ́lá àwọn ló ní Koiki máa báṣẹ́ lọ Ọmọlúàbí yẹn OMOLAUBI apparel yẹn is APPAREL ẹlẹ́yọkan ẹ lọ sí website wọn .com ẹ bá oríṣiríṣi níbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí à ń wọ̀ nínú Áfíríkà mo tẹ̀lé tí pé mo mélèé wá àárọ̀ yìí mo kọ̀ wípé kí n wo tí mo tún máa wọ̀ láàárọ̀ yìí torí ta bá fi ṣe program a máa wo kí la máa wọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlúàbí apparel wọ́n sanwó fún mi o lára iṣẹ́ táwọn ń ṣe fún ìrànlẹ̀ Yorùbá nìyẹn ìran ọmọ Odùduwà àgbọ̀wó lọ́wọ́ wọn àmọ́ yes wọ́n fún mi láṣọ mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí mo wọ̀ ní London àwọn pullover yẹn nínú òtútù àwọn náà lọ fún wa coming back again torí mo fẹ́ close audio yìí tí à ń record lọ́wọ́lọ́wọ́ nísìn just under 1 hour ẹ jẹ́ ká gbọ́n tí Baba Akintoye sọ ọ̀rọ̀ gbìyànjú ní Baba Akintoye sọ ní March ọdún yìí ni mò ń sọ kò ń ṣe March last year after tí bàbá yìí padà dé látèkìtì àjọdé náà látèkìtì ni torí àjọ lọ sékìtì ni àdẹjọ dé padà náà ni torí bàbá mi ni bàbá tiyín náà ni and we did not leave him alone mo dẹ̀ kí gbogbo àwọn tó ṣiṣẹ́ round the clock láì yọ ẹnìkankan sílẹ̀ kò dẹ̀ sẹ́gbẹ́ kan tó ju ẹgbẹ́ kan lọ ẹ má ìkẹ́ni kankan full yín out gbogbo ẹnu máa fi ń sọ gbogbo ẹgbẹ́ ló ṣiṣẹ́ ẹlòmíì wà náà group ṣe tẹ́ pé àkíndárúkọ àkọ́mà dárúkọ àwọn group kan whereas àwọn group yẹn iṣẹ́ oríṣiríṣi ni gbogbo wọn ṣe in their own capacity táàdẹ̀ fún wọn lọ́wọ́ ẹlòmíì ò gbọ́wọ́ lọ́wọ́ anybody rí láàrin ara wọn lọ́ ti ń dáwó yẹn so àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. But as we continue to mobilize towards the final stage, no matter what it is, whether it is the 26th of May, let us continue to mobilize and wait for Baba Akintoye to come and give us the last instruction. Because Baba sọ pé kí ni, when we start, we start. Orúkọ ṣèmíṣe ní Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Ẹni tí ọ̀rọ̀ bá kó tún àárín yẹn ṣe, that's all. I am not here attacking anybody. Mo attack àwọn ọmọ Yorùbá. Mo kàn tún ṣí yín lọ́kàn padà pé ẹ má jẹ́ kí atẹ́gùn burúkú àwọn olóṣèlú. Ó ti wà níta báyìí. Atẹ́gùn burúkú tó ń fẹ́ káàkiri. Àwọn ti ní àwọn tó ń ṣògùn fún wọn. Ó lówó fi ṣògùn. Bí babaláwo gan bá fún wọn ní triple money. Pé kọ́ mú $1 million wá, $1 million wá. Wọ́n ní lọ́wọ́ láti fi ṣògùn pé kó atẹ́gùn máa fẹ́ sí wa lára. Atẹ́gùn burúkú dẹ̀ ní fẹ́ sí wa lára. Lórúkọ Jésù, inshallah láṣẹ Èdùmàrè. But má jẹ́ ká tẹ́gùn burúkú fẹ́ sí lára. Remain adamant and focused. Remain firm and fixed. Wọ́n tó ń tán pera wọn. Ìtẹ́ni bá fi sọ fún pé wọ́n tó ń tán pera wọn yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ wọ́n tó ń pera wọn.
ẹ̀jẹ̀ tó ràn lára tiwọn ló ràn lára tèmi àti ẹ but ìyàtọ̀ èmi àti ẹ ni pé àwọn tó nílẹ̀ yẹn gangan wọ́n ń bẹ lẹ́yìn tàwa ìyẹn ló ṣe máa ń wọ́n dà pé báwo lẹ ṣe ní ìgboyà tó tó yìí gbogbo èèyàn ọmọ Yorùbá nation ṣé olóyè Ìgbòho ṣe ti gbé kúkú mímì ní wọ́n ti gbàgbé pé kò ń ṣe ọ̀rọ̀ olóyè jẹ́ ọmọ akọni ẹ̀dá kan tó yẹ pé orúkọ ẹ̀ tí táyé ayé òde ní parẹ́ orúkọ ẹ̀ á lọ máa study orúkọ yẹn pé ẹ̀dá kan tó lọ́n dání but àwọn onílẹ̀ ló dúró tì lè ṣe rí pa ní July 1st 2021 tẹ́ bá l'opportunity wá pa èèyàn mélòó ni ọlọ́pàá máa wọlé lọ bá tó nípa in that capacity lè rí pa o ikú yóò dẹ̀ sí lọ́wọ́ lóyè ikú yóò dẹ̀ sí lọ́wọ́ gbogbo ọmọ Oòduà àwọn ọmọ ìrànmọ́ aládé so ẹ má bẹ̀rù àwọn olóṣèlú yẹn mo sọ fún yín kò ń ṣe pé a ní kankan ẹ má bẹ̀rù wọn tí bàbá bá ti ní ká bọ́ síta a máa bọ́ síta ni and we shut it down bẹ́ẹ̀ ni mo sọ fún yín bọ̀ ẹ gbọ́rọ̀ gbìyànjú tí bàbá Akíntóyè sọ ní March ká tó máa tẹ̀síwájú. ẹ làwọn ọ̀dọ́ wa àti gbogbo ẹ wá Yorùbá gbogbo. The day of the Lord in the land of Yoruba nation is about to pass. The day of the Lord, God's day, the life of the Yoruba nation is about to pass. It can go anywhere. And I get to the àwọn gbàgbé Jésù Kristi Olúwa wa ló ń sọ̀rọ̀ tó wà ṣùgbọ́n sọ pé ìjọba ní máa dé ìjọba wọn máa wá sọ̀rọ̀. Àwọn disciples rẹ̀ wọ́n bèrè ọ̀rọ̀ pé ìjọ wo ni nǹkan tẹ̀ ń sọ ni Olúwa wa ìjọ wo ni nǹkan tẹ̀ ń sọ ni máa dé. Ó ní ìgbà tó bá máa dé is like a thief in the night. Teaching the night only governments own. Because they don't prepare for the preparation how they live in that I'm better. I'm better. Once we start, and we will not suffer to our country. This time around, I won't say all of that. I'm not going to plan whatever àwọn amọ̀gbẹ́nà tí wọ́n fi ṣàwọ̀ tí wọ́n lè fẹ́ràn Yorùbá nation kúrò. But we are going to come. We are going to be leading Nigeria very soon. By the grace of God. I repeat, by the grace of God, we shall lead Nigeria very soon. Thank you very much. Kí lẹ ti fẹ́ kí bàbá yìí ti sọ? Ó ti within 3 minutes bàbá yìí ṣe gbogbo analysis yẹn. All we have been doing since then is expanded using different events, different activities, connecting situation, and using it to say, Kaloma, prepare. Once we start, we start. We are not going back. Enti baba is on here. So tí wọ́n bá wá no fẹ́ go back, pé torí aran kwen, aran tai, then go back and go and sit. Torí àwọn go back o. And we will stand firm with him and Igboho. And like I've said many times, ibi táwọn méjèèjì bá ń lọ ló yẹ kí gbogbo àjọ lọ. Torí Tinubu on prepare. Tinubu fẹ́ the president in 2027, and we must either go and mobilize and prepare to stop that. But we cannot stop it if we don't come out when we are told to do so. But lè mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ torí ẹ̀yin tẹ́ fẹ́ mọ the end back of things. Ń ṣe committee, ń ṣe planning committee. It is when the job is completed, the message will be delivered to us by all the medias that are loyal and still believe in the movement, from the world media all the way to independent media and Koiki media. But the fact remains is that what is going to happen? I will leave that for you to continue to wonder this morning. So that recording is already out now, and I want us to share it. It's just 1 hour, 6 minutes.
It's very, very important. It's very unique. What I'm just going to be doing now is just go back to a little bit more and see where we can push it for probably, it's coming up to 6:22 a.m. So we started an hour ago. Moki, brother me, Sumbo Koiki, thank you so much for the love and always being there. Ben Moki, because the recording, I don't want any names, and that Akinyi, Kumawano audio, it will become something that will be too much. Mori, brother Watoni, Mr. Emmanuel Ojo, but when now? Other confusion station one on here. When you're asking, but when now? So Buguntimon Solata Roy. A woniko she any network here o clear that let she go me. The batuni when now. Money baba no ma wa bi ogojo oru. Ṣé kí sọ fún anything. Kò lè lọ sọ fún ìlú. Ṣó lè ṣòlù ló bá ṣiṣẹ́. And I know you are not, but mo kàn béèrè ni o. Mr. Ojo, ọ̀la láti bẹ̀rẹ̀, ọ̀la yẹn, ọ̀la, àbáàná, àbíjẹta. Ṣé ti bá sọ date fún ẹni sìn, ṣé tó bá fún ẹni $1,000? Ṣé wà lọ sọ date yẹn fún wọn? You see where the problem is? Kì í gbọ́ kankan rárá, etí wa Àṣàkẹ́ ni, àgbé àgbá kankan. I sat here for 1 hour. The last audio ta gbọ́ yìí, ó yẹ kí a ti mọ̀ pé when now yẹn ṣé mi ni máa fún yín ní when now àbí bàbá Akíntóyè. Bàbá ò tí sọ fún yín pé kò sí rally now. We have told you the rally is coming. Bàbá máa fún wa ní date. So why are you in a haste? And I hope the message is clear. Find any the same doubting mind. Mokia, brother me, Anjorin, Mr. Samuel Tayo, Mokia, well done, my brother. Yoruba land must be free. And so my studio number is open. That is the only number that if you buy me sorrow. I love you to ask questions. Could see question to stupid, just like when now. But if you know that if one answer to stupid, totally monk to berry. Mokia Anjorin Noah, Mokia good day Tyro, Ekaro, Moki Babami, Babatunde Ni, Ifagbe, Ifamagbubuanio. Or both the Christians and the Muslims and Balaye, let us unite and leave religion aside and support each other, or else Fulani will finish us automatically. Ẹni tó gbé ẹ̀gbọ́n ẹ̀ ní Kòròdú nísìn, ó ṣe mọ̀ pé kò sí. Àṣẹ ọlọ́pàá tẹ̀sí ní Lagos State. Mo kí Ọláníwájú Táíwò, Ògúnníyì Michael, mo kí yẹn káàárọ̀ sà. Àṣẹ kò sí ọlọ́pàá, kí ọlọ́pàá wà kó má lè wọnú swamp. Àwọn tó wọnú swamp yẹn, kí làwọn fi wọnú swamp? So when we say it is getting closer, come on, àwọn tí Dangote kó dé, àwọn yẹn ti operate already. Kò tí pé 1 month táwọn yẹn dé. I think gbọ́ pé wọ́n kidnap. Ìkòròdú has always been a very, very bad area. And they might link ẹ̀pá àwọn ọmọ Yorùbá ló ń jalè níbẹ̀, ló ń ṣe this and that. They are Fulanis that are the one operating. Ní kò sí olè láàrin wa o. But pé wọ́n jíyàn gbé, ajínigbé yẹn, àwọn Fulani ni. So, kí la tún fi sọ jù bẹ́ẹ̀ lọ? Mo kí àwọn staff wa. Mo kí Mr. Ige Tunde. Mo kí Mr. Badamosi Tayo Ismaila. Mo kí Mr. David Rotimi lẹ́ẹ̀kan sẹ́kàárọ̀. A kú ojúmọ́. Bẹ́ẹ̀ni. Then there are messages some of you always say tó jẹ́ pé mọ̀ the implication of it. Especially within your group. Ẹ máa ń gbàgbé pé group tẹ́ wà yẹn, each of your group, mo kí Abiodun George. Inú group tẹ́ wà yẹn, kò ń ṣe ẹnìkan lẹ wà nú ẹ̀ o. Anybody can just find themselves in that group because link máa jáde káàkiri all over the world. But pé àwọn tí wọ́n jẹ́ politicians ò sí láàárín yín irọ́ lẹ pa. But it's unfortunate that àwọn ọmọ Yorùbá tí ẹ láǹfààní máa fi kóòdì sọ̀rọ̀ yìí ni, tí ẹ láǹfààní pé nígbà kan you have been given something táwọn kan ò tí ní àǹfààní ẹ̀. Àwọn tí mo bá sọ̀rọ̀ ó yé wọn.
Or let me put it this way. It's nothing wrong to even put it out so that kó lè yá àwọn èèyàn wa kẹ́ lè mọ̀ pé ẹ ṣàǹfààní fẹ́ni kankan. All you are doing is you're just dishing out information that should be kept to yourself, and that's all. But more understand, orientation wa ó wà very difficult gan. Kí ni kan tí mo fẹ́ sọ? Israel, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ká lọ. From what I will say is exactly what some of you might not understand. The impact of what you have already gained. And tó bá ti gain nǹkan kan, and tó gain yẹn, ó sì máa wúlò fún ẹ. But òun wò pé torí pé wọ́n ti fún ẹ ní gbogbo nǹkan tán, torí pé gbogbo ohun tí wọ́n ní wọ́n máa fún yín, but ó ti gain kíní kan tí millions of people láǹfààní àti lọ gain. Torí tí wọ́n gain yẹn, ìwọ tó ń gbọ́ mi tó wà ní group tó máa ń release audio ranù, audio fò káàkiri. Kí ló dé? A ti lọ gain kankan, a ti lọ ṣe kankan, ẹ̀ẹ́dẹ̀ wá ṣe kí ni? Ṣe kankan lé lórí mọ́. Wọ́n pa àwọn kan ní reservist. Simon Ekpa was one of them in Finland. Wọ́n ti train wọn. Kò sẹ́ni tó ń gbé ní Israel tó ń ṣe reservist tí kò ní training. Let me just leave it like that. Kò sẹ́ni tó ń gbé ní Israel lẹ́ni o tí wọ́n ti train. Ṣé wàá mọ̀ pé kò ṣe gbogbo wọn ló máa ń lò? Or let me also use this way. Ṣé mọ̀ pé ní football there's about 24 teams. Ní club kankan máa ń ní at least 24. Ọmọ rẹ̀ tí mo ṣe mọ̀ pé 24 ni. Nígbà tí Tottenham ń ṣe parade wọn after to win the European Cup, gbogbo yín náà lè rí fídíò yẹn tí mo post díẹ̀ náà. Nígbà tí journalist yẹn sọ̀rọ̀ lórí coach yẹn, on all the 24 staff, all the 24 players, they're excited. Ṣé o mọ̀ pé lómi inú wọn látijọ́ tó ti ń gbá Europa yẹn àti tó ti ń gbá Premier League whatever lórí? How many people knows that? Kí ni wọ́n wá ń train ẹ̀ fún? Bí ẹ̀yẹn tẹ̀ máa yé yín because gbogbo ala like football, even though pé mi máa wà confused by a lot of football, even though I live in the UK for many years. Interest me is not in the football. Kí ni wọ́n rò pé àwọn tí wọ́n jọ jẹ́ colleagues wọn tí wọ́n kì í lò yẹn, kí ni wọ́n ń train wọn fún? Ṣé wọ́n kàn train wọn pé kọ́kọ́ máa train wọn, àbí wọ́n ń train wọn pé ijó kan lè lọ wà kí another player kó ní injury? Èyí tí wọ́n wá train yẹn ṣé òun lọ máa gbé wá sórí ṣé ẹni tí kò train tí kò build ara ẹ̀ tó lè sa 90 minutes or 30 minutes or 15 minutes ẹlòmíì 10 minutes ló máa play nínú game, but tí strength ò bá wà train, tí body ò bá wà train, tó bá gbé wá sórí stadium pé ó kù 10 minutes kó wá bá wọn defend it, kó wá bá wọn strike, kó wá bá wọn change game yẹn, kódà after 2 minutes ó máa collapse. Ó mọ̀ wá torí wọ́n train ẹ̀. Each time tó bá lọ sí training tí wọ́n gbá ball tó wà ní training ground wọn, ṣe lòun máa ń jókòó, wọ́n á ní kó jókòó, ó yá máa mọmi tútù máa wọ àwọn tó kù. Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń rí ni? So if you have been given something, àwọn tí mo pass message sí ó ti yé yín. Mo mọ̀ pé ẹ lè máa ní làákàyè bẹ́ẹ̀, but mo kàn sọ fún yín pé you have to keep your mouth. Torí gbogbo nǹkan kọ́ níyàn máa sọ nínú group. Mọ àwọn tó jẹ́ wà nínú group yìí. Ẹ kọ̀ lánú gbàgàlà gbòlògbòlà. Ara ń kan wá. Yes, ara ọ̀kan anybody to anybody. Ṣé fi para ọ̀kan Ìgbòho wà níta for 3 years? Do you know the impact of that to him on a daily basis? Nígbà míì, ó lè jẹ́ gbà tó bá jí, ó jẹ́ kó lọ wo ilé ẹ̀kan tí wọ́n ní ó ń jò, àbí kankan ṣe ilé ẹ̀, àbí kankan, but ó wà nínú Benin, àbí kó wà ní Germany, lọ́dọ̀ àwọn family ẹ̀, àbí kó wà ní Europe níbì kan. Kò lè láǹfààní, àwọn aráyàn lọ, ṣé ó lè dàbí pé kó lóye lọ fún rẹ̀? Lóòótọ́ kò sẹ́ni tó lóye máa ránṣẹ́ tán ní jíṣẹ́, bó ṣó lè dàbí. So kí ni ara wọn ṣe ń kàn wọ́n? Ìwọ ti l'opportunity táwọn millions of people ní.
I am not joking. In tí wọ́n ní lọ́wọ́ yẹn tó kìíní yẹn millions of people need. So why then tó jẹ́ pé inú group ló ti máa lament pé rílò kíní kan ṣé tó bá tẹ̀ ní kó wá lógun sẹ̀ ṣé ó sì lè rílò? Because your lamentation is not meant to be on the group. You have had it, you keep it until it will be useful. I'm sure you know what I'm talking about. Ẹ̀yin tí mo bá sọ̀rọ̀, or ẹ̀yin tí ẹ ti gbọ́ àwọn oríṣiríṣi audio ránù bẹ́ẹ̀ nínú group, wọ́n send it kan sí mi. I'm just saying, my shit. That's the reason why tí bàbá yìí, bàbá Akíntóyè, ẹnu ẹ̀ gbọ́dọ̀ sípò báyìí àti Ìgbòho. Kódà wọ́n gbọ́dọ̀ sọ kankan fún èmi náà, gbọ́dọ̀ sípò ẹnu wọn. Ẹ̀wọ̀n pẹ̀lú tèmi náà máa wà rough. Ọgbọ́dọ̀ sípò ẹnu wọn. Torí ìwọ tó ń làmẹ́ǹtì yẹn, tó bá sọ nínú gúrùpù pé ẹ máa jáde lénìí o, ìwọ ló máa gbé VN yẹn ló máa lọ dọ́ǹpẹ̀ sínú ọ̀dọ̀ àwọn olóṣèlú pé ó ti ṣẹlẹ̀ o. Mo sọ fún yín náà. Even though wọ́n sì sọ pé ẹlòmíì wá ní gúrùpù yìí o, ẹ má gbé VN síta o, ìgbà yẹn lẹ́nu, but tí mo fẹ́ fàyọ ni pé nínú gúrùpù tẹ́ wá ní ká má gbé VN síta yẹn, gbogbo àwọn gúrùpù yẹn ṣe lè verify gbogbo nọ́mbà tó wà ńbẹ̀. Ṣáwọn admin ni, ṣe rí, I don't think some of us know the capacity of what we are doing. Gbogbo groups pátá tó wà lórí WhatsApp, lè verify gbogbo nọ́mbà àwọn olówà behind ẹ̀. Fi ṣiṣẹ́ ṣe. Mo fún ẹni 4 hours gbogbo WhatsApp group pátápátá àwọn tó bá jẹ́ admin ẹ lọ verify gbogbo ìyí táwa gan ní tó jẹ́ ti Koiki Media mo lè verify gbogbo wọn. How do you want to verify them? Báwo mo ṣe fẹ́ mọ̀ tó jẹ́ DSS ẹni tó jẹ́ olóṣèlú ṣèbí kókó ra sim card ní kó dẹ̀ fi sínú fóònù kan kó dẹ̀ add gbogbo group kó dẹ̀ máa gbọ́n tẹ̀sán bẹ́ẹ̀ wọn àwọn ní time wá àwọn èèyàn bóyá inú group yìí o ẹ máa follow nǹkan tó ń sọ they can know. So let us be very, very careful with some of the things that we say in the group. Kó má jẹ́ pé látọwọ́ tiẹ̀ ló ti máa compromise movement. Ẹlòmíràn kò bí àwa media la máa compromise. Púpọ̀ ní ìtẹ̀wà ní WhatsApp group lẹ́yìn compromise movement. Ẹ̀yin gan lẹ́yìn gbé information síta fáwọn tí kò jẹ́ kó mọ̀. Torí pé in tí wọ́n ti fún yín àbí ń tẹ́ ti gbọ́ ẹ̀ tún máa sọ síta. Kátà wá sọ pé group yín wà secured for whatever reason. Why should you be the one to want to change the narrative? So mo kàn fẹ́ fún yẹn sí record so that kí a lè túbẹ̀ ṣe ni. So kò ṣe pé láti fi bá ẹnì kankan wí. Nobody is perfect. We're trying all our best to continue to protect the integrity of this movement until tó máa fi di country tí gbogbo wa máa wá jubilate, tá máa celebrate, tí inú wa máa dùn, tá máa yọ̀. But má fi gbogbo in tí o ti níyẹn kìíní yẹn ó ti yé wọn àwọn tí mò ń bá sọ̀rọ̀ wọ́n mọra wọn báyìí nísìnyí wọ́n wò mí báyìí àbí àwọn tó mọ̀ wọ́n ẹ sọ fún wọn pé let them keep their mouth shut. Ẹ tẹ̀ shut ẹnu ní díẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ṣe sọ fún àwọn náà pé ká shut ẹnu wa nígbà míì ẹ̀yin náà shut ẹnu shut ẹnu yìnyẹn díẹ̀. Wọ́n ti kó wa lọ síbi o àti rìnrìn àjò lọ báyìí o gbìrìgbàrà kí nǹkan tó ṣẹlẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀. Ìyí ni Saheed Bọ̀tá ṣe títí ẹ wo the end result ẹ̀ kọ́lọ̀ fọ́run kẹ. Àwọn tó mọ̀ dáadáa ẹ̀wọ̀n kẹ́mi ní mo tún mọ̀ àwọn tó tún mọ̀ dáadáa ó sì ní ọ̀kan tó sì pè mí mo ní dárúkọ state yẹn pé kò bá má jẹ́ ọmọ Bọ̀tá rárá kí ló ní ìdẹ̀ yẹn fún kò ní ìdẹ̀ náà tí situation bá da lọ́hùn máa padà bọ̀ ńlé náà ta lé ẹ kúrò lé ta ló lé ọmọ Bọ̀tá kúrò nínú Yorùbá nation movement ṣé Ìgbòho náà ń lé àbí bàbá Akíntóyè àbí Koiki Media ẹ̀yìn mọ̀ tẹ́lẹ̀ ni ṣe kàtà ló mọ́ Bọ̀tá tẹ́lẹ̀ tí bí platform ló ti dìde ṣe bí platform Koiki Media lọ́mọ Bọ̀tá ti dìde òun kan náà ni warrior òun kan náà ni journalist òun kan náà ló fẹ́ lọ dé ajagunta àbí and the same thing lòun náà ṣe tó confuse àwọn kan níjọ́ náà lọ́hùn bọ́ ṣe ní kọ́ lọ ṣe kìíní yẹn tóun náà ṣe tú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  náà ni to confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn and I'm just trying to be coded ó fẹ́ kí n là mọ́lẹ̀ mọ́ ń bọ̀ má bẹ̀ là mọ́lẹ̀ okay tó bá ti yẹ bẹ́ẹ̀ yẹn kò lè yẹ for life nìyẹn. Now let me quickly just now bring to some awareness that I want us to look into.
lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ ọmọlúwàbí apparel lóòótọ́ mo kí n dárúkọ wọn ní gbogbo ìgbà which I should be doing because iṣẹ́ tó ń ṣe ní background kọ́lọ̀ kó san gbogbo alẹ́ san re fún iṣẹ́ tá à ń ṣe mo lọ bẹ́ẹ̀ mo ṣe kẹ́yìn tẹ́wà lórí channels wa kọ̀ọ̀kan tẹ́ ń gbọ́ wa from the YouTube all the way down to our other platforms across the network. I'm gonna release audio here, like I said, I'm just sending it out. So in toba ti ba pàdé ẹ bá wa ṣe kíni ẹ bá wa share káàkiri. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì. I have probably maybe an hour left. Àti ṣe 1 hour 40 minutes. We'll see how far more we can do before we go further. So before then, mo dúpẹ́ lọ́wọ́ Abiodun George, Ayinde Usman Mokiyi, Moki Shafiu. I am not using by politician, I swear, okay? Àárín ara yín lẹ máa mọ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Assalamu alaikum ṣe ti kí àsùbá, Ọlọ́run bá ń dúró tì yín. Gbogbo tí gbogbo á lọ kọ́ ní polytechnic, ní university, ní a lọ kọ́ṣẹ́ táàrí kankan fi ṣe. Nàìjíríà ni o. Nàìjíríà ni o. Ẹ lè rí funding kankan pé mo sọ fún yín ìbí kọ̀ wọnú bank ní UK, wọ́n ní kí n gba loan. Látara pé mo wọ́n rí income mi tó ń wọlé. Ẹlòmíì ò tí ì rí proper income nínú Nàìjíríà. Ẹ mọ̀ tó ń pè ní income. Pé stable owó wọlé fún ẹ continuously in the last 4 years, in the last 10 years of this APC government. Kò ń ṣe pé. Ẹlòmíì ò tí ì rí stable income in the last 10 years of this shit old government tó ń pè ní APC. Irọ́ parọ́ fún irọ́ ò ní gbogbo wọn. Mo kí Mr. Sunday Kayode. So mo kí bàbá mi Ashimi Wakilo. Mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Abdul Fattah. Yoruba nation ò tako Islam. Kò dẹ̀ ní pé as a Muslim, I was born into Islam. Kò ní kó má kírun wákàtí 5. Kò sọ fún ẹ pé dandan ni o gbọ́dọ̀ gbé ìṣẹ̀ṣe sínú yàrá ẹ̀. Kó máa tẹ́po sí, kó máa tálá sí, kó máa lọ bògùn. Tá bá ní ká lọ bògùn mọ̀ bẹ́yìn Muslim tẹ́ fi lọ ṣògùn àbí ẹbọ o. But èyí náà ní àwọn kankan nínú Quran. Kúnkúṣì lọ máa ń pè. Mo mọ̀ ní, especially tó bá ń ṣe wúrìdì. I have done it before. Wàá máa pe àwọn wòlíì ńláńlá tí ó jẹ́ pé àwọn ti connect ẹ̀mí wọn pẹ̀lú Elédùmarè tí wọn, àbọ̀lọ́run tí wọn. Òmò wúrìdì, wọ́n máa ń táṣọ funfun báyìí. Wọ́n ń ṣe ní London náà. Wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. So ìtòwọ́ mọ̀ yẹn ni wọ́n máa pè. Wàá máa pè wọ́n pé bá ṣe ń gbéra pa fẹ́ dìde yìí, gbogbo ẹni tó bá gbọ́wọ́ sókè fún ọmọ Yorùbá kan kí báyìí kó ṣẹlẹ̀ sí wọn, ẹ máa bá wa sọ bẹ́ẹ̀. A ní kẹ́ lọ bọ̀gún o as a Muslim. Mo fọ́sẹ̀ pé kó lọ bọ̀gún o nígbà tó believe in it. Wàá máa bẹ́ẹ̀ ni àwọn tó ń lo àǹjọ̀nú against wa náà, àwọn náà máa pàǹjọ̀nú fún wọn ni. Ẹ máa pè wọ́n lóríṣiríṣi. Ìwọ tó bá dẹ̀ jẹ́ Christian nìyẹn, o gbọ́dọ̀ ní nǹkan tí wọ́n náà máa pè. Tí wọ́n bá lè pe tàbá tí àdá, wà tó wà ní Bible kò fi gégùn fún gbogbo àwọn olóṣèlú. Àwọn olóṣèlú bá ń ṣeré o. They are gearing up. Gbogbo àlárin tó ń rápa arágbádá òfò, ẹ̀rí gbogbo wọn. Ẹ̀rí Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́mu gbogbo wọn pátápátá. So mo lọ bẹ́ẹ̀ mo kí ẹ̀yin Muslim. Mo kí bàbá mi Fattah Ṣówẹ̀ mímọ́. Ọlọ́run àdúró tì wá, Gani Olóyèdé mo kí ẹ. Mo kí grandma o, ìyàwó Esther Adéọlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí ta Ọláyínká. Ìtawà kan sọ ni pé our tradition has been bastardized. Àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, èmèrè ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, olóògùn ni wọ́n. Mo jọbẹ̀ yọ̀ lánàá. Mo ń ṣe olóògùn. That is who we are. In tí Britain ṣe fún wa nìyẹn. Ìbàjẹ́ tí Britain gbé sí wa lọ́wọ́ nìyẹn. But Britain kan ló máa sọ who we are. Bàbá Akíntóyè ti sọ fún wa. Mo kí Mr. Spark. Mo kí Mr. Bank. Koiki, it's not possible to ignore the nonsense of political people who pretend to do Yoruba nation. Yoruba land is bleeding. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni mo kí ẹ káàárọ̀. Dr. Adéwálé,
kò easy láti jẹ́ doctor èèyàn máa kàwé débẹ̀ ni but Nàìjíríà wá kàwé gbogbo doctor ti yá dànù. bẹ́ẹ̀ ni àtẹ̀fẹ́ máa gbàdúrà pé kí wọ́n Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn because tó bá ṣẹlẹ̀ sí wọn lè lọ jẹ́ kan náà family wa. Sometimes you want to think like that. Sometimes you try to say lóòótọ́ ó máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Mo kíyàn Oyèrónkẹ́ Ọláníyàn mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín orúkọ là ń pọ̀ bá. We love Yoruba people. We love Odùduwà. Mo kí ẹ Clement ó dà kí mo rí Clement lẹ́ǹkan mo kí Àṣàgbé mo kí Adébọ́lá Lucas mo kí Mr. Michael. Let's forge ahead quickly. Mr. Koiki, please, my regard to Bishop Adesina. Bishop Bizeni, I'm sure he might probably be waking up. Àwọn èèyàn ṣe ń jí ni. Ẹni tó bá dẹ̀ jí, sáyé ni ó máa ní, mo ṣe wà láyé. Ẹni tó bá sùn tó bá ti jí, another realms ló ti máa rí rẹ̀. Á kàn pé, àdúgbò wọn, ẹ ti dé bí bàbá. A ní a ti dé bo. Ẹ̀yin ti kúrò láyé. Mo ti parí iṣẹ́. Àwo lọ nìyẹn o. Mo kí Ẹ̀tùnú Báńkì Grammar. Mo kí Yẹmí Fátókí gbogbo Island. Gbogbo ẹ̀yin lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà. Nigeria is a destiny ó ti waste life too much kò ṣe máa sọ. Kò ṣe rectify. Ó ní mo ṣe pé àkọlé tàárọ̀ ẹ̀ Yorùbá independent country. Ìyẹn mo kọ́kọ́ fi ṣàlàyé rálì. Mo dẹ̀ ti ṣàlàyé ẹ̀ ọ́díò tí ń jáde díẹ̀díẹ̀ gbogbo tó bá ti ń bá ọ́díò yẹn pàdé. Ẹ tó bá fẹ́ pè wọlé studio number ẹ lè pè wọlé. Mo kẹ́yìn tẹ́ wà ní South Africa, mo kẹ́yìn tẹ́ wà ní Libya. Ẹni tó wà ní Libya lè kọ́ at least bungalow sílé, ẹni tó wà ní Nàìjíríà lè kọ́ bungalow. Mo ṣeré Libya láti ìgbà tí wọ́n ti pa Gaddafi kò níjọba, ìjọba méjì ló ń ràn nínú Libya yẹn o. But ayé wọn sì dájú millions of Yoruba people lọ kò ń ṣèpè. +44 74 044 059 17. Obì yìí mo ní kọ́ bá mi rárá jọ yìí. Mo tẹ̀mọ́ reason tí mo ṣe fẹ́, mo ṣàkọ̀ní ẹ̀mọ̀, mo kàn fẹ́ tí ó bá dẹ̀ jẹ́ púpọ̀, ó máa bẹ yín èèyàn jẹ. But ẹ mọ iye owó ta lè máa make pé a fẹ́ máa gbin obì, ká máa export ẹ̀. Kò sí traditional wedding kan tó fẹ́ ṣe tó jẹ́ ti káàárọ̀ òjíire o lágbàáyé ọgọ́rọ̀ nídìí obì. Ṣé mo parọ́ ìyá wa? Obì wà lára nǹkan tó máa request fún. Kí ló dé táwa lè gbin obì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Ká máa tà, ká máa fi ṣọrọ̀ ajé kó jẹ́ income wa. Nǹkan pàtàkì fi ṣe ọrọ̀ ajé. Nídìí málà kó ṣe máa ta obì fún wa. Àwa fúnra wa gan okòwò kan nìyẹn fún wa. China ní sí àná bẹ̀rẹ̀ sí ń gbé obì ní sí àwọn máa ta àwọn máa market gbogbo nǹkan ni. Technology a máa enhance ẹ̀. Ẹ máa ká máa rò pé tá bá gba country the one thing tí máa tún gbọ́ continuously mo gbọ́ VN kan náà. Àwọn diaspora wọn ò mọ irú ìyà tó ń jẹ wá. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wàláì bẹ́yìn bá ń gbin obì yẹn àwa mídíà máa bá yín mákẹ́tẹ̀ a máa ṣe exhibition of obì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó dáa báwọn èèyàn mọ the importance of àfi dájú àfi gba country là ń pè. A máa gbé obì wá sínú stock market. Ṣé mọ̀ pé àwa kọ́ là ń determine gbogbo kan. Àwọn òyìnbó ló ń determine èyí tẹ́ ń ta gáàsì yín nínú Nàìjíríà ní international market. Àwọn ló ń determine crude oil, àwọn ló ń determine this, ló ń determine that. Ṣé wọ́n lórí méjì ni? Now coming back to ṣé APC máa fix Nàìjíríà? APC. Ta ló sọ fún yín pé APC máa fix Nàìjíríà? Ó ní fídíò kan tí mo fẹ́ play. Fóònù náà ni máa lò since tí mo record náà nísìnyí, but mo ṣe ń send audio síta. Máa play audio yẹn fún yín nísìnyí. Ẹ jẹ́ kí n get ẹ̀ jáde níbí báyìí. Ẹ tó bá ní ìbéèrè ẹ béèrè, bọ̀ ẹ jẹ́ ká wà careful pẹ̀lú àwọn ìbéèrè kan tá a máa ń béèrè. Mo kí Ọpẹ́, Ọlọ́run bá ń dúró tiẹ̀.
ọlábàwà pẹ̀lú ẹ̀ mo kí Mr. Adéwálé Abdulwasiu, mo kí Mr. Ibrahim. ṣe gbọ́ Mr. Gbàdàmọ́sí no stable income for 6 months talk. Mo bá bàbá kan sọ̀rọ̀ wọ́n náà wọ̀n sí níbi iṣẹ́. Yes, that OB, we Ìjẹ̀ṣà have it. Ẹ wá mọ̀ pé ìrísí mú kọ wá inclusive even though pé mọ́mí wa kan l'Amẹ́ríkà ló ń sọ̀rọ̀ OB, mo á ní kọ́ lọ́ba àwọn OB wa. Ilé nísìn wọn ní olójú mélòó lélẹ̀ 1 2 3 4 5 olójú márùn-ún. Olójú mélòó lélẹ̀ 1 2 3 olójú mẹ́ta. Èmi ò tẹ́ mọ̀ pé bó ṣe máa ń wò nìyẹn. Ẹ mọ̀ pé àwọn kìíní àmọ̀ má fọwọ́ kan OB kìíní kan wọ́n ti ṣẹ́tẹ̀ láwọn Nollywood yẹn bá wèrè ni wọ́n ti bá ilẹ̀ Yorùbá jẹ́ gan pẹ̀lú àwọn fíìmù òfòkan tó ti ṣe. Ojú mélòó lè ní sí 1 2 3 4 ojú mẹ́rin. Ojú mélòó lè ní sí 1 2 1 2 3 4 ojú mẹ́rin náà lè ní. All these things ọ̀rẹ́ ní látòkè báyìí ló ti máa wò àfimọ̀ iye ojú tó ní. APC ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ janwe, ẹgbẹ́ criminal. Mo látàrí náà àtàrí wà ní yàrá. Nísìnyí mo ṣe ní gbogbo àwọn kan mẹ́yàn tẹ́lẹ̀ òbí lórí máa fòbí ṣe. But now because we understand the importance of it, obì àtàtàrí àti orógbó àti oyin àti àádùn àwọn kan tó lè fún wa lówó. Bọ̀ akọ́kọ́ gbọ́dọ̀ kúrò nínú system tó ṣiṣẹ́. Mo rí àwọn APC Yẹmí Fátókè kò ní pọ́nbẹ̀ fún láíláí. Ẹ má wá gbàgbé kí gbogbo wa ká túbọ̀ jẹ́ kí ìgbìyànjú wa yẹn. Mo mọ̀ pé ojú ń kán wa, ojú ń kán gbogbo wa, ojú ń kán èmi náà. Bàbá ò ní pẹ́ dá wa lóhùn. That is the fact. Bàbá ò ní pẹ́ dá wa lóhùn. Why tí bàbá kó tó dá wa lóhùn yẹn ká ṣe máa mobilize. Ṣe rí a lè mobilize tán, a máa mobilize ni. Mo bá wọn kan sọ̀rọ̀ ní state kan lánàá. Kódà ẹni tó pè mí pẹ̀lú wọn kọ́kọ́ doubt pé just like wọ́n ti lóríṣiríṣi. Mr. John Boko mo kí gbogbo ẹ̀yin South Africa mo kí yín mo kí Yoruba freedom. Nígbà tẹ́ni ẹ connect mi pẹ̀lú wọn tí mo ní èmi lágbẹnusọ gbogbo tá à ń sọ̀rọ̀ pé Yorùbá nation ọ̀nà àbáyọ kankan. Ẹ mọ̀ pé mi ò sí pẹ̀lú wọn later lẹ́ni yẹn sọ fún mi pé body language wọn pé kò rí lè orógbó bẹ́ẹ̀ ni orógbó. But eventually, because I don't want to be going into all the details, come and look at change the opportunity. But eventually, we came back to be like that. But lẹ́yìn àtàwọn àjọ ṣe meeting yẹn nílẹ̀ Yorùbá nípínlẹ̀ kan mo kí ẹ Johnson and Johnson. Báwo ni iṣẹ́ wẹ́dà púpọ̀ ti dá nísìn gbogbo iná lẹ̀ yán kí ara ní UK. Mr. Thompson mo kí yẹn káàárọ̀ gbogbo iṣẹ́ ń jẹ́ àgbẹ̀ nígbà táwọn àti ṣe 1 hour níbí báyìí. Ẹ máa sanwó 3 hours mi láàárọ̀ yìí £33 ní máa gbà lọ́wọ́ yín. Mo dẹ̀ nílò owó yẹn £33. Mo bá dẹ̀ pé náírà lè fẹ́ fún mi. Tẹ́lẹ̀ bá lọ síbi iṣẹ́ náà, ìyẹn á dẹ̀ wá ibi iṣẹ́ báyìí wá máa wo aago ni. Òyìnbó pẹ̀lú aago. Tó bá ti ń pé 3 hours báyìí, irú ìta àwọn máa ń ṣe jára Johnson and Johnson nísìnyí tó bá ti ṣetán níbi iṣẹ́, òun dúró ṣe jára yẹn mí pé wọ́n máa san overtime. Bá dúpẹ́ fún Ọlọ́run, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan. Sẹ́ni tó bá fẹ́ pè wọlé, like I said, the line is open. Kápọ̀ túbọ̀ máa ṣe gbìyànjú. Mo kí Mr. Olayinka, my brother, if I want to buy orógbó here, I must have like 10K. Ìlú wo lẹ́wà? Tẹ́ bá fẹ́ orógbó mélòó ní yẹn máa jẹ́? Ṣé mẹ́ta àbí mẹ́rin? People are really hungry, no lie. Kò lè sí gbogbo yẹn. Inflation pọ̀ gan Nàìjíríà. Ìyà ń jà àwọn èèyàn gan. Nìkan ló mọ̀ ni. A lè máa ra data fún gbogbo yín, a lè fún gbogbo yín lówó. Èèyàn kan fẹ́ bí bàtẹ́ kó fẹ́ fọwọ́ gún mi lójú lá. Èmi kò ní. Ẹ má rò pé bí a bá ṣe jókòó sí bíbá ẹ pé bọ́pọ̀ ìṣẹ́ máa náà lówó lọ́wọ́ irọ́ lòun pàjáre. Yes, àṣírí ń bò. Àṣírí mi ò rẹ̀ túrí. Bọ̀kọ̀ ń ṣe pé a ní bí àwọn èmi fẹ́ country tó lè fún wa ní gbogbo tá à ń béèrè fún yìí. Ẹlòmíì nísìn, okay, bọ̀bọ̀ kan nísìn lára àwọn tájọ́ ń ṣe Yorùbá nation. Ó fọmọ Ìgbò kan lówó l'Amẹ́ríkà $10,000. Ó fẹ́ ra mọ́tò àtowó àti mọ́tò kò wá sílé. Wọ́n ní Mr. Koiki, mo kíyà mi, mo folúkẹ́ pé báwo mo ṣe lè help àwọn. Ìdòwú má tí mo kí ẹ
bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa mo kí gbogbo yín o ẹ tí bá kí ẹ má fi ṣèbínú rárá mo kí Mr. owó ṣe ní wá ní ẹ̀ àkókò wà mí bá ò kí wa àwọn tó mọ̀ náà ló máa ń kí Tokyo 778 mo kí ẹ Mr. Taiwo beauty àmọ̀ pé màmá dáadáa màmá lálùbáríkà mo ti sọ ti Kòròdú yẹn lẹ́ẹ̀kan Lagos State ni tèmi Sanwó-Olú ti ní kí n keep quiet pé Lagos State wà safe kí yẹn máa pariwo mọ́ Lagos State bàbá jókòó sí bíbá mo sọ pé wọ́n máa wá àtàkì Èkìtì àti Kogi ìyàn kan bí wípé mo ti gbọ́ yẹn ṣé màá ti kidnapper jọ ń ṣiṣẹ́ ni ẹlòmíì ò mọ̀ pé mídíà ni wá tó bá wá sórí péjì wa tàbá tún post nǹkan míì wọ́n ní ìyàn kan tí mo post nǹkan kan bí àwọn football Tottenham ó ní you see ó ní kò ṣe Yorùbá nation wọn kò yé wọn orientation wọn lò gan IQ wọn ó ṣábàlà ṣẹ́yìn tẹ́ ń lo data pé mo wà ní Áfíríkà internet méjì ni mo ń lò simultaneously ìkan wà níbẹ̀ ìkan wà ní yàrá simultaneously pé mo wà nínú Áfíríkà ni mo sọ ìkan ló ń blink níwájú mi yẹn nígbà tí mo kọ́kọ́ ẹ rí pé internet ẹ̀yin náà complain mọ́ náà owó ni tó bá di ìparí oṣù yìí nísìnyí a máa san owó yẹn tó ń ṣe ọ̀rọ̀ owó kékeré so tá bá ní kẹ́ fún wa lówó ká fi ń ṣẹ̀fẹ̀ àwọn nǹkan tá máa fi san náà nìyẹn ta ló complain mọ́ nísìnyí pé YouTube mi kò clear mọ́ complain náà bọ́ owó ni so wọ́n ti fìyà íńtánẹ́ẹ̀tì jà wọ́n ní wa nílé mú kí àwa Táíwò Kíkẹ́ Fásọmí ẹ káàárọ̀ wọ́n ti suffer àwọn èèyàn wa gan and the consequence of that is ká kúrò ní Nàìjíríà bẹ́ẹ̀ ni mad people all over the place àtẹ̀lò mad people yẹn mọ́lẹ́ ẹjọ́ mẹ́ta ẹ̀ mo kí bàbá mi Adébánjọ àwọn olóṣèlú wọ́n gbé gbogbo step towards 2027 Ọlọ́run ní fún wọn ṣe àwọn alálẹ̀ ò ní fún wọn ṣe but ṣé àwa máa fún wọn ṣe àfi fún wọn ṣe àbí that means pé ká lọ máa mobilize kò sí bá ṣe lè mobilize tí kò tún ní kù díẹ̀ síbì kan mobilization yẹn mi pé kò máa fi tó àwọn tiẹ̀ létí nílùú bó ṣe wà ní Lagos State pé ìyá mi ó ṣeéṣe láìpẹ́ ọ láì jìnà kí bàbá wa Professor Akíntóyè tó bá níta ló ń jẹ́ bẹ́ẹ̀ bàbá dáadáa bàbá tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀ wọ́n máa kéde pé ká jáde láìpẹ́ ọ̀rọ̀ kó jẹ́ pé wọ́n ti wà wẹ́ tẹ́lẹ̀ látara pé wọ́n mọ̀ pé ń ṣe Yorùbá nation mo ti pass message lánàá síta àwọn kan ti ní ká pass message sáwọn ọba wa náà mo ní ẹ jẹ́ ká sì jẹ́ káwọn ọba wa kọ́ wà bó ṣe wà ṣe ráwọn governors gangan èèyàn kan dẹ̀ wá sọ fún mi nínú message tó sẹ́yìn padà sí mi pé 3 months ago ní Dàpọ̀ Abíọ́dún ti sọ fún wọn ní state pé tó bá gbé rally kan dé state kọ́ ṣe báyìí kọ́ ṣe tàn òun Dàpọ̀ Abíọ́dún mo ti sọ iye ẹ̀tọ́ bí kò dàgbà tó ilẹ̀ Yorùbá òkè tó ń pè wá mo bẹ́ jẹ́ sáré post àwọn tí kí wọ́n gbé kọ́ọ̀lì yìí mo nílẹ̀ kan sí Dàpọ̀ Abíọ́dún àmọ̀dún tó bí ẹ so o lè stop Yorùbá nation rally nínú Ògùn state irọ́ ló ń pa ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ká tó sì máa tẹ̀síwájú orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ wa ìkànnì wa tẹ́ ń pè ní Kóìkì Media tí bá sọ fún ẹ má bínú ìyá mi kẹ́kẹ́ ṣẹ́wó ṣòkòtò tí mo wọ̀ yìí ṣẹ́ ń rí tí bá sọ fún yín pé ẹni tó ń ran ilẹ̀ Yorùbá lọ ti ran ẹ̀ ní bìlíbẹ̀ wallahi tallahi ìṣẹ́wọ́n bíi láìláṣílá hùwà muslim tó bá sọ bẹ́ẹ̀ kún parọ́ ilẹ̀ Yorùbá lọ ti rán ṣòkòtò yìí ẹ máa rò pé ready made tó wá láti Italy àbí Spain ni ẹ wo bó ṣe rí lára mi ṣé wọn náà rí ìdí mi lòun wò lẹ́yìn yẹn ìdí papò àti ṣiṣẹ́ lórí ìjókòó ẹ̀yin náà wo ṣòkòtò yìí tàbá exported ní millions of it ẹ̀wù tó máa mú wọlé fẹ́ nìyẹn iṣẹ́ pọ̀ bọ̀ àkọ́kọ́ gbọ́dọ̀ dádúró ná ẹgbọ́n sókè ìyá wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma. àwa nìyẹn ẹ má padà sẹ́ni tó ra mọ́tò 10,000 yẹn ẹ jẹ́ kí ìyá wa ẹ̀ láàánì tán ẹni tó ra mọ́tò yẹn ọwọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀ kó ti rà á ó ti lọ sanwó fún ọmọ Yíbò tán ọmọ Yíbò owó ti hang sí Amẹ́ríkà mọ́tò rèé kò wálé owó rèé kò dá padà wọ́n wá ń pè mí mo ní tèmi gbé dání pọ̀ jù yẹn lọ mo rẹ̀ gbé l'Amẹ́ríkà ẹ má bínú ìyá mi pé mo tún interrupt yẹn mo bẹ̀yìn torí Elédùmarè jọ
now kí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé country tó ń ṣiṣẹ́ dáadáa ó máa ní procedure tí irú àwọn kan bẹ́ẹ̀ yẹn ta fi lè handle ẹ̀ but right now ó ti di pé báwo la ṣe fẹ́ ṣe I don't know how that person will return that $10,000 kò dẹ́ni pa fẹ́ ọmọ Igbo jẹ́ ọmọ Igbo lọ́pọ̀ wọ́n ti send orúkọ mọ́tò yẹn gbogbo ẹ̀ sí mi details ẹ̀ but I don't live in America mo dẹ̀ sọ fún wọn pé I don't know how mo wá sọ fẹ́ nìyẹn pé kí ló dé tí wọ́n rà lọ́wọ́ ẹ̀yìn nígbà tẹ̀yìn ta mọ́tò ara problem náà nìyẹn wọ́n fẹ́ yẹ kẹ́ nìyẹn jèrè àfi báwọn Yorùbá ṣe kọ́nà kó wá pẹ̀lú wa mo ní interrupt mọ́ lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè mẹ́yà mi. Ẹ káàárọ̀ kó ètò. Àwa ni ẹ mà. Àdìgbò jípa ni mo bí fún ibi iṣẹ́ tó wà nípa ìwà lórí program. Mo sẹ́ẹ̀dì yẹ ẹ̀ẹ́dẹ̀ ní àná. Mo sẹ́ẹ̀dì ẹ̀ ní ọ̀pọ̀ program yẹn mọ́ sí ẹ̀ nìyẹn. So mo wá sẹ́ẹ̀dì ẹ̀ sí gbogbo àwọn tó wà nílé. So nínú àwọn tó wà nílé tó jẹ́ lọ́ọ̀yà. Ṣé ló wá ní ló wá kó bá tí wọ́n adé láàárọ̀ wá ní mẹ́sẹ̀jì ẹ̀ ló wá ní ṣé mi máa dáhùn ọyàn ló kò sí ọkọ tó jẹ́ Yorùbá nation lọ́ọ̀yà ni o. Ó wá ní kò sí ọkọ tó jẹ́ Yorùbá nation níbi kankan kí má jẹ́ káwọn èèyàn máa dísìnkù mi kò sí Yorùbá nation níbi kankan wọ́n fi ń kówó jẹ ni wọ́n fi ń ṣe kíní kan ní màá wí but mi ò reply yẹ ṣé mi ò reply yẹ mi ò reply kò sẹ́ni dẹ̀. Most àwọn tí mo sẹ́ni díẹ̀ nìyẹn wọ́n wà lé wọ́n ní ẹ má lè dókòó síbi kan lọ́gbà níjọ wọn lẹ́ ń pariwo láti jọ ẹ̀. Èmi máa ń sọ wọn ní àjẹ́ ẹ̀ níbi ní ṣe ọmọ Yorùbá ni yín ọmọ Yorùbá ni yín náà ẹ̀jẹ̀ wà nínú Nàìjíríà yẹn iná ní bí nǹkan ṣe rí nínú Nàìjíríà ṣé kó ṣe yẹ kí ìlú ṣe rí nìyẹn. Àníyàn kan sọ fún mi mo sẹ́ni bí ẹnìkan ti bí aláṣùwọ̀n sẹ́ni ẹ sọ fún mi pé ṣé àdàlà fẹ́ gbé sí Nàìjíríà kàfẹ́ fi pín Nàìjíríà rẹ̀. Mo ní wẹ́ wàhálà nípa olè ìṣẹ̀lẹ̀ kò ní tẹ̀lẹ̀ nígbà tó bá dé tán ẹgbẹ́jọ́ ẹ̀fọ́ ní máa tẹ̀. Àwọn politician yẹn kò sẹ́ni tí wọ́n lè ṣe. Àkọ́dé kan tẹ sọ lánàá tó wà lórí ẹ̀ pé kẹ́bí kan ti lọ múra káwọn kí náà ti gbogbo ẹ̀. Mo lè tọ́ nípa kan lórí fóònù mi mo sẹ́ni ẹ̀tẹ́ni yẹn kọ́tẹ́ni yẹn náà Nàìjíríà ti sọ ẹni yẹn ṣé ti ẹni bẹ́yẹn mo sẹ́ni bí ẹni yẹn ẹni ẹ sábà fi pé gbà wò ni ìgbà wo ni gbogbo ìgbà tí kóńdé ní pọ́lítìrì wá da ìrìn àjò yẹn rú nígbà yẹn ló ń fi gbígbà ìmúdẹ máa wọ̀rí ẹ máa wọ̀rí mo tún tún bẹ́ẹ̀ sí ẹ̀yẹ ọ̀nà pé ó kú mo bá ẹ̀kọ́ tẹ́ péré lọ́wọ́ mi ẹ bá ìlọ àti fẹ́ bẹ́ẹ̀ lọ. So nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn. Ọ̀dà ètò nìyẹn ẹ ṣe gan ni. ẹ bá wa sọ fáwọn Nàìjíríà ẹ bá wa tẹ lórí prógámù yìí tí Nàìjíríà sanwó àwọn tó jẹ́ ní ẹ bá tó ẹni tí mo ń sọ yìí tó dé Àgbọ̀yé. àmì láǹtẹ̀ nígbà tí mo lọ lé ó yẹ ó gbogbo ó ní ó kí fóun ló gbogbo nípa wa nílé kó wa ìgbà tí mo tún dé náà láti vacation ó tún gba owó tún yáwó lọ́wọ́ tí bá ti wá béèrè owó mi lọ́wọ́ ẹ̀ àwọn máa sọ fún mi pé Nàìjíríà ẹ̀ bá ti pé wọ́n sanwó fóun. Àbọ̀ ti sanwó tọkàn parọ́ wọ́n lè ti sanwó yẹn. Mo kàn ń sọ ní ẹmọ kókò yẹn bá ń dífẹ́ Nàìjíríà mo kàn ń sọ ní pé kó orí àìkọ́ lè ti san kóun náà fi dáhùn yẹn padà. Wọ́n lè ti sanwó fún jàre kókò máa gbé yín. Wọ́n lè ti sanwó kókò máa fi gbowó lọ́wọ́ ẹ̀yin ni. Okay. Ọ̀dà bóyá wọ́n ti sanwó tó fẹ́ kẹ́ mọ̀ ọ̀dà ẹ ṣé gan ni mà bí wọ́n ti sanwó ìyẹn ló ṣe ká gbé ọ̀rọ̀ yẹn wá lóṣùkọ́ tó bá máa gbá sórí social media àṣà sọ pé orúkọ ẹni báyìí o ọ̀rọ̀ báyìí o ṣe má wọ́rí nípa ẹni yẹn Ọlọ́run á jẹ́ kí owó tẹ ya Ọlọ́run á jẹ́ kó lè dá padà bí a gbà torí pé alójú àánú yẹn náà dáa fi ya ní owó ojú àánú yẹn náà láti sílẹ̀ Yorùbá fi débi tó dé kọ́lọ́n kó ṣàánú wa kó wà pẹ̀lú wa ẹ̀yáṣẹ́ Elédùmarè á dúró tì wá. Mo kí ìyàwó tí wọ́n bá wa dá sí ètò náà ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brọ́dà mi mo ní mo máa gbé yín débẹ̀
wọ́n pẹ̀lú kan ní Eritrea kó tó di pé brọ́dà mi wọlé àjọ máa ṣètò yìí náà ni wọ́n pẹ̀lú kan ní Eritrea ta ló mọ̀ tán pè ní ìlú tán pè ní Eritrea mo wo fídíò òyìnbó kan ọmọ England ó lọ sí Eritrea fún 3 days mo wá lọ béèrè lọ́wọ́ Google pé how did Eritrea gain independence? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo fẹ́ farabalẹ̀ kájọ gbọ́. Eritrea is the same situation tí wọ́n kó wọn papọ̀ àwọn olókó wọn papọ̀ Britain pẹ̀lú Ethiopia. Eritrea now gained independence from Ethiopia. Eshegoni, all times beautiful. God be with you, Mr. Kolawole, as you join the broadcast. Brother mi Yoruba freedom, Egbon Suke. Mighty law. Freedom ń ṣe tán fún yàn for life. Kò ń ṣe mọ́ínmọ́ín, kò ń ṣe ọ̀lẹ. Tí ọ̀lẹ ní ẹ̀kọ́ àbí. Kò wá ní ẹ bá mi wá àkàrà elépo nígbà tó bá ń lọ sọ́nà ìlú òkè. Èèyàn máa ń determine life ẹ̀ tó fi gba freedom bọ̀ kò ń ṣe gbogbo èèyàn ló lè determine life ẹ̀ bí olóyè Ìgbòho. Kò wo billions of naira tó ń lose mo kí ẹ Ṣakiru. Kò wo pé gbogbo ohun tí ẹ̀yin tí ẹ ń sọ̀rọ̀ against ó sì ń sọ fún mi èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lánàá. We're in communication every day. Privilege ni. Bí bá pè tó bá busy pẹ̀lú ìyàwó àtọmọ á pè mí padà. Ẹ má fi ikú dẹ́rù bá anybody. Ikú kan pa wá nísìn àlẹ́ ní kú. Ẹ̀yin olóṣèlú là ń sọ fún pé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìkó di ṣọta yányán. Àwọn èèyàn ń para ju èmi gan lọ pọ̀ sí lórí ẹlòmíì ò tẹ̀lé smartphone. Mo pe bàbá kan lánàá. No, àwọn ló pè mí. Fóònù ìyàwó wọn ló fi ń pè. Mo lẹ́yìn ní fóònù mọ́ ni wọ́n náà wọ́n ní fóònù. Nígbà táwọn lọ síbi iṣẹ́ fóònù àwọn lẹ́ẹ̀ ti bàjẹ́ staff mi lásán gan tó lọ repair fóònù ẹ̀ ní ìjẹta ó ní 55 mo fún ní gbogbo 55 yìí àwọn gbọ́dọ̀ lówó tó ń tà fún ọ ní gbogbo àtọ́gbọ́dọ̀ máa save but mo fún ní díẹ̀ nínú owó yẹn mo fún ní 30,000 30,000 is a lot of money in Nigeria today but èmi ní ìdẹ̀ kó bá mi fiṣẹ́ pẹ̀lú staff mi ó gbọ́dọ̀ ṣiṣẹ́ bó ṣe gbogbo yẹn lè repair fóònù yìí tó bá tẹ̀ damage a ní ìlú yìí ò lè work bí Tinubu bá sọ Mọ̀ríṣẹ́ Tinubu àti Davido àti chief priest àwọn yẹn máa gbádùn bẹ́ẹ̀ náà ni òṣèré màtí ẹ ní ká múra àfáà mi Malam Musa èèyàn máa ń dé okùn ṣòkòtò ẹ̀ dáadáa fún ọ̀rọ̀ ilé ayé yìí ni ọ̀rọ̀ Yorùbá nation a máa dé dáadáa kó má bàa túmọ̀ èmi àti ẹ lọ́wọ́ ok kò ń sọ̀rọ̀ Ìgbòho kò ń sọ̀rọ̀ Koiki Media it's about me, you, and the generation now and the generation to come. Ẹgbẹ́ òsókè freedom now. Mo kí ẹ ìtùnú lẹ́ẹ̀kan sí báńkì grandma. Ẹ káàárọ̀ Mr. President. Àkúdàjẹ́. Mẹ́sẹ̀gì tẹ ṣe lánàá ó di bíbà dáadáa. Ẹ ṣé gan ni. Very good. Mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé reaction máa jáde o. Ẹ má yẹ kí kankan fún sí ìwà nígbà délé ni. Ṣé ní freedom tá a lè pé freedom kò kí wá ní ṣe? A máa rẹ́dì ní àjò tí rẹ́dì. Mi fẹ́ ká wo àwọn táwa lórí social media pé àwa la mẹ́jà àwa kọ́. Àwọn míì kan mú òkan sẹ́ẹ̀ tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Òun rẹ́dì láti gbẹ́lú wọn kalẹ̀ fún Yorùbá nation. Ẹ má yẹ kó yà wá lẹ́nu pé àwọn kan wà lẹ́yìn Yorùbá wọ́n máa kí ní gbogbo wa. Ẹ gbàgbé ẹ̀ kò tí ì dójú ẹ̀ tó bá dójú ẹ̀ mọ̀ pé máa kí ní wá. Tó bá dójú ẹ̀ ẹ mọ̀ pé ọ máa kí ní wá. Àmọ́ ààrẹ expect kí gbogbo wa pátá ká understand ká tó jáde. Bàbá sọ̀rọ̀ kan wọ́n ní the time for diplomacy is past, this time for action.
action yẹn la wá fẹ́ gbé jáde action yẹn ló máa sọ bí tá à ń lọ. ẹ jẹ́ ká lọ gbáradì òun tó bá sì kù tó sì fẹ́ ṣe lọ́ọ́ máa ṣe báyìí láti wà ní fíjì látẹ̀yìn lọ fíjì la wà báyìí láti gbé àtàláàtì ẹni tí kan náà ká ló gbáradì tá a bá jáde síta ṣẹlẹ̀ àwọn tí ò tí ì dé tá à ń sọ fún tí ò tí ì dé wọn á jọ ìwà lọ́nà wọn bá ti lóye ẹnu à ẹlòmíì pátá ló máa gbé jáde ẹlòmíì kan bọ́ọ̀sì àdìgbò ló máa wọ̀ jáde freedom là ń sọ pa yìí àwọn tó ń wọlé náà ṣe fún tí wọ́n fún ọ̀bọ̀ wọ́n ti há iye wọn lọ ọtí kí ní ìbá ṣẹlẹ̀ iye wọn máa padà wá iye wọn máa sọ́jì àwa ni ká kó jáde we have to rise up kò sí ọ̀tọ̀ tó máa bà wá lẹ́rù kí ló bá máa bà wá lẹ́rù kí ló fẹ́ ṣẹlẹ̀ tó ìṣẹ̀lẹ̀ kí ló fẹ́ pa wá wọn ò lè pa wá ṣé ní táìmù yìí ó yà sí táìmù tẹ́lẹ̀ ní táìmù tó ṣàdìjẹ́ they have to be very careful wọ́n lójú kan náà wọ́n lè ṣe wọ́n lójú kan tí wọ́n lè ṣe because they know they will be held responsible for it kò sí tó bá ṣe lè pẹ́ tó. sábà yìí mo like message lẹ́bi ránṣẹ́ lánàá I hear it everywhere ó dẹ́ rìn jìnnà àwọn náà mọ̀ this is not about 30 it's a 30 this is the reality and they know we can do it. So ọmọ Yorùbá yẹn máa yẹ kẹ́rù bà wá we have to be ready. freedom yìí kò sẹ́ni mo tó lè gbà fún wa o àwọn àrà lè gbà fún wa o ẹ ṣáàyí wọn ambition tí wọn náà làwọn náà tún lé 2027 ti sùn mọ́ ààrẹ tí kò ṣe 2026 ẹ̀wọ̀n kan tí wọ́n lé so àwọn náà nìkan tó ń lé wa ẹ jẹ́ ká ìdè máa lè báyìí it's time for it kì í ṣe ìgbà tó bá tó sún this is the time tá a gbọ́dọ̀ jáde síta àbọ̀dọ̀ ìpínlẹ̀ fẹ́ jùlọ àwọn àrẹ làwọn ṣe. mo kí gbogbo wa mo ń play fídíò kan tí mo ń fẹ́ mọ bí tí bọ̀bọ̀ yẹn ọmọ òyìnbó ní England ọmọ British ní Britain bó máa ń káàkiri orúkọ ẹ̀ Harry 2.4 million subscriber lóní ọlọ́lọ́mọ tó ń wọlé fún ní every month lórí YouTube fídíò tó ṣe ní 8 days ago ó ti wà ní 835,000 views. Tourists don't visit the secretive African dictatorship Eritrea ló lọ ọjọ́ mẹ́ta péré ló lọ níbẹ̀ 50 minutes ní fídíò yìí gbogbo nǹkan tẹ́mi fẹ́ máa ṣe tẹ́lẹ̀ lélẹ́yìí kó tó di pé mo get stuck pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation kémi náà máa káàkiri kí n lọ sí African kèmí tí bá ń káàkiri kò ní sẹ́ni tó máa lé mi mú kò ní sẹ́ni tí mo níwà lọ tí bá ti bú Nigerian government tí mo wọ anybody I won't be under any threat màmá wọ Nàìjíríà màmá jáde èmi dẹ̀ ní access because passport tèmi máa fi travel pẹ̀lú documents mi ó yàtọ̀ sí just ordinary Nigerian passport. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé many of us ò mọ̀ pé sacrifice tí gbogbo àjọ ń ṣe kò ń ṣe mí nìkan gbogbo wa arákùnrin tí mò ń sọ yìí nísìn òmùwò lọ́wọ́ báyìí nísìn bọ̀ ó níbì kan tó ti sọ̀rọ̀ nípa ìlú ẹ̀ bó ṣe colonize Eritrea àti Ethiopia tó join wọn papọ̀ because ọ̀rọ̀ Eritrea yẹn mo fẹ́ sọ nísìn kí o lè bá mọ̀ the importance of how when Britain join us together pẹ̀lú Nigeria is a very very nonsense thing to have been done rather kí yàn má tàbọ̀. Sometimes àwọn comments yìí wọ́n ní just one can mortar here is 6,000 okay one can of mortar okay mortar lẹ́wà mortar tí brother mi wà nísìn mo rẹ̀ fẹ́ mí síbi tí bọ̀bọ̀ ẹ̀ máa ti sọ̀rọ̀ mortar yẹn nísìn Greece kan nìyẹn àbí no mortar is in Europe gbogbo population wọn kò pé 1 million 552,000 níbi tí brother mi yẹn wà
obì gbọ́dọ̀ wọn níbẹ̀ lóòótọ́, orógbó gbọ́dọ̀ wọn níbẹ̀, àtàrí gbọ́dọ̀ wọn níbẹ̀, wọ́n dẹ̀ ní gbogbo kìíní yẹn níbẹ̀ because even whether Yorùbá or no Yorùbá, àwọn kan náà wọ́n ti ń lo culture wa. So tí bá bẹ̀rẹ̀ sí gbé obì tí mo dẹ̀ lè gbé dáadáa, tí mo dẹ̀ rẹ̀ tó máa bá mi lọ mákẹ́tẹ̀, bẹ́ẹ̀ ni Europe is a small island rather. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi tó ní ages. So what I'm trying to say is that mo wọ́n ọmọ yìí nísìn 27 years old, ó dùn mí pé okay, ẹ jẹ́ kí n gbé ojú ẹ̀ wá báyìí nísìn, dó ibi tí mo fẹ́ lò gangan mo ì tí rí. Mo ń ka comment ẹ̀ because mo fẹ́ release audio yẹn, so mo ń ka description ẹ̀. Ó níbi kan tó ti sọ̀rọ̀ nípa pé nígbà tó bí pé kí n wo bí British join gbogbo wọn papọ̀. Òkèdè àpò ti fẹ́ débẹ̀, màá ṣojú ẹ̀wọ̀n yín láìpẹ́ yìí. Oh, Bahrain lẹ́wà, okay, Bahrain, okay. But Malta is a very small island. Kò tó 1 million in population. Ayé wọn dẹ̀ bẹ́tà. Bahrain tẹ́wọ̀n yẹn dágàn. Gbádùn lẹ́yìn wa. Kò wá síbi táwọn Chinese yẹn ò kí ń sí. Ó pàdé àwọn Chinese kan níbẹ̀. Ó ní kí ló wá ṣe níbẹ̀. Àwọn yẹn náà ń ṣiṣẹ́ níbẹ̀ ni. Tí bá ti get ibi tí mo fẹ́ lò, but mo fẹ́ move ojú mi kúrò nínú, so yẹn mo ṣe lè mọ owó ẹ̀yìn báyìí, mo fẹ́ máa ka kọ́mẹ́ǹtì kí n lè fi mọ ibi tó ti máa sọ̀rọ̀. Àwọn ilé wa láti òun náà ti lọ sí Shanghai, but why is he travel káàkiri? He had 2.3 million followers, almost 27 years old. Eléyìí ò lè gbé ní ìjókòó kan ní 3 days nínú UK, tó bá wá kókò kí àwọn ará ilé kó jáde padà ní, bó ṣe jẹ́ káwa náà máa gbádùn nìyẹn. Advantage tó ń lò lẹ́sìn yàtọ̀ sí pé ó jẹ́ ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀. Why is Eritrea so secretive? It's because historically ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀, mo ti débẹ̀. Màá padà sẹ́yìn, mo ti rí ibi tí mo ti máa gbé. Ó lọ wá oúnjẹ. Now, ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó ń àtàkì bí lọ́yà tó sọ pé kò sí ọkọ̀ tó ń jẹ́ Nàìjíríà, kò sí ọkọ̀ tó ń jẹ́ Yorùbá nation. Kò lọ́yà yẹn ò ní làákàyè. Okay? Because in tó ń jẹ́ Odùduwà, àwọn ọmọ Yorùbá people, ó ti exist for thousands of years. But àwọn lọ́yà tó máa gbá yín ní ẹ̀yìn diaspora nìyẹn. Ẹ were very careful with them. Now, ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ ìwá fún yín kẹwò. Mo ti mú wá ní ìgbà nísìn, ilẹ̀ ti mọ́ díẹ̀ nísìn l'Africa. So mo lè tan speaker mi because I still operate as if I am in Europe. I gbọ́dọ̀ respect àwọn neighbors wa àtàwọn community wa tá à ń gbé. Now, ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ yẹn wá. Lákọ̀ọ́kọ́ mo bọ̀, ẹ jẹ́ kí n fún yín fẹ́ kẹ́ rí ojú ẹ̀. Ojú ẹ̀ lélẹ̀, ẹ rí i pé ojú ẹ̀ nìyẹn bọ̀bọ̀ náà. 27 years old. A máa rójú ẹ̀ dáadáa láìpẹ́. 3 days péré ló lọ ṣe ní Eritrea. Ọjọ́ mẹ́ta péré. That is the guy, òun lélẹ̀. Òun lẹ́wọ̀ yìí, ọmọ 27 years old. Ó ń káàkiri, ó ti lọ different countries around the globe. Ṣé mo advantage tó ní yàtọ̀ sí mi àti ẹ̀? Passport tó gbé dání yẹn, ó fún ní the first advantage. Mo kí àmì Bọ́sẹ̀dé Òjó. Self-determination matters a lot. Freedom is not by mouth. Bẹ́ẹ̀ni. And that is why I am not apologetic to some of the words I've said on this platform. Because lè máa sugarcoat ẹ̀. Tí bá wá fẹ́ sugarcoat ẹ̀, màá kúkú lọ máa ṣe tí bọ̀bọ̀ yìí ṣe. Èmi ti lá-advantage tóun náà ní díẹ̀, ọmọ wa mo ti gbé láàrin wọn. But nítorí pé in tí mo ti ń ṣe nísìn, risk ti high there, mo kàn lè máa káàkiri bí ẹṣin oníwò lè mọ̀. Because there are many enemies out there. But tó bá yẹ pé àṣẹ Yorùbá nation náà, pé mo kàn rán bá rìn àjò ayé mi lọ, kò sí ìlú tí mo ti ní dé. Ìlú tí mo bẹ̀rẹ̀ adé lọ, màá ti take risk ẹ̀ pé tí bá lọ, tí kankan bá ṣẹlẹ̀ níbẹ̀, ṣé gòbe. Bó mo fẹ́ ká gbọ́rọ̀ tí bọ̀bọ̀ yìí máa sọ nísìn. When it comes to Eritrea, mo kí Erugi Giant, ẹ̀gbọ́n mi dáadáa, Ọlọ́run foríjì gbogbo àwọn òkú wa, mo kí bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́, mo kí gbogbo ẹ̀yin dádì wa. Gbogbo wa la ní spirit of akọni ọkùnrin, akọni obìnrin, but à ń try láti protect ẹ̀ nítorí pé a fẹ́ wúwà tó máa dàbí pé but àwọn olóṣèlú ò ní báyìí mú ṣeré o.
They have what it takes to destroy themselves. But our gbọ́dọ̀ wà strategically be able to take them out. Pé Yorùbá nation la fẹ́. Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo ìpínlẹ̀ wa nísìn, wọ́n á máa confuse àwọn èèyàn pé ẹ má dá wọn lọ́wọ́. Àwọn tó fẹ́ dà lóru ni o. Wọ́n mọ̀ dájú pé when we are independent, Britain gangan mo máa ń sọ, màá tún sọ. A máa gbọ́rọ̀ tí bọ̀bọ̀ ìsọ. Ọmọ òyìnbó ni o, ẹ gbọ́ bó ṣe water down Britain, ìlú ẹ̀. Tẹ́yìn kan máa ń bẹ̀rù pé Koiki wọ́n á máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ o. Ọmọ tó jẹ́ British ló mọ̀ pé àwọn generation bàbá ńlá wọn wọ́n ti ṣe jàǹbá ní gbogbo àgbáyé. Eritrea, mo fẹ́ kà yẹn síta ká tó play video yìí. Mo dẹ̀ máa pa fáànì yìí tí mo fi rọra ń kúlù bọ́dì mi. Mo kí ẹ bàbá lẹ́kìtì, kò ní bàjẹ́ fún ẹ láíláí. Ẹ kú gbìyànjú. Ká túbọ̀ intensify. Torí ẹ̀yin gbọ́ ẹ̀nà dáadáa, èmi ò gbọ́ Yorùbá dáadáa. I like him. We all have our faults. Bàbá lẹ́kìtì, I like him so much. But kò sẹ́ńtò ní orí fault tiẹ̀ láàrin gbogbo wa. He's a very strong man. Kódà ọ̀rọ̀ bàbá Èkìtì ló mú ọ̀rọ̀ pé máa jó Nigerian embassy ní UK. Bàbá Èkìtì. Kódà ọkọ mi kan wọ́n ti kú nísìn, ọ̀gá ní MTN. Òun ò tẹ̀ mọ ẹni tó jẹ́, fọ́kọ̀ ju fídíò mi sínú WhatsApp group wọn ni, ó wá pẹ́ ni tó mọ̀ mí mọ́. Because nígbà tí máa wálé, mo máa lọ sí MTN. I could have done a lot of things in Nigeria. Ìrìn àjò yìí, ohun Ọlọ́run ló gbé wa wá sínú ẹ̀ ni. MTN office ní headquarters, ní head office wọn ní favour lọ́mọlọ́wà. Tí bá débẹ̀ ọ̀gá lẹ́ni yẹn, òkè pátápátá la máa ń lọ. Ó ti kú nísìn, kọ́lọ̀ fọ́run kẹ́wọn. Àwọn lọ́wọ́ rí fídíò yẹn. Ilé náà máa gbé embassy, ó wá sáré pé ẹni tó mọ̀ mí mọ́ wọn. Pé ta ni bàbá Èkìtì? But the last statement ẹ̀gbọ́n yẹn sọ kó tó kú later tó wá understand ní ká ń ṣe pé ó ní kó sọ fún mi pé mo gbọ́dọ̀ fi tí mo ṣe sílẹ̀ o, pé lótìtọ́ lódodo. Kódà àwọn family ẹ̀ nǹkan bẹ nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ rú òkú yẹn because wọ́n ń ṣèkàlàyé inú ọ́fíìsì ẹ̀ lọ ti take it out. Ó padà jáde sí wọn pé no, kó fóun sílẹ̀, àsìkò ti tó ni kó máa lọ. Mo ní àwọn nǹkan bẹ, àwọn family ẹ̀ dìde wọ́n rú òkú yẹn. Ó jáde padà sí wọn pé no, ó ṣe pé lè film trick o. Ó sọ fún wọn pé kó fóun sílẹ̀, kó jẹ́ kóun máa sùn, kó má disturb. Ohun ẹni yẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run dájọ́ fún. Ọlọ́run máa ṣe ìdájọ́ fún gbogbo èèyàn olóṣèlú. So mo kíyàn bàbá lẹ́kìtì, àkúṣe àpìtìyàn. Mo ń sọ̀rọ̀ nípa ìlú kan tó ń pè ní Eritrea. Mo ní international platform. Ṣé ní bàbá Èkìtì àwọn mọ̀ nípa gbogbo tó ń lọ ní gbogbo àyíká wọn náà. Ẹ̀bọ̀ ní international. Wọ́n pẹ̀lú kan ní Eritrea. Òyìnbó tẹ̀ ń rí ọmọ yìí 27 years old. Sórí bó ṣe ń dán lójú. Ìwọ tó jẹ́ 27 láàárọ̀ ẹ̀, o tí mọ̀ tó fi jẹ. Owó tó wà lọ́wọ́ ẹ̀ bó ṣe rọ́ra wà ẹ̀ wò jẹ́ login sí YouTube mi. Eléyìí tẹ́ fi wò mí ẹ̀yin WD76 máa sọ ìtọ́ máa san fún mi ní wọ́n tẹ̀ ti san. Máa sọ ìṣẹ̀fún mo ti sọ níjọ́ òní. Ẹ má rò pé bí owó kan wà táwa ń gbà. Àwọn tó ń gbọ́ owó gangan leléyìí owó burúkú. Nínú program mo kàn máa play díẹ̀ fún inú ẹ̀ ni o. Bọ̀bọ̀ tó bá nú bàtẹ́ nílùú yẹn Eritrea tó wà yẹn ó fún $100 kò tẹ̀ bójú wẹ̀yìn. Owó tó san fún mi lórí YouTube torí wọ́n tó máa ní owó YouTube là ń pa £130. Kò sanwó lé mi ní London. Bẹ́ẹ̀ni kò sanwó lé mi. Bèrè lọ́wọ́ tó wà ní London. London lè ní gbé. Máyégún ló ń gbé ní Scotland. Owó London owó lé wọn. Kò sanwó lé mi. Omi táwọn ọmọ mi mú lá ọ̀sẹ̀ méjì bí a mọ̀ sí láti fi díẹ̀ kù kò tó £200. Bottle water táwọn ọmọ mi mú nínú ilé tó ń mú lọ sí school mo ná tó close to £150. Kò ń ṣọ̀rọ̀ owó láwa ṣe ń ṣe movement. À ń ṣe nítorí pé kí gbogbo wa lè gbádùn bí arákùnrin yìí tí mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí. Bọ̀bọ̀ tẹ̀ ń wo ìgbéyàwó wo ilẹ̀ rí bọ̀bọ̀ yìí tẹ̀ ń wo lórí fídíò tẹ̀ ń wo báyìí. Bọ̀bọ̀ tẹ̀ ń wo yìí 27 years old ó ń travel láti Saudi Arabia ló ti gbéra wá sí Eritrea. Ó ṣe máa criss cross kí ló máa ń ṣe video blogging
wàá lọ káàkiri wàá show this wàá show that but Eritrea tó lọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n pẹ̀lú yẹn ní Eritrea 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 ìjà tó jà tó fi di independent lẹ́nìí wọ́n fẹ́ fún ní gbogbo population wọn láàárọ̀ ẹ̀ as of 2023 is 3.4 million. 3.4 million. When Lagos State, taba divide Lagos State, ayọ ìlú mẹ́rin kúrò nínú ẹ̀ tó máa sound well. Ẹ máa káwọn olóṣèlú sọ fún pé 2027 nìyẹn òun ló máa resolve problem wa. Lagos State ò lè lọ rescue ẹni tó jí gbé ní Kòròdú ní period tó jí ẹni yẹn gbé wọ́n sì lè rí wọn látòkè pẹ̀lú helicopter ṣebí gbogbo iná lẹ́ ń send message pé kó ìkìlẹ̀ ẹnujọ́ mẹ́ta àárín helicopter àárín plane tó ń fly ní Lagos State níbo ni gbogbo plane yẹn wà. A ní deceiver ní Nàìjíríà tó bá ní ìlú tó ń deceive ayé àwọn èèyàn Nàìjíríà ni a máa deceive yín báyìí sórí ìwà máa rò pé ó máa work ó máa ṣiṣẹ́ ó máa work ó máa ṣiṣẹ́ títí tó máa fi darúgbó eléyìí nísìn kò ní di pension ìlú ẹ̀ owó tó ń pa lọ́wọ́lọ́wọ́ tó bá invested dáadáa pẹ̀lú revenue tó ń wọlé ṣé mi lè invest £130 tó rọ mi fún àwọn ọmọ nínú London but tá bá gba country bó bá jẹ́ obì ni wọ́n bá ń gbìn èmi á máa bẹ́ẹ̀ wábi ṣe máa market obì yẹn tó máa mú revenue wálé fún ẹ àjọ máa ṣe káràkátà àjọ máa lówó lọ́wọ́ èmi fẹ́ ká tètè gba country ká kúrò nídìí pé àwọn wá sórí social media ẹ fún wa lówó ẹ fún wa ní this èmi ò fẹ́ wà ní stage yẹn mọ́ àwa náà fẹ́ establish properly nílẹ̀ Yorùbá gbogbo iná èmi ní media house media mi pé èèyàn lè ṣe farming mo lè ṣe fish farm mo lè ṣe poultry but a lè ṣe gbogbo yẹn nínú Nàìjíríà nísìnyí tẹ́ bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò sí business tí mo fẹ́ ṣe nínú Nàìjíríà nísìnyí tó lè wà successful because economy Nigeria bí àṣà bàbá tó ní galloping economy ni a máa gallop ni just to move forward quickly ẹ farabalẹ̀ kẹgbọ́n tarakùnrin sọ ó máa pàdé àwọn ọmọ ṣinkó kan nísìn kò sí àwọn yẹn máa káàkiri bí ẹṣọ olíwò límọ̀ ní Chinese kò sílùú tọ̀ọ̀sì ó bi wọ́n pé kí lẹ́yìn ṣe ní bíbá àwọn wá ṣiṣẹ́ ni tó bá dábẹ́kúta láàárọ̀ yìí nísìn CCEC ìwọ tó jẹ́ engineer tí wọ́n fún ní contract Dàpọ̀ Abíọ́dún fún ní contract Dàpọ̀ Abíọ́dún wá ń sọ fáwọn pé àrígbéra lè wọlé Ogun State ẹ sọ fún pé state mi ní Ogun State bàbá ẹ̀ ọ̀ ẹ̀ tí bí da mo lè má sọ bẹ́ẹ̀ fáwọn state tó kú ọkọ̀ máa ní Koiki state tèmi nìyẹn Ogun State wọ́n ẹ̀ tí bí bàbá tó bí Dàpọ̀ Abíọ́dún ó wà láyé ó ti kú wọ́n ẹ̀ tí bí Dàpọ̀ ní pé kò ní sí rally nínú Ogun State Ogun fẹ́ pa nìyẹn nínú Ogun State ṣé o mọ̀ pé fraud ló ṣe ní Ogun State ní Amẹ́ríkà Dàpọ̀ Abíọ́dún ó mọ̀ pé ó ná kíni ó lè ní gbogbo yín tẹ́lẹ̀ ó lè ní gbogbo yín politics ló jẹ́ kẹ́dẹ̀ yan ṣé ó ná kíni ó lè níyẹn nọ́kẹ́ ní gbogbo yín you are a fraudster ṣé ìrù yẹn lẹ́yìn kó yẹ gọ́fúnà ìyá tún ṣe tán nísìn ìyá yìí náà kan wo ẹ̀rìnràn wò I don't want to be hype or upset this morning about anything but pé election yẹn àyè làwọn ṣe ń sọ fẹ́yìn tẹ wà ẹ lọ mobilize tó bá dé stage kan ọ̀rọ̀ yẹn á jù báyìí lọ bẹ̀jẹ̀ kan ṣe rọra máa lọ báyìí kékeré mo ṣe rọra fún ọ lánàá tàbí ó ti kàn wọ́n lára gbogbo àwọn gọ́fúnọ̀sì yìí ó ti kàn wọ́n lára màmá náà wọ́n gbọ́ ó ti kàn wọ́n lára ẹ̀ ti kàn wọ́n lára ok farabalẹ̀ ìwọ ọmọ 27 years old láàárọ̀ yìí ọmọ 27 ò jí láàárọ̀ yìí ó mú tó yẹ kó ṣe gbọ́n tí bọ̀bọ̀ ìsọ. Tamara, it's very clean, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I said, own the copyright to this video is for educational purpose only. You don't own a video. No data, no service, so we're kind of freeballing it. Oh, we got some Chinamen. Wow, that's nice. What do we got some China here? Hello. Ni hao. Ni hao. What are you guys doing here? We found a restaurant. Are you tourists?
Yeah. Or working? Working. Oh, nice. How is it? Only, are you tourist or working? Mo kí ìyá mi gbé mi lékè. Ẹ ṣé gan ni. Ó ní ṣé tourist ni wọ́n àbí wọ́n ṣiṣẹ́ níbí? Àwọn ń ṣiṣẹ́ ní Eritrea because China ó ń jalè káàkiri ni ajagunbalẹ̀ lòun náà. Gbogbo lẹ́yìn pátá ni Chinese ti gbà láti ìlú òkè wá sísàlẹ̀. Àwọn tó wá bàjẹ́ ṣèbá máa ń rí fídíò. Bẹ́ẹ̀ni, our destiny is in our hand. Ẹ ṣé gan ni bàbá mi. Our destiny, ẹ bá mi kọ́ ní Yorùbá. Our destiny, Mr. Abiodun Mokinye Karo, Prince Adebayo Shitu. Destiny wa is in our hand. Bishop Adesina, wọ́n ti ń bèrè ilé nǹkan wọn náà wọ́n gbúròó yín mo ní ẹwà àlàáfíà lẹ́wà. À ń sọ̀rọ̀ nípa Eritrea. À ń sọ̀rọ̀ nípa ọmọ òyìnbó kan, ọmọ Britain, British citizen. 2.4 million followers ló ní lórí YouTube. Fídíò tí ẹ̀ ń wò yìí, over 835,000 views. Àwọn tó ń sanwó ẹ̀ nìyẹn. I could have been doing this, but ìrìnàjò olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But ilé táwa náà ṣe àdúpẹ́ Ọlọ́run torí orúkọ wa náà máa wà established. Àyànmọ́ ẹ ṣé gan ni. Àyànmọ́ wa ó kù sọ́wọ́ wa. Kò sí lọ́wọ́ Tinubu, kò sí lọ́wọ́ Sanwó-Olú, kò sí lọ́wọ́ olóṣèlú. They are deceivers. Irọ́ ń parọ́ fún irọ́. Kí ni mo fẹ́ mú jáde lára ọkọ arákùnrin tó bá débẹ̀ máa ṣàlàyé ẹ̀. Ó sọ pé ìlú òun ló ṣe jàǹbá fún Eritrea àti Ethiopia bó ṣe jàǹbá tó pé wá sínú Nàìjíríà. Mo kí ẹ brọ́dà mi Olúbùnmi Oyèwọlé mo fi tọ̀ọ̀tọ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa káàkiri lórí ìkànnì yìí. Mo kí ìyá mi Mosúnmọ́lá Adégòkè tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín o. Gbogbo ẹ̀yin yá wa, ẹ̀yin tó yẹ kẹ́ lówó lọ́wọ́, káràkátà ètò lé mọ́ sí mi kúrò Nàìjíríà nìyẹn. Ètò bá lé mọ́ sí mi kúrò Nàìjíríà ní 1990 mo máa pìtẹ́ ẹ̀yin yá wa tẹ́ wà nínú Nàìjíríà nísìn tẹ́ ẹ̀ ṣe káràkátà because I saw my mom running a very powerful business. Ìgbà tí mo wá dé London mo wá ṣe London kí ló lé yín kúrò Nàìjíríà? Ẹ mọ̀ ọmọ tó ń rí ìyẹ́ tó ń travel tó ń dé tó ń lọ tó ń bọ̀ but ó rí foresight yẹn pé ìlú yìí àyànmọ́ òun àtàwọn ọmọ òun ó bẹ́tà kóun yá dànù. Ìtọ́ bá ọ̀nà ṣiṣẹ́ lábúrọ̀dì ní kóun lọ ṣiṣẹ́. So gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń struggle láti sanwó school àwọn ọmọ mi nísìn 7 okay wọ́n tẹ̀ lọ school lénìí. Ṣé ní Monday? Wọ́n ní bank holiday lénìí. Ó ṣeéṣe kó máa sùn báyìí. Richard Alaba mo kí ẹ̀gbọ́n mi dáadáa. Àwọn ilé àgbéra látẹ̀kọ̀ wá lọ ṣe rálì fún nílùú wọn. Kò sẹ́ni tó ń fún ọ lówó, àwọn ilé ìgbàwó lọ́wọ́ anybody wọ́n tún dá síbẹ̀ ni. Àwọn olóṣèlú tútù bẹ̀rẹ̀ sí lùlù. Ìyẹn làwa náà ṣe gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ dìde. Mo mọ̀ pé à ń dúró de bàbá lóòótọ́ bò ká máa mobilize ara wa sílẹ̀. Àwọn ọ̀rẹ́ yín máa sọ pé irọ́ ló ń pa ìlú yóò ṣe é pín. Eritrea jáde lára Ethiopia ibi tí mo ṣe lọ gangan nìyẹn. Bẹ́ẹ̀ni bank holiday wà ní UK bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi lọ sí school àtijọ́ Friday lọ tí wà jubilated ìyàwó mi gan sọ pé kò sí iṣẹ́ níjẹ́ mọ́ ní ẹ̀ òṣìṣẹ́ tó padà síbi iṣẹ́ ní tí ọjọ́ kejì lọ́la yìí. Ẹja continue video yẹn mo mọ̀ slow down torí nǹkan mo ní video yẹn ó yẹ yín nísìn ìkàn video báyìí you gbọ́dọ̀ wà very careful kó má lọ bring gbogbo page yẹn òun kò lè bring page yẹn down but wà á ti rí pa à ń lò fún analysis ni ó yá gbóhùn sókè. It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪？跟他说一下。黑龙江。 Oh, nice. Awesome. Shanghai, I've been to Shanghai. 辽宁。Ó náà ti dé Shanghai. Tí wọ́n bá fẹ́ gba Chinese visa nísìn, wàá fojú ẹ̀ wọn màbo. Mo lẹ́ni tó ń ṣe Chinese visa nígbà kan ni o má pè mí o mo mọ̀ ń pẹ̀ mọ́ nísìnyí o nígbà kan. Try láti lọ apply fún Chinese visa as a Nigerian. Chinese a máa sọ fún ẹ, China máa sọ fún ẹ pé kí ló fi wá ṣe lọ́dọ̀ àwọn. Àwọn dẹ̀ kọ́ àwọn tí wọ́n wọlé kọ́ wá ṣiṣẹ́ contractor. Wọ́n máa wá lo àwa Yorùbá, àwa Nigerians as truck driver,
àti máa gbálẹ̀ bẹ̀ máa ṣe àwọn àtẹ̀kọ́ àwọn gangan ni make engineer. Àní Nàìjíríà ti pààyàn mọ́ wa, ẹ jẹ́ ká padà síbi tí orísun wa wà, ká gba country wa. Mo kẹ́yìn tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá ṣe ń jí ẹ̀yin lẹ máa sanwó tèmi. So that ti wà lórí ìjókòó nísìn in the last 2 hours 35 minutes. Mo kí Mr. Abe, mo kí ti Ọlọ́run ní Paul. Mr. Koiki, kindly correct the headline, failed, not failed, okay? Ẹ jẹ́ sáré lọ change ẹ̀. Òyìnbó bomb bastard ni ẹ ṣe gan ni ṣe rí pé ẹ̀yin nìkan lẹ correct àwọn tó kù bí àwọn náà gbà tó tẹ̀ gbọ́ English no English ní gbogbo wa báyìí ń bọ̀ ẹ jẹ́ sáré change headline ní bó ṣe sọ yẹn failed ìlú òfò failed ń bọ̀ ẹ ṣe gan ni ti Ọlọ́run ní Paul thanks for the correction so mo ti edit eléyìí. So ká lọ edit àwọn ibi tó kù sí náà. Ẹ jẹ́ ká padà sórí fídíò yìí. Awesome. The only Chinese I know is Ni Shurama. Where are you from? England. Now, Okay. what be? This is what many Yoruba people don't understand. Tabawa níta, taba ni where you from ní Nàìjíríà. Àmọ́ tẹ́lẹ̀ ni. Tó bá jẹ́ pé a bá ti gba country wa, ìyẹn mo ṣe máa ń sọ fún ìtàn máa ní a ti gba country. Àwọn ti dúpọ̀ ní tìrì, àwọn yẹn ṣeré ni o, kò sí àwọn tó ń jẹ́ country o. Taba ti gba independent country wa, whatever name we want to call it. Mo kí bàbá mi Ọláwálé, mo kí olórí ẹbí wa Wàlátà. We will automatically become a citizen of Oduduwa Republic tó bá jẹ́ pé yẹn la máa lò or Yoruba Nation fáwọn tó ní àfẹ́jẹ́ bẹ́ẹ̀ or Oduduwa Republic, I don't know. Name can be decided among every one of us, but for now Yoruba Nation ni. Èmi ò wá sí báyìí kan sọ pé èmi ò ṣe Yorùbá Nation mọ́ mo rí àwọn tó ń pè mí bẹ́ẹ̀ I am not in that kind of game. Ó ti ní àwọn kankan tí wọ́n ti gbé káàkiri under Yorùbá Nation àṣẹ ṣé ó wá pọ̀ àwa tí lọ sọ fáwọn yẹn pé kì í jẹ́ Yorùbá Nation mọ́ o Odùduwà àti sọ déré nìyẹn àti sọ Yorùbá Nation yìí déré nìyẹn. Yes, àwọn tó ń sọ in the upset of gbogbo tó ń lọ ní Aláàfin kankan yẹn lọ́ ṣe ń sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wa pé gbogbo yẹn ò lè work mú kẹ́ ní gbogbo White Hart Lane ẹ̀yin Tottenham ọ̀rẹ́ mi tímọ́tímọ́ mo ti bàjà nígbà kan rí tó ti bú mi dáadáa nínú movement náà ni mo rí comment ẹ̀ ní ọ̀pọ̀ lè parọ́ bọ́dà kó ti padà wálé nísìn sẹ́yìn tẹ́ ti bú wa náà ẹ bá padà wá no problem mo kí ẹ o èmi náà follow gbogbo ohun tó ṣẹlẹ̀ ní White Hart Lane ní ìjọ Saturday kan ló jáde no Friday kí ló dé tó tẹ̀ ṣe ní Friday tó ṣe ní weekend because Friday yẹn wọn náà school tètè close ní gbogbo axis yẹn nítorí parade tó ṣe ní ìjọ Jímọ̀ yẹ Friday ni mo rántí báńkì àwọn aráalé báńkì àwọn family mo kí bàbá Cornelius Akíntúlù wọn ẹkú iṣẹ́ takuntakun ìṣẹ́gun tiwa lágbára Elédùmarè. Now ẹ jẹ́ ká padà mọ́ ń ṣò ẹ̀yin tẹ́ṣẹ̀ ń wọlé máa fò pé kí là ń ṣò lọ́wọ́lọ́wọ́ à ń ṣò lákùnrin tó lọ sí Eritrea. Ìlú wo ló ń pè ní Eritrea? Eritrea is a country tó gba rẹ̀ kúrò lọ́wọ́ Ethiopia látara pé Britain kan náà yìí wọ́n kó gbogbo wọn papọ̀ bẹ́ẹ̀ ṣe oníwòlímọ̀ ó wá fa ìjà yẹn lọ for 30 years civil war gidi ni o ẹ̀mí sùn lọ Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ la ṣe ń sọ pé tá bá jáde a lè hold Nàìjíríà ká pull out kó máa mú ìtàjẹ̀ sílẹ̀ kọrí ìtàjẹ̀ sílẹ̀ tí wà ní Nàìjíríà òun ni mò ń ṣàlàyé. So bí lọ́yà kan bá wá sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Nation ẹ sọ fún lọ́yà yẹn pé kí ló wá ń jẹ́ Nàìjíríà wọ́n sọ fún yín pé Nigeria gained independence in 1960 okay where is Nigeria from? Wọ́n ní 1914 what was before 1914 ẹni wọ́n máa keep quiet ọ̀ nílé sọ̀rọ̀ mọ́ ẹni tó bá ti sọ fún yín pé kò sí Nàìjíríà pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation ẹ̀wọ̀n ọkọ̀ máa sọ fún ọ kí ni à ń jẹ́ ní 1913 kí ni wọ́n ń pè wá ní 1913 ẹ̀rí pé kábàkàbà lọ́mọ máa bá yín sọ anybody defending Nigeria is only protecting the fraudulent British amalgamation simple as that and I always like to use that word mo mọ̀ pé mi ní kọ́kọ́ ni máa ń lò we will destroy that last empire kò ní gbérí mọ́ ẹnu láwa yìí ọmọ 27 years old kò lórí méjì kó máa travel káàkiri
kó lọ náà mọ àwọn ṣe video blogging kí ọmọ Yorùbá má lè ṣe the same thing kó restrict ayé wa nítorí pé kí ni tó o bá ní visa o lè má tẹ̀lé dé Eritrea ambọ̀sibọ̀sí òfin lọ àwọn ìlú mi gbóhùn sókè arákùnrin ibi tí mo fẹ́ lọ. Nice to meet you guys. Have a good day. Have a good day. Why is Eritrea so secretive? Well, now ibi tí mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ lélẹ̀ àwọn òyìnbó wọn máa ń fast gan èmi á break it down fún ẹ màá ṣàlàyé fún ẹ màá ṣàlàyé ẹ fún ẹ dáadáa sórí gbàtẹ́mi náà dọ̀hùn àwọn kankan wà mú un tètè gbọ́ torí bí imú lọ́ máa fi ń sọ̀rọ̀ bọ̀ nísìn àti gbé pẹ̀lú wọn àti mọ bọ́ ṣe ń gbé tó o bá gbọ́n tó sọ èmi á wá ṣàlàyé fún ẹ ní èdè tiwantiwa ìwọ kò fẹ́ àtẹ́tí kó máa wọ inú ẹ̀ ó yẹ nísìn gbóhùn sókè máa jẹ́ kó flow dáadáa èmi á wá ṣàlàyé nǹkan tó sọ fún yín máa ṣàlàyé fún gbogbo wa. It's because of its history. Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently... And tó bá gbọ́ ọ̀rọ̀ tó sọ last yẹn ẹ bá mi kọ sínú comment section. And tó bá gbọ́ in tó sọ yẹn ẹ bá mi kọ sínú comment section. Ó lo èdè kan màá tún rewind ẹ̀ in case ẹ bá miss it yẹn but mo monitor comment section ẹ bá mi kọ sínú comment section ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀ sí ká gbọ́ bó ṣe ṣàlàyé nípa how tí ìlú ìfìdí ibi tó dé á padà sẹ́yìn just a little bit then we take it from there. Ẹ jẹ́ ká tún gbé láti síbà. Of Asmara, it's very clean, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I said, no data, no service, so we're kind of freeballing it. Oh, we got some Chinamen. Wow, let's go speak to the Chinamen. Hello, ni hao. What are you guys doing here? We found a restaurant. Are you tourists? Yeah. Or working? Working here. Oh, nice. How is it? Are you enjoying it? It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪？跟他说一下。黑龙江。ṣé ń gbọ́ èdè táwọn yẹn sọ Oh, nice, nice. ẹ pé èdè wọn làwọn kan sọ Shanghai, I've wọn been to Shanghai. 辽宁。 Okay, awesome. The only Chinese I know is Ni Shuroma. Where are you from? England. Yeah. Okay, amazing. Nice to meet you guys. now Have a good day. ẹ gbọ́ bíbá So, yìí why is Eritrea so secretive? Well, it's because of its history. Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently, not. Sherry, when I watch a lot of things mo kàn máa fẹ́ mú bó jẹ́ nǹkan yẹn kàn jáde nínú ẹ̀ màá lè wá fi báàkì ọ̀rọ̀ tèmi sọ ohun yẹn pọ̀ díẹ̀ nǹkan fáìmì ẹlẹ́kan sí. Each time tí bá jókòó tí mo wo news tí mo only the bloody British kí ni wọ́n ń pè ní blood ẹ jẹ́ ká lọ wo meaning bloody yẹn bloody mo kí ẹ̀yin tí ẹ ti answer ẹ ṣé gan ni Tony ages bàbá wa fan wọ́n ní bloody British Bishop Adesina náà gbà bloody kí ni meaning bloody tá a bá sọ pé bloody mo rí comment kan náà ní sinadọ ìyá wa comfort anúolúwapọ̀ ẹ ṣé gan ni
ẹ túbọ̀ bá máa pín ètò yẹn. I will run it for another maybe 1 hour, kò ní ju 4 hours lọ. Ibi tí mo fẹ́ lò gangan nínú Eritrea yẹn la wà nísìn. Ẹ̀yin tẹ́ bá wa bá àwọn audio wa pàdé, ẹni tó bá fẹ́ pè wọlé ẹ ṣì láǹfààní àti pè wọlé, ẹni tó bá dẹ̀ fẹ́ bá wa ní ìtẹ́fẹ́ bá wa sọ. Ẹ má yẹ kẹ́nìkan sọ fún mi pé kò lè bọ́ sí, kò ní ṣeé ṣe. The bloody British, àwọn ló kó wa sínú ìdààmú báyìí, and we are ready to stop it. Tá bá fẹ́ dá dúró, tá fẹ́ padà síbi tí ọba Elédùmarè tó fi wá sí, àti ṣe dáadáa, kó tó di pé bloody British dé, bloody, and we must stop it before it is too late. Now, kí ni meaning bloody? Bloody. Tá bá sọ pé bloody. Tí bá ní bloody. BLODDY, covered, smeared or running with blood. Ẹ̀jẹ̀ ní Britain fi dá Nàìjíríà sílẹ̀. Am I right? Ọmọ wọn ló sọ náà. Ọmọ wọn ní the bloody British ló kó Eritrea sínú ìdánwò tó fi jà ogun 30 years. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n dé sọ́dọ̀ wọn náà níjọ́ náà lọ́hùn, wọ́n fi wọ́n sílẹ̀ bó ṣe wà. Ṣé mọ̀ pé kò ní sí civil war nínú Nàìjíríà náà? The reason why we had that civil war is because the bloody British decided to join Nigeria together in 1914 fraudulent amalgamation. And this is Eshigan Babami Tunde Pius Agumbiade. When thank you, Koiki, on Yoruba Nation we stand, we cannot Eshigan. The bloody British are now playing games with our mind. Ṣebí Yorùbá ló wà níbẹ̀ nísìnyí, àwọn ọmọ Yorùbá ẹ má tí lọ, ẹ jẹ́ ká túbọ̀ ṣe Nàìjíríà. David Lamy, ẹ rántí David Lamy, ẹ má tí lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá. But the bloody British, tó bá ní bloody yẹn, mean in Islam used to express anger, ìbínú, or to emphasize what you are saying in a slightly rude way. So the bloody British ló fi wá sínú ìdánwò táwa yìí, kò ń ṣàjẹ́, kò ń ṣoṣó. Bloody British ló ní kí àwa níbi táwa yìí. Stone Cold mú kí ẹ bẹ, Prince Adébánjọ Israel mú kí ẹ táwa ní Jerusalem. The bloody British, and they are deceiving themselves. And tó bá ṣì wá accept the deceit pé gbogbo náà sọ yóò irọ́ là ń pa, ó ti gbọ́ lẹ́nu ọmọ wọn kan nísìn. Ó ní the bloody British ló kó wọn papọ̀. Ó dárúkọ scramble for Africa. Scramble for Africa. Màá fún yín ní fídíò kan tó báàkì ọ̀rọ̀ tó sọ yẹn. Kọ́lọ̀ ń jẹ́ kí n rí lórí YouTube. Mo ti rí ní Britannica. What was the scramble for Africa? Kàtẹ́ kọ́kọ́ kà díẹ̀. What was the scramble for Africa? Kí n wò bí a lè mú fídíò yẹn wá láti bíbá. Ṣé rí taking away history? Òun ló ń jẹ́ káwọn kan máa wà against pé Nàìjíríà òun gangan ni bàbá wa, a gbọ́dọ̀ secure ẹ̀, a gbọ́dọ̀ tọ́jú ẹ̀, kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀ pé òun náà ni àwọn Sunny Adé fi kọrin, Nàìjíríà yìí ti gbogbo wa ni, kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ, àjèrè dàbí ilé. Mo kí ẹ too cool. Nothing anyone can tell me about Nigeria anymore, it is over. Ṣé mọ̀ báwọn tó bá ṣe ìrántí orin yẹn, tọ́wọ́ ń gbọ́ pa náà fẹ́ gba country, adẹ̀fẹ́ kúrò ní Nàìjíríà, ṣe mọ̀ fọ́n máa bá yín yà. No way, Koiki, kò sí tó jọ. Ànígbà. Àwọn ló fẹ́ defend Nàìjíríà. Ànígbà, gidigbo, Ìgbòho, ó fẹ́ dá wàhálà lẹ̀. Because ti gbọ́ Sunny Adé rí náà. Èmi náà ti gbọ́ rí, gbogbo wa náà láti gbọ́. But a mọ̀ pé Nàìjíríà tí Sunny Adé fi ń kọrin pé Nàìjíríà yìí kò ti gbogbo wa ni, kò ṣe ti gbogbo wa o.
kò ní dá fún bloody British ó lè ẹ wo bó ṣe distort mind gbogbo wa so ẹni tẹ́ ń sọ fún nísìn akọ̀ wọn àwọn pé Nàìjíríà ti gbogbo wa ní but okay kí ni background in Nigeria what is the history of this Nigeria tẹ́ ń sọ yìí wọ́n ní answer kankan fún ẹ̀mí àti yín ìyẹn lárákùnrin kan ṣe sọ fún wa pé ṣé a ti agree pa fẹ́ wà together mo ń bọ̀ lọ́dọ̀ Scramble for Africa so lawyer tó bá ń sọ fún yín pé a máa wà nínú Nàìjíríà kò ń ṣe country bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. For the average man to are educated, àwọn kọ́ ya àwọn bẹ́ẹ̀ lọ wọ́n máa mú kí Yoruba nation la fẹ́ brother mi. Now let's give you video tí mo fẹ́ play yẹn mo ti mú jáde níbí báyìí bí fóònù ṣe kéré tó ń ṣiṣẹ́ ẹ jẹ́ ká gbọ́ video yẹn Scramble for Africa kájọ gbọ́ kọ́lọ̀ ń jẹ́ kó play if not we will have to find another one okay ó ti fẹ́ play. And just mo fẹ́ gbé wá sókè dáadáa now ó rántí pé òyìnbó tó jẹ́ ọmọ Britain tó lọ sí Eritrea láṣìwá ìlú tó ń pè ní Eritrea ó sọ̀rọ̀ nípa Scramble for Africa jágbọ́n tẹ́lẹ̀ ẹni sọ ní Scramble for Africa. A handful of decades, European colonizers carved up almost the entire African continent. Carved out. Do you know? Europeans do you know what means that? They carved out the whole part of one continent. Don't pè ní Africa. What carved it out? I mean, àwọn kan wá sọ fún wa nísìnyí pé náà ẹ lè ṣe tẹ́ ẹ fẹ́ yẹn but nígbà táwọn ṣe yẹn ta ni wọ́n consult. Koiki kí ló mean by that? Ó jẹ́ lọ jókòó síbi kan wọ́n kọ̀ páyánù ni ìkan tí wọ́n rò nìyẹn. Tó bẹ̀ láti ṣe o ṣe ti lọ consult Ọbásanjọ́ tó bá tẹ̀ ń dárúkọ Ọbásanjọ́ ìṣe ni máa ń wọ́ndà pé who the hell is Ọbásanjọ́? Mo tún sọ lẹ́ǹkan sí èmi ti rí dáadáa nìkan ṣe pé wọ́n ṣe máa sọ fún mi pé mo ti rí Ọbásanjọ́ dáadáa ó ti wá sí chọ́ọ̀chì Yàdúrà ní Clapham mo ti pàdé ẹ̀ lẹ́ẹ̀mejì ní Ìbògùn mo gùnkè wọnú penthouse Ọbásanjọ́ kò ṣe pé mo parọ́ ìyàwó ẹ̀ ló invite wa sí Ìbògùn tó tún wá disgrace rẹ̀ tó ń ṣe mi àwọn DSS ọkọ̀ fún níjọ́ náà lọ́n bẹ̀ mí wọ́n ní bíyàwó yẹn ṣe sán lórí nìyẹn Mr. Koiki ẹ má jẹ́ kó upset yín o ṣẹ́yìn tí múra tẹ máa fi ṣe internet fi wá ṣe èyí máa bá ṣe lọ kò rántí mọ́ kò ló sọ fún yín o àwọn wà ń bẹ̀ nígbà tó ní òun mọ bàbá ìyàwó Ọbásanjọ́ ni mo sọ the current one ẹ̀rọ bó níyàwó oríṣiríṣi lára àwọn ìyàwó Ọbásanjọ́ kan tẹ̀lé wa lọ sí Àkókó ní Ondo State nígbà tí Dàpọ̀ Williams tó fi joyè pẹ̀lú Gani Adams London ìyá yẹn wà very very lovely woman so tẹ bá wọn dárúkọ pé ká lọ sọ fún Ọbásanjọ́ máa wọn náà pé ṣe normal ṣé ẹ normal because Ọbásanjọ́ fúnra rẹ̀ gan ò normal kò tó bá normal ni a mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun fi gbéra nílẹ̀ tó fi di tó dì lẹ́nìí but ẹ̀ ń dúró àwọn Scramble for Africa àwọn Europeans tó wá sọ fún wa bí ìrìn àjò wa ṣe fẹ́ rí wọ́n dàrú mọ́ wa lọ́wọ́ bàbá yìí wọ́n sọ fún wa pé ìrìn àjò yẹn wọ́n ti dàrú mọ́ wa lọ́wọ́ but a lè padà sẹ́yìn o ó jà ní fíyàn bá ń lọ bí kan tó bá mọ bí tó ń lọ wá jà mọ bí tó ti ń bọ̀ àwọn kan máa sọ fún yín ṣe ti sọ fún àwọn ọba yín ok yes àti consult àwọn ọba wa kí ló tún kù ṣe ti sọ fún àwọn olóṣèlú rí da fún àwọn olóṣèlú tẹ̀ ń sọ yẹn wọ́n ní ṣoríire níbi tó bá wà bomb bastard àwọn olóṣèlú wo la lọ sọ fún
tó bá ní ká jáde fúnra rẹ̀ tó bá bí olóṣèlú kọjá kó di wa lọ́nà àbí kó block wa lọ́nà pẹ̀lú whoever tó fẹ́ block wa fún ẹ̀rí wèrè mi ẹnu yẹn náà ni anything la máa fi defend ara wa bó jẹ́ pọ́npọ́ lásán la máa fi defend ara wa ó dìgbà yẹn náà bó jẹ́ pọ́npọ́ lásán yìí la máa fi defend ara wa ó kù díẹ̀ mo mọ̀ pé pọ́npọ́ yàtọ̀ sí ìbọn tẹ́yìn gbé dání ìbọn tó kù díẹ̀ ẹ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ mi ẹni ṣorí rẹ̀ yìí pọ́n pásítà rẹ̀ yìí kàbáyé jẹ́ ṣàti sọ fọ́ lóṣèlú ṣàti sọ fáwọn gómìnà yín wọ́n jíyàn gbé ní Kòròdú Sanwó-Olú sùn ó ń báyàwó ẹ̀sùn sínú yàrá kò lè gbéra fún rẹ̀ á lọ ló máa tẹ́kì Sanwó-Olú dé Kòròdú kó sọ fáwọn ọlọ́pàá pé ó yá ọmọ Nàìjíríà tí ó bá ń tẹ̀ ṣọmọ Yorùbá ọmọ Nàìjíríà lọ jí gbé wọ́n ti jíyàn gbé lọ pẹ́ẹ́ ìyẹn ti ẹ sọ pé ó ti lọ wọ́n ní sọ lè fún yín lórí Channels television TVC tí Tinubu tó fi owó Yorùbá ló fi build TVC ṣé owó ẹ̀ ló fi build TVC ẹni kó wá búra níwájú Ògún àtòṣù tó bá jẹ́ pé owó tiẹ̀ ló ń fi build TVC tó ràn lọ́wọ́lọ́wọ́ ní ẹ̀yìn olè ẹ̀yìn jàgùdà olè Tinubu tẹ́ gbogbo ayé ẹ̀ náà tó kù nísìn kò pẹ́ mọ́ mélòó ló kù lára ẹ̀ ìbọn lọ ń pọ́ǹpù rẹ̀ bó ṣe pọ́ǹpù Buhari títí náà nìyẹn àmọ́ bí ẹ̀yẹn ti kú rí bí ó sì dẹ̀wà láyé dead or alive ọtútù wa bẹ̀rẹ̀ àwọn olè fold up party wọ́n mú PDP bóyá ẹ wá darapọ̀ mọ́ APC o ẹ mọ̀ kó lè kan náà ní gbogbo wa màá tú àṣírí yín o àwọn yẹn náà ya surrender láti PDP wọ́n ti di APC wọ́n fold party fún Tinubu kò má gbé débẹ̀ ẹ jẹ́ n sáré parí fídíò yìí wọ́n pè bọ̀bọ̀ kan ní Okechukwu tẹ bá lọ gbọ́ analysis ẹ̀ èyí tẹ́ ní 2027 bọ̀ ọ̀rọ̀ Yorùbá ní sọ̀kan lérè o àwọn Fúlàní apàṣégè tí Tinubu bá rí election yẹn tẹ bá jẹ́ kó lọ dé stage yẹn wọ́n apàṣégè sẹ́nìbọ̀dì lára èmi ti wo fídíò yẹn ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá twice 23 minutes no wonder ẹ̀rọ gbọ́dọ̀ Yorùbá nation nìkan ló fẹ́ dájà sínú Nàìjíríà ní tó fẹ́ dájà sínú Nàìjíríà pọ̀ olúkálukú rẹ̀kẹ̀ báyìí ni especially àwọn north yẹn wọ́n rẹ̀kẹ̀ Tinubu lóòótọ́ ti squeeze wọn òun náà gbọ́dọ̀ jí owó sí ọ̀dọ̀ tiẹ̀ náà kò ń ṣe pé ó ń jí sápò gbogbo wa ó ń jí sápò ara ẹ̀ ni because àpò ara ẹ̀ nìkan ló ń jí sí fàdábalẹ̀ kó gbọ́ scramble for Africa ìdílẹ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ yìí ìbò òyìnbó náà lẹ́fẹ́ kó máa bá yín sọ̀rọ̀ òyìnbó pẹpẹ lúkúlúkú pẹpẹ eléyìí ní sẹ́wọ́n pé rẹ̀ ní associate professor of history ok kí lẹ́ni ìfẹ́ sọ nísìnyí tí bàbá Akíntóyè wọ̀ ti sọ fún wa rí but nígbà tó yẹ kó òyìnbó la like òyìnbó pẹpẹ sọ̀rọ̀ bàbá Akíntóyè bàbá 90 sọ fún wa pé ká dìde ńlẹ̀ ìwọ̀n question bàbá Akíntóyè ṣé bàbá ẹ̀ káwé tó bàbá Akíntóyè ọmọ àlè ṣé dádì ẹ̀ káwé tó bàbá Akíntóyè mo bèèrè ní o mo ti bù dádì ẹ̀ ọmọ kan bèèrè ní o pé ṣé dádì ẹ̀ káwé tó bàbá Akíntóyè tó bá wá káwé tó bàbá Akíntóyè kí ló dé táwọn gbégbèsè tí bàbá Akíntóyè ń gbé ẹjọ́ torí Ọlọ́run má bínú problem tí wọ́n ní pẹ̀lú àwọn èèyàn wọn náà lẹ́kọ̀ọ̀kan nìyẹn ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run kò tí bá pẹ́ ní akọ́ máa pè kọ́ọ̀lì ẹ̀dẹ́ máa mo rẹ̀ lè block line yẹn because YouTube mo fẹ́ play alright mo ti máa ṣe ẹ̀ necessary lọ́dẹ̀ ṣe program tán. Má bínú sí mi yẹn o. All right. And this disturbance money. So kí ni mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ ni pé when some of you are now saying ṣé tí lọ sọ fún Ọbásanjọ́ ẹ̀yin rò pé èèyàn gidi lọ Ọbásanjọ́ lẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ni kò ń ṣe èèyàn gidi èèyàn ti sọ fún wa pé Nàìjíríà nẹ́ẹ̀sì òun bẹ́tà ju Yorùbá nẹ́ẹ̀sì lọ ẹsẹ̀ tí wàá ní ká lọ consult Ọbásanjọ́ ká lọ pè é ká lọ dọ̀bálẹ̀ fún ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí Délé Mọ̀mọ́dù ìbáwọn ọlọ́mọ tó ń jẹ lára wọn àwọn òṣèré Délé Mọ̀mọ́dù ní bíbá yóò àdẹ́ṣe ovation ìyẹn lọ́ṣẹ́ ní oríṣiríṣi olúkálukú ló ní brand tiẹ̀ Koiki lélẹ̀ brand tèmi ò lè bá Nàìjíríà ṣiṣẹ́ mọ́ láyé bó fẹ́ bálẹ̀ Yorùbá ṣiṣẹ́ ó fẹ́ bálẹ̀ Oòduà ṣiṣẹ́ la ṣe ń gbìyànjú gbogbo tá à ń ṣe èmi dẹ̀ fẹ́ kó tètè yá ní kíákíá sódà kí àwa náà lè rí tiwa ṣe kí wọn náà lè rí tiẹ̀ ṣe àwọn kan ní ẹ ṣẹ́yìn diaspora lẹ máa wá ṣe náà ìwọ tó wà nílé ńkọ́ orí ẹ̀dọ́ka mo ń bèrè ní o mo bú ẹ o ayé Nàìjíríà kọ́ la fẹ́ lò nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà
We are using a brand new system. Let's go back to Scramble for Africa. Kagbo enti professor. Kini professor if so ti baba kito ti baba sorry, but kako jogbo. Bon so ke professor. In and with Africa for a very long time. Ti yo kúrò ní speaker. So they ton pe wa ton yo wa lẹ́nu. 4 hours ní programme, so mo ní láti tètè push it. Ó dé lè má tó 4 hours gan. Bí I can 30 minutes, so I can tell relax brother. So 30 minutes more. I mean 3 hours already. So we'll push it for another 30 minutes. Those okay. Prior to the late 19th century, the specific moment we refer to as the Scramble for Africa relates to an acceleration and intensification of European activity in and with Africa. Every present-day country except Ethiopia and Liberia was affected. These territories were then governed and exploited by foreigners. Why? A lot of reasons. 19th century exploration of Africa had made Europeans more aware of the continent. African economies and their vast resources caught the eye of Europeans. About the vast resources. And àwọn kan mùdùmùdù tó wà nílẹ̀ ló ń pè ní resources. Nǹkan mi wà lábẹ́ ilẹ̀ yẹn thousands of years làwọn bàbá ńlá wa ló fi protected. Àwa wá tí wá sùn báyìí. Ó kì í gbé ní sọ́hùn. Máa jẹ lọ wá. Bẹ́ẹ̀ ni sọ́hùn. Ìṣe ẹ̀fílẹ̀ kan máa jẹ lọ. Àbí? Ẹ̀yẹn làwọn gọ́fìnà ń ṣe lówó. Wọ́n gun bulletproof car tó ń káàkiri. MP ní UK ó ń lo train underground ó ń gun bus. Yes, kò ṣe pé wọ́n kí ń attack wọn ti pánú wọn náà díẹ̀díẹ̀ tàti gbọ́ tàti rí. But because there is security in the land, kí ni MP mi fi máa gun bulletproof car káàkiri fún tí mo ní question ẹ̀? Average citizen nísìnyílé ó fi máa gun bulletproof car tó bá lówó yẹn, bò kò lówó yẹn ó dẹ̀ fi jí. Wọ́n mọ̀ mú Áfíríkà wọ́n kó sábẹ́ ṣòkòtò wọn. Àwa wá ní Áfíríkà tó wà lábẹ́ ṣòkòtò yìí, ilẹ̀ Yorùbá wà láàrin ẹ̀ o. Ẹ jẹ́ ká yọ kúrò. No, kó ìkì fi ilẹ̀ Yorùbá yẹn sílẹ̀ bẹ́ẹ̀, ẹ dè mọ́ bẹ́ẹ̀. Kó ṣì àti òfò àtàdánù kó máa ṣe wọ́n kó máa ṣàwà. Òṣì àtàdánù ni kó máa lọ bá wọn tàwa tó ń pè lólóṣèlú. Number 1 enemy of Yoruba land, àwọn olóṣèlú yìí. Àwọn arúgbó àwọn máa lo veto power lé wa lórí as we are coming out and asking for our rights. Wọ́n dẹ̀ tó ń tán pera wọn. Ẹ má dá ogun Eritrea sílẹ̀ sí Nàìjíríà. 30 years. Ibẹ̀ mo fẹ́ focus the video yìí mo ti fún yín ní pointer tó mo fẹ́ lò ń bẹ̀. Let's move swiftly to the time. So 30 minutes mo ní. Eritrea again is 3.4 million as of 2023. But mo wá lọ bèrè pé báwo ló ṣe gain independent wọn? Bólúkálukú ṣe gba independent ẹ̀kọ́ láwa ṣe máa gba tiwa. A kò máa lo part of in tí wọ́n ṣe ká fi láì díà ká dẹ̀ fi prepare. Kò ṣe bí ti àwọn wèrè jagun àwọn janwé tán sọ fún àwọn ti gba country àwọn orílẹ̀-èdè ti dé IDP tán ṣòfò kiri bẹ́ẹ̀ ṣe oníwò límọ̀ àwọn gba country wọlé ìbí wálé àdé bá sọ wọ́n lè pé èmi fúnra mi gan ti bá ní hey sọ́bùsọ́bù èèyàn 1000 máa jáde wà láìtàlá ìsímọ́ bí láìláìsílá wà tó bẹ̀ mú jù bẹ́ẹ̀ lọ ti bá jáde ní sí bá ní hey sọ́bùsọ́bù 1000 people sí máa tẹ̀lé mi lẹ́yìn wálé àdé gan sọ ó ní àwọn lè pè èèyàn 10 jáde yẹ wá ní ti gba country àwọn lè fi govern àwọn nonsense stupid people àwọn ará àwọn tó wà lábroad wọ́n dà báwọn lè ṣe dá abroad wọ́n ti pè yá yẹn ti gba country fáwọn let's leave that but let's come back to Eritrea tá à ń sọ̀rọ̀ lé lọ́wọ́lọ́wọ́ Eritrea gained independence from Ethiopia. A gbọ́ nínú fídíò tí mo play kan nísinsìnyí pé Ethiopia nìkan ló wà lára ìlú tí àwọn ọgbà fáwọn Europeans pé ayé àpáyín dànù ni kò bloody British.
wèrè ní Britain ni mo tó ń ṣe nígbà tó ń kó gbogbo wa papọ̀ wọ́n mọ̀ pé Haúsá ọ̀gbọ́ra wọn yé tẹ́lẹ̀ because nínú Yorùbá nísìnyí ṣe bá lẹ́kìtì aníjẹ̀bú aní Oǹdó aní oríṣiríṣi dialect even though we are still ọmọ Odùduwà bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ Haúsá wọ́n ṣẹ̀ wá tí wá kó gbogbo wa papọ̀ pé ó yẹ ẹ lọ pera yín ní wọn Nàìjíríà bówó yìí kẹ́ para yín dànù bówó yìí kẹ́ ṣèjọba fúnra yín but àwa wà lábẹ́lẹ̀ a máa ṣe kíni a máa jà yín lólè ní tí Britain mọ̀ pa ènìyàn ìyẹn arákùnrin ṣe sọ fún wa ẹ gbọ́ fídíò yìí ó ń sọ̀rọ̀ nípa ìwo eléru ògbọ́n tó ń pè bẹ́ẹ̀ ó lè mọ̀ ìṣòwò tó ń gbọ́n kadà tó ń hustle bó ṣe fẹ́ jẹun bó o bá jáde ọ̀kadà ó lè jẹun lójúmọ́ ṣáyé nìyẹn ẹ ní savings gbogbo ilẹ̀ ní OP account èmi náà ní àfi ń gba 3,000 but èmi ò fi tèmi gba 3,000 mo máa fi ń gba bí 50,000 100,000 lọ́wọ́ àwọn diaspora tó bá fẹ́ fún wa lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan but ẹ̀yin nísìn OP yín dẹ̀ ṣí yẹn nísìn sáré bá OP yẹn ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì san welfare fún yín sí bóyá láàárọ̀ yìí o wà kọ́ jí wà bá 50,000 níbẹ̀ owó tiẹ̀ kọ́ owó àwọn ọmọ ẹ tó ń pè ní child benefit báwọn ọmọ tèmi ṣe ń gbà ní London nìyẹn ẹjọ́ bá sọ fún ẹ pé family wọn kì í gba child benefit ní UK ìyá ló wà bẹ́ẹ̀ ẹjọ́ òdiwèé gan wọ́n fún. But many of you don't understand what we're calling a country. Nigeria ò kì í ṣe country a lè máa tún máa sọ yẹn fún yín mọ́ by now you should know but Bọ́lá Tinubu sọ fún yín pé country ní Nigeria ó rọ ọmọ ẹ̀ lánàá pẹ̀lú Davido orí gbogbo bá ṣe ń sọ̀gọ́nù tí Ṣèyí Tinubu tó àbí ó fi wá di governor ní Lagos State. Ẹ̀yà pé àwọn kan ní terrorist ni ẹ̀gbọ́n ẹ̀yà pé wà ní terrorist ṣẹ́rí ojú tẹ̀ ṣe rí ẹ̀ ó lè dé stage kan terrorist ni bọ̀bọ̀ yẹn Amẹ́ríkà náà ti pè yàn kan ní terrorist rí Joe Biden dẹ̀ pa mo ní Joe Biden yẹn ti láìsàn lára báyìí nísìnyí wọ́n tọ́ wọn náà sẹ̀ báyìí Trump sì lọ ṣèkẹ̀ ní ìyẹn Syria terrorist tí Amẹ́ríkà náà wọ́n fẹ́ fúnyàn ní $20 million ẹni tó bá bá wọn rí ó ti wá di the good guy so ẹ sọ fún àwọn tó wà ní Lagos State gbóhùn ìkẹ́ náà fẹ́ Yorùbá nation Ṣèyí ò ní di governor Lagos State ayé à destroy gbogbo ẹ̀ pátápátá kò ní sẹ́yìn kankan tó máa gbádùn ẹ̀mọ́ láàrin gbogbo wa gbogbo ẹni mo fi sọ ayé à destroy gbogbo ẹ̀ pátá kò ní sẹ́yìn kankan à reset button yẹn by force tó ń tẹ́ ẹ̀ pera yín gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ní wèrè yẹn wèrè tiwa náà à ń tọ́jú ẹ̀ pamọ́ ni à ń tọ́jú ẹ̀ ó wà ní kúlà àdépamọ́ báyìí wò ó ṣé máa bá pé kí ní London mo ti gbèdé àwọn tó bá wà London ló lè mú àwọn tó bá wà London àwọn tó bá wà ní ṣé máa bá pè freezer bag mo fi kó àwọn bọ́tà tí mo gbé dé ó sì wà ní freezer mo fẹ́ nu kan lájọ tí mo ti dé bọ́tà àwọn kankan kódà mo gbé chips wá láti UK pump bastard freezer bag ló ń gbé wèrè tiwa náà wọ́n bá wa tọ́jú ẹ̀ ni wọ́n máa ń sílẹ̀ pa ni kò sẹ́ni tó ní monopoly to violence gbogbo àwọn tó máa ń gbéra wọn ní àwọn monopoly to violence yẹn wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ kí olóṣèlú lè pè wọ́n mọ́ra ìyẹn lẹ́sẹ̀ máa fẹ́ castigate olóyè Ìgbòho bàbá dáadáa pé ìfẹ́ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú rí tọ́ọ̀gì lòun náà ó dáná wọn ò ṣe pẹ̀lú wọn mọ́ pé òun fẹ́ wà on the good side ó fẹ́ wà on the good side ó tún bí àwọn kan nínú nígbà tó yẹ pé wọ́n ti fìyàmù yín wọ́n ti fòṣìmù yín jàǹbọ̀ oríṣiríṣi àdánù ẹni tó ń sunkún nísìn ó ń sunkún yéé wọ́n ti gbé brọ́dà mi lọ o gbogbo ọlọ́pàá ló wà o wọ́n kọjá ibi tó bá ti débẹ̀ ṣe lọ gbogbo ìbẹ́ ti rí fídíò yẹn ṣé wọ́n lè jíyàn gbé ní London nísìn kí ọlọ́pàá bí ọlọ́pàá ta ló ti rí fídíò tó ọlọ́pàá bẹ́ sínú omi ó ń lé olè ní Westminster mo rí rẹ́ẹ̀rì ọlọ́pàá. How many of you have seen the video? Mo post it sórí Twitter. Bí àmọ́ ilẹ̀ tí post ẹ̀ ni máa post ẹ̀ lẹ́nu. Ọlọ́pàá ń lé olè whatever the person has done olè náà ni tó bá wá dé kóòtù wọ́n lè wà ní kò ń ṣe olè o. Ó bẹ́ sínú omi ọlọ́pàá yẹn tẹ̀lé wọnú omi. N tó ń pè ní system tó ń ṣiṣẹ́ nìyẹn. Ní London ni mo sọ yo video yẹn ṣe circulate láìpẹ́ yìí. How many people have seen the video? Wọ́n ní wọ́n jíyàn gbé ní Kòròdú. Wọ́n ní tactical àwọn òyìnbó fò tactical team ṣe gan bàbá àwọn tó wà l'Amẹ́ríkà wọn náà wọn ti rí bàbá mi sun odò
ọlọ́pàá ó bẹ́ sínú omi ó tẹ̀lé ẹni yẹn padà escape o bò wá padà mú ọmọ ẹ̀ máa mú facial recognition ó ń tan rẹ̀ wọ́n lè ti mọ̀ tẹ́lẹ̀ gọ́sẹ̀ bẹ́ẹ̀ lára àwọn tó máa ń ṣe pickpocket àwọn tó máa ń yọ pickpocket ní London ó lè pọ̀ ní London bí wèlé bọ́ ṣe ń jí fún lọ́n jí chain gbogbo olówó tẹ̀ náà wọ̀n wá mọ́ báyìí kò ń ṣe olówó Nàìjíríà àwọn olówó tata ní London ọmọ tó máa ń ṣe nísìn ní London tó bá ti ra nǹkan ní Selfridges wá gbé sínú báàgì Primark yẹn bí cheap product ni but ó máa ń wà pa èmi náà máa ń rà gbogbo ṣòkòtò tí máa fi lọ ṣe iṣẹ́ wọ́tà on bastard idiot all over the place àníyàn ń jẹ gbogbo wa ká kúrò nínú ìlú òfòtí ìlú àdánù farabalẹ̀ gbogbo ọ̀n tarakùnrin sọ ìwé léwu. This is a replica of a skull from Nigeria. Okay. And it was dug up in 1965 by Thurston Shaw and his team, an archaeologist. It is about 13,000 years old. And my... Ṣé anọ́mà èyí tẹ́ ń sọ pé Nàìjíríà? Ṣé o nọ́mà? O lè nọ́mà. Bàbá Kítóyè nígbà tí mò ń sọ̀rọ̀ orí olókun àwọn níbo ni mo ti gbórí olókun wọ́n ní kò sí kankan tó ń jẹ́ orí olókun bàbá yẹn wá pè mí onímọ̀kọ sí bíbá bàbá yẹn ní orí aládé ló ń pè 12, 13, 14 ṣorí kan tí mo kọ síbẹ̀ yẹn century kò lè yí ẹ̀ arákùnrin wa sọ nísìn pé wọ́n dig score kan ní 1965 ní Ondo State yín bẹ̀ yẹn wọ́n wá rí pé ọmọ tó ń pè ní score agbárí èèyàn ló ń pè bẹ́ẹ̀ ọ̀dẹ̀ wọ́n bastard ló ṣe máa ṣàlàyé gbogbo kan fún ẹ after 5 years lórí platform yìí ọmọ tó ń pè ní agbárí wọ́n bá agbárí èèyàn ní ilẹ̀ẹ́lẹ̀ wọ́n dìgẹ̀ wọ́n wá rí agbárí pé agbárí wo lélẹ̀ agbárí yẹn lọ́wọ́ ń ṣò ní bíbá ní 1965 arákùnrin wọn sọ fún wa pé agbárí yìí o àwọn ọmọ Yorùbá kan tó ti wà ní 13th century ìwọ wá ní ká save Nàìjíríà torí Tinubu orí òpè Tinubu kọ́ Tinubu ní tàbá jáde kí Tinubu àtàkì wa àwọn náà máa àtàkì padà ní èmi ọ̀pá náà sọ níbi ayọ̀ àwọn tó bá fẹ́ máa pọ́nrọ̀ sọ tó bá ti àtàkì wa we attack back sójà tó bá àtàkì wa will attack them back torí ilẹ̀ wa láwà orí ilẹ̀ wa láwà sí lórí ilẹ̀ Britain bloody British idiot all over the place they defend Nigeria dádì ẹ kú látara pé mosquito ló jẹ wọ́n gbé wọn lọ hospital wọ̀ rí oògùn tọ́jú ẹ̀ Nàìjíríà náà nìyẹn gbóhùn sókè jàre òyìnbó pẹpẹ kí ló sọ. This is a replica of a skull from Nigeria and it was dug up in 1965 by Thurston Shaw, archaeologist. 1,000 years old. And my colleague Catherine Havati used a new technique of digitizing the surface of the skull in 1972. And she found, as I did, that it does not look like recent African material. So here we've got a recent African skull, and here's the skull from Iwo Eleru in Nigeria. You can see that this skull is much longer, it's much lower. And after 20 years, let's go back to Ethiopia because my favorite rapport. I need 15 minutes. Òkè tó wrap up yẹn mo fẹ́ fún wa ní fídíò arákùnrin kan tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní Okechukwu òṣèjàre brother mi dáadáa wọ́n ní one Nigeria is not sustainable pretenders all over the place àwọn kan wà London ní America yín bẹ̀yẹn bàbá mi wọ́n ní wọ́n ti ń ṣe welcome party lẹ̀ fún Ṣèyí Tinubu fún ma di governor àwọn aláìdá èèyàn ṣe eré àwọn tó wà l'Amẹ́ríkà èèyàn dáadáa ní gbogbo wọn bọ̀ṣẹ́ láwọn kan wà jàgùdà tó lè làwọn fẹ́ wá jẹ nínú Nàìjíríà o àwọn náà fẹ́ ọmọ pé yà ń jẹ wọn l'Amẹ́ríkà a kàn manage ní ìyà ń jẹ wá because kàn ṣe true identity wa là ń lò even with an American passport kàmá ìdí sẹ́ni tó tẹ̀ tí ní American passport don't be deceived mo sọ lẹ́ẹ̀kan pé kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá nation nìkan ló máa fa iṣu atayanyan ní Nàìjíríà farabalẹ̀ kó gbárakùnrin tó ń pè ní Joseph èyí tẹ́ bá mọ̀ ó ní fame actor ní tẹ́lẹ̀ but ó máa ń ṣe oríṣiríṣi fídíò máa ń sọ̀rọ̀ gan máa kọ̀ ra play díẹ̀ fún yín ẹ wá lọ wá fídíò yẹn ni o ẹ lọ wá fúnra yín kó pọ̀
23 minutes pápápápápá bí tẹ bá ti ń wẹ̀gbọ́n lè máa gbọ́ tẹ bá ní speaker tẹ bá ń dáná ẹ̀ẹ̀mejì lè ní gbọ́ lánàá kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation o but ó ní 2027 yẹn fún Tinubu yẹn tó bá di president gan ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà farabalẹ̀ kó gbọ́n tó sọ. And the looming northern revolt. Now, that video exposed something that I am 110% sure no one else anywhere has ever told you. A previous video. That video literally exposed what just happened in Nigeria that many people did not know or did not understand or didn't even see. It explained how that the colonial instituted power structure that had been domiciled in the northern part of Nigeria for as long as I can remember had now been quietly in the cover of the night relocated to the western part of Nigeria. What that meant is that the northerners are no longer, as I speak to you now, are no longer the power brokers in Nigeria. Now, that the westerners expatiate quickly. Ṣé mo gbàgbára yẹn ọwọ́ àwọn north ló wà tẹ́lẹ̀ even though ó ṣì wà lọ́wọ́ wọn but ó ti wà reduced to some extent nígbà tí Tinubu débẹ̀ but àwọn ló ṣì lágbára lọ́wọ́ as long as tí Ṣètàn Ọ̀ṣọ́kó bá ṣì wà níbẹ̀ agbára ṣì wà lọ́wọ́ wọn. But problem tán ní ni pé gbogbo move tó máa ń ṣe gbogbo àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ wọ́n ò rí ṣe mọ́ torí pé Tinubu náà ó ti fọ́ ẹpọ̀n wọn ó ti kó Kàdósò síbẹ̀ Wálé Ẹdùn ó ti kó gbogbo àwọn tiẹ̀ náà síbẹ̀ ó play nepotism tí Buhari play for 8 years olórí ẹ̀ ò pé orí ẹ̀ ọba pé bí Tinubu yá orí ẹ̀ ò pé èèyàn wọn Hausa Fúlàní orí yìí ò pé nígbà tí Buhari wà níbẹ̀ ṣé mi bá yín dá sí gbogbo Abuja presidency yìí ṣèbí London ni mo wà tí Koiki ń lé mi kiri mo ti wá di president nísìn òun náà máa fún ilé pọ̀n díẹ̀ o but the first thing remain is that ambition Tinubu ṣì high for 2027 kò kíá ọ̀run ò bá sọ̀kalẹ̀ Tinubu fẹ́ jẹ president yẹn padà ní 2027 kódà ó wá wà more determined ju 2023 lọ ṣé mọ̀ pé 2023 ó lo Yorùbá nation ó fi àjọ wọn pé bẹ́ẹ̀ bá fún mi yóò kí àwọn èèyàn nísìn tí wọ́n mọ̀ pé ẹ́ẹ̀ má gbọ́dọ̀ Yorùbá nation kankan mọ́ nísìn ọ̀rọ̀ Yorùbá nation ẹ̀ má gbé yẹn wá àfigbọ́n kankan mọ́ wọ́n ti mọ̀ yẹn nísìn now ní tó wá fi sọ fún nísìn ni pé tó bá rig election ní north àbáyà ó lè rig ní south lọ́dọ̀ yín torí pé àwọn cowards àwọn tó kó dání tó bá dẹ̀ sọ pé onítọ̀ mo níyàn kan tó gbọ́ ṣégè tó wà láàrin wọn ó ní group wọn kan ó lè gbé wọnú group yẹn láyé mo ní infiltrator mi kan láàrin wọn bẹ́ẹ̀ kódà àwọn nǹkan míì tó gbọ́ wọ́n máa ń ṣàlàyé fún ẹni tó gbé wọnú group yẹn wọ́n máa ṣe ń tábì fún ẹni ìtàwà kan máa ń wọnú group ẹni àkọ́ irúwọ́ ògiri wa àwọn group kan wà ẹni yẹn group méjì ni mo fi wọ́n sí group àwọn ọmọ Ìgbò kan wà tó wà nú ẹ̀ ẹni yẹn gbọ́ ṣégè Ìgbò ó ní ẹ̀mẹ́ta lọ ṣe ń tábì fún nǹkan tó gbé wọnú group ó dẹ̀ tún ó ti ní kí ó mọ́ lára obìnrin ni wọ́n nǹkan lọ ní àwọn oríṣiríṣi group but àwọn ti Fúlàní yẹn wọ́n máa dá ogun burúkú sílẹ̀ wọ́n mọ̀ pé Tinubu máa wọlé ní 2027 ó máa lọ INEC ìfìrígà rẹ̀ wọlé bọ̀ wá dá ogun sílẹ̀ ṣé ó wá jà káwà dísùrù kan dá ogun sí wa lọ́rùn ẹ farabalẹ̀ mo náà rọ Yorùbá nation nìkan kọ́ ló fẹ́ gbé Nàìjíríà wálẹ̀ ẹ̀gbọ́n tí Okechukwu sọ ànílẹ̀ play video yẹn tán ẹ lọ wá link yẹn máa send ẹ̀ síta ẹ bá ti rí ẹ bá dẹ̀ rí ẹ lọ wọ orúkọ ẹ̀ Okechukwu ló ń jẹ́ title film tó ń sọ yìí ni pé road to 2027 one Nigeria meet no Nigeria ẹ wo title yẹn part 1 ló dẹ̀ ṣiṣẹ́ 23 minutes ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá ẹ̀ẹ̀mejì ni mo wo fídíò yìí lánàá kí lè farabalẹ̀ gbọ́ gbogbo tó sọ gbọ́dí ẹ̀ nínú ẹlẹ́gbẹ̀ẹ́. Power brokers in Nigeria on behalf of the colonial power. If you haven't watched the video, you need to go see it because no one else is talking about that. And the reason they had to relocate the power structure from the north now to the west was because they found out that the north, all of a sudden,
is having a little bit of a Russian problem. I explained in that video how that when we had that massive protest we had in Nigeria right after Tinubu was sworn in, we had a protest in Nigeria and suddenly we saw Russian flags all over northern Nigeria. And people were like, how did these flags get to northern Nigeria? Flag Russia flags were not found anywhere in southern part of Nigeria. And I explained it in the video that unbeknownst to all the people who were claiming to be politicians or who claimed to be Nigerian politicians, there was something going on in the north, a massive sensitization program that was taking place to sensitize their people on the need to align with their brothers in the Niger Republic in building a relationship with Russia. Because Niger Republic, by building that relationship with Russia, has broken with the colonial powers, which is France. And so today, Niger has joined the League of the Nations in the Sahel that can now boast of true independence on the continent of Africa. They saw that. When are we going to have our true independence? We're independent in 1960. We are independent. There's nothing like independent. A ṣe fẹ́ gba independent wa tàbá ti gba country wa nísìnyí o. I'm going to forward it because ibi tí mo fẹ́ lò nínú ẹ̀. Now, mo fẹ́ ká gbọ́ bíbá ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bíbá ẹ̀. Reverse. That when everybody is going forward, Nigeria goes backward. It was encoded. Nígbà tí mo gbọ́ bíbá ẹ̀. Mo ní Ọlọ́run bless àwọn kan. Ẹ̀rọ kò bẹ́ẹ̀ náà ṣe máa ń hélè mi náà bá wọ́n àwọn fídíò gbá mi wọ́n ẹjẹ́ rẹ̀ wọ́n níbẹ̀ díẹ̀ sí bí gbogbo kan bá lọ síwájú tí Nàìjíríà máa reverse a máa reverse ẹ̀yìn ni a máa reverse ẹ̀yìn ìlú yẹn ni wọ́n fẹ́ gbé tó ń sọ pé máa empower àwọn èèyàn tí bá empower ẹ̀ tán wà á fẹ́ tó dá àwọn olóṣàn yẹn àwọn ẹ̀gbọ́n mi ọmọ ẹ̀gbọ́n mi fẹ́ ládúró tó yìí má sọ fẹ́ ní kankan àwọn mentorship àwọn máa mentor àwọn a package rẹ̀ báyìí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí Fẹlá dúró tó yẹ bá package tán fún yín wà á gbé 1 million fún òun nìkan ló máa gba 1 million yẹn sórí ìwọ tó wà lẹ́yìn fàbó ní o kò sí ṣí báyìí tó máa wọlé fún ẹ àwọn tí wọ́n ti wọ suit wọn báyìí àwọn Fẹ́mi Akínwùmí Adésínà tí ẹ bá wọ súùtù ẹ̀tàn báyìí àwa gbé bóta yẹn báyìí èèyàn abẹ́ máa gé lọ́rùn báyìí àwa dúró báyìí. Africa is going to grow very soon. Nigeria will progress. Everything is fine. A máa sọ Queen English. Wọ́n ti gbé ní gbogbo wa náà lọ gbé ní gbogbo Ọlọ́run ní káwa gbọ́n ni. Àtúwá ní bàbá kan bàbá ara tó mọ ìyè ọmọ kò fi wá ṣeré bàbá ara tó mọ ìyè ọmọ. Tó bá ṣe darapọ̀ mọ́ wa wà kọ́kọ́ lọ gbọ́ the first 1 hour ìyẹn gbóná gan-an nípa àwọn tó ń sọ̀rọ̀ pé níbo ni rally dé níbo ló ń lọ àgbọ́tẹ́lẹ̀ rí mo ti sọ yẹn audio ẹ̀gbọ́n ti release atẹ́gùn ẹ̀fẹ́ síta sórí Tinubu nísìn a máa gbé ní gogo dance ó máa tán pè ní gogo dance kò wọn làwọn Tinubu gbogbo Rotimi Amechi the same Rotimi Amechi tó bá Buhari ṣe ó tútù wá bí tó ti máa ṣaṣẹ́wó lọ ní ọ̀dọ̀ PDP the same Rotimi Amechi tó sọ fún apá òun sọ fún Buhari pé tó bá protect railway rí wọ́n máa pa àwọn èèyàn lórí ẹ̀ wọ́n lè padà pa àwọn èèyàn lórí ẹ̀ Rotimi Amechi tó yẹ kó wà ní prison right now ó káàkiri yẹsọ ní wòlímọ̀ àwa lọ sọ́dọ̀ Délé Mọ̀mọ́dù gbogbo wọn lọ ṣe book launch clinical launch àwọn wìrì àwọn sínwín tó wá sọ gbogbo wa di guinea pigs àwa ní kí gbogbo wa ká fold hands wa ká fọ́ kòkó ọbẹ̀ gbogbo wọn dànù ká fọ́ gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ kó máa gbóná everywhere àwọn ní Koiki má jẹ́ kó gbóná nìkan ta lè fi bá wọn ṣe tó máa fi gbóná adẹ̀ níta lè fi ṣe tó máa fi gbóná tó fẹ́ kí n sọ fún ẹ mò ń bọ̀ wàá wá gbé jáde lẹ́nu mi
farabalẹ̀ kó gbọ́n tarákùnrin sọ bí Nàìjíríà bá wọ́n ní gbogbo láyé bá ń lọ síwájú ìlú kan á máa padà sẹ́yìn bí ìgbà tó yẹ pé wèrè àta síwín kò ń jẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ o àwọn olè tó ń gbé British dúró lórí Nàìjíríà àwọn olóṣèlú ni a máa fọ́kòkò ọbẹ̀ yẹn ni ní gbádùn ẹ̀ mú kò sẹ́ni kankan tó máa gbádùn ẹ̀ ní gbogbo wa. Okay. The DNA of that amalgamation, because Nigeria was never meant to succeed. Anything you see in any child, go and check the DNA. It is there. In the DNA of the formation of Nigeria, this backwardness, this Stone Age mentality you see today, this whole backbiting. Bébí náà ṣe máa hype up yẹn ó ti bínú pé ẹ̀kọ́ àwọn papọ̀ pẹ̀lú àwọn Yorùbá táwọn nífẹ̀ẹ́ but Yorùbá lè máa dá ṣe tiẹ̀. Mo kí bàbá mi Fákóhùndà, they use us for game in Nigeria. Ẹ mọ squid game kò ní àwọn olóṣèlú ẹ̀ ní sórí rẹ̀ ẹ wá sọ wá di squid ẹni tí ìbọn bá kọ́kọ́ bà láàrin wa ó lọ níyàwó lọ kò ń ṣèbọn nìkan ló ń bà yan wà á máa wá owó mọ́tò ẹ̀ tó rà á náà kò ní lè fix ẹ̀ òrówó yá fún business gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ni àwọn èèyàn rò pé Fúlàní nìkan ló pààyàn ni àìmọye tó ti pa àwọn èèyàn dànù Nàìjíríà ìyẹn ni World Bank ṣe World Health Organization pé tó bá pé 55 nínú Nàìjíríà ṣé mi lọ́kè lóhùn sókè òkè chukwu. Tribalistic agenda and warfare that you see every day was encoded in that DNA. Our forefathers didn't come together to say, let us form a nation and call it Nigeria. They lived on. Okay, Chukwu. God will bless you. God will bless you. Money, my yo Nigeria kúrò lẹ́nu ẹ̀. Ṣòtúrí àwọn tí mo tó lọ mú wá, ṣòrí pé lè sọ̀rọ̀ Yoruba nation. But one to no okay láàrin just 3 minutes àti gbọ́ backwardness àti gbọ́ amalgamation fraudulent our forefathers ṣé àwọn forefathers wa foremothers wa short sign amalgamation tí wọ́n wá ní we go die for Nigeria ìwọ ló máa kú fún Nigeria Ọ̀párájì kú páì Rashidi Ekini kú páì gbogbo wọn ọ̀ràn tí wọ́n mọ́ you die for Nigeria you die for nothing ikú páì dànù nìyẹn ó kù díẹ̀. Ẹ fẹ́ mọ̀ bí abájọ ni bàbá kí tó yòrí sọ kankan fún anybody tí bàbá bá ti ní ká jáde ẹ fẹ́ mọ̀ next move bàbá yẹn àti olóyè Ìgbòho and I told them ẹ má bà mí náà sọ̀rọ̀ ẹ mọ̀ pé ní tèmi ó máa ń yòrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí má lọ ẹ sílẹ̀ pa ọmọ tó ń sílẹ̀ pa kọ́ sílẹ̀ gbogbo ẹ̀ pa ẹ ṣáà ní káwa jáde tàbá ti jáde ẹ máa wá fún wa ní guideline tó kù ẹ lọ dáwọ́ sí YSDM nítorí kẹṣẹ nìyẹn don't call us and ìgbà ló máa jáde ó ti ń pẹ́ jù méè ti ń lọ tán mobilize kò dira sórí ìwọ tó wà nílé ìwọ ló máa ṣe sórí ẹ tó wà lábúrò tó ń wẹ yẹn kò ní wálé o gbóhùn sókè. Mostly independently, happily on their own. But because of the resources on the ground, the colonials did what they did. And in that edict that created Nigeria, that fraudulent document, we were given 100 years to try and see if we can live together in harmony and in peace. And it was contained in the edict. We were supposed to try this. It was a trial run for 100 years. Play trial luck really. Èmi clear nígbà tí mo wà ní phase 2. Wà trial luck. Bóyá wà jẹ sweet ńlá, wà jẹ kékeré. Tó bá wá rí nǹkan kan jẹ, wà ní kó máa lọ́lé o. Lọ́lé ọmọ kékeré yìí o. Lọ́lé o. Tó bá náà lọ, wà yọ ìgbà jáde wá nù ẹ̀. Mo bá àwọn staff mi sọ̀rọ̀. Bàbá kan wà ládùúgbò tí wà ní phase 2. Opposite phase 2 báyìí àwọn tó bá mọ phase 2 dáadáa ó máa ń fi kẹ̀kẹ́ rent àwọn kẹ̀kẹ́ burúkú kan wà tó ní break nígbà táwọn èèyàn bá ti gba kẹ̀kẹ́ dáadáa tó bá wá débẹ̀ tó ní fẹ́ rent kẹ̀kẹ́ bàbá yẹn mọ̀ pé kẹ̀kẹ́ yẹn kò ní break o a kò máa sáfà pé ṣó mọ̀ ọ́gùn tó bá ní ọmọ ọgùn ó gbé kẹ̀kẹ́ tó torí tó bá lọ gba kẹ̀kẹ́ tó ní break tó bá lọ bọ́ sórí 3rd mainland bridge yẹn
sórí ìwọ ló máa sọ máa sọ́ọ̀tì látòkèdélẹ̀ òun lọ́rọ̀ Nàìjíríà kò ní break kò ní tòun yóò fò ìlú jágbájágbá ìlú tẹ́ pé tó bá bẹ̀rẹ̀ báyìí tó gbé condition sínú ilé ẹ tó ti ń báyìí ẹ lọ iná kan làgbàgà wá kọ́ máa bèrè pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní ọ̀gá iná yẹn lọ kó ṣẹ́jú ni kò stable bomb bastard country ìyẹn ni wọ́n wá ní ká lọ protect ká lọ defend ẹ̀yà go and defend Nigeria go and defend Nigeria we will defend Nigeria with our blood ìtorí wà sí ti kọrin Nigeria rí torí Obesere ti kọrin Nigeria ṣe bí tí gbogbo wa rò pé délẹ̀ ní àmọ́ ní àwọn èèyàn ò lè tó ọ̀rẹ́ yẹnu papọ̀ mọ́ nísìnyí ẹni wọ́n ti ṣẹ̀jẹ̀ ẹni kí Sunny Adé wá reverse orin òfò tó kọ yẹn Nàìjíríà tí bàbá yẹn bá jáde tó bá kọrin jágbàjàgbà this time around torí à ń ṣe Yorùbá nation ní sí ṣe Ondo state ní Ondo ní Sunny Adé ti wá 75 ó ṣẹlú Ṣúkọ́lẹ́ àtòbé gbogbo wọn kò sọ̀rọ̀ àwọn ṣọmọ Yorùbá ṣé Fúlàní ni wọ́n because they are still part of the people that want one Nigeria. Ẹ wo bí arákùnrin ṣe ń sọ̀rọ̀ a máa wind down ní simple díẹ̀ a máa wind down ní sí a máa wind down tó a ṣe ìrìnàjò wa pọ̀ ìrìnàjò wa pọ̀ a máa ń travel káàkiri fẹ́ mọ̀ bí tí mo ń travel lọ máa wá kiri ilé kún àpẹẹlú bí tí mo wà ní Áfíríkà sorry ní tí mo fi ránṣẹ́ kí ni tí mo fi step aside ìyẹn tó wùyẹn bá pọ̀ díẹ̀ nígbà tẹ́ fún wa ní support àtẹ̀rí ààrẹ láti kó bounce látẹ̀ ìpín yẹn bá wa jà ní pé mo ta fi ń sọ látàárọ̀ fẹ́ fún wa ní kọ̀ọ̀kan láàárọ̀ yìí àwọn náà ọrọ̀ ajé là ń ṣe látàárọ̀ ẹ support wa afẹ́fẹ́ owó ṣe a máa send owó sílé ẹ fún wa ní support ẹgbọ́n tárákùnrin yìí sọ ẹ gbọ́ ohun tó ń gbé jáde mo ní ẹ lọ wá fídíò yóò kẹwò 23 minutes gbogbo ara a máa dìde ni pé 100 years ò tí tó olè ó yá ká tó bá lọ dìbò fún Tinubu tó ní olè nìyẹn olè ajíbo olè bàráwò ká lọ dìbò fún Tinubu 2027 olè nìyẹn olè ọmọ Yorùbá nìyẹn àdìbò kankan mọ́ gbogbo ìdẹ tí ń dì láti jẹ́ lẹ́fíṣẹ́ ìbẹ́ ń já ballot box ni in our lifetime à ń rí ọlọ́pàá wọ́n ti ń fi account number síta ìjẹ́ máa ń béèrè account number wa owó ní kókó owó platform àlèlé ìta ń béèrè ìṣòwò YSDM wọ́n bá dá YSDM lọ síwájú lọ́n olè gàgàgàbá ìzìgìbán ìdògbòbán olè àwọn olè bomb bastard bàráwò bá ń sá ni ẹgbọ́n tí arákùnrin yìí sọ ó sọ̀rọ̀ nípa mo kàn rí wáìnì ẹni o mo kàn fast forward ẹni o ẹ farabalẹ̀ kẹ́ wá lọ tún wò dáadáa ẹ rí pé Nàìjíríà yóò tẹ̀ ń ṣe tó yẹ ká pọ́nlé mọ́ ká destroy British bloody empire tó kù àpò ìkì má jẹ́ ká destroy ẹ o ò lè dé London ìwọ tó tẹ̀lé lọ London kí ni problem ẹ pẹ̀lú British àwọn tàtẹ̀lẹ̀ opportunity láti lọ anú ti sú wa wọ́n mú visa wọ́n fẹ́ anybody ní visa mọ́ wọ́n ní anything to offer than go offer renew that fraudulent country again ká tún gbé wa lọ 2027 kí Tinubu wá lọ fi tiẹ̀ kó bá ti gbogbo wa orúkọ ẹ̀ ti wà nínú pó di president a lè yọ̀ yẹn kúrò mọ́ a máa gbádùn lọ náà ní pẹ̀lú gbogbo owó tó ti jí kò jí owó ìbáwò ni wọ́n ṣe lò kó tó jí owó lóhùn sókè òkè Chukwu lẹ́ǹkan sí. He said that if by 100 years we find out that we are still not able to coexist in harmony together, we can actually have a discussion to go. No, why must it be difficult to have a discussion to go? Ẹ wá ń sọ̀rọ̀ pé mo ní sẹ́ kò sí state náà sẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ máa ní pé tó bẹ́ẹ̀ ni mo sọ. A di kìnìún sí yín lọ́rùn ẹmọ tán pè kìnìún a dì sí yín lọ́rùn ẹ̀yà pa gbogbo wa tán ni tẹ́ bá ti pa wá yẹn ẹ̀yin náà ní gbádùn o
torí tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ nínú ìwẹ̀ nílẹ̀ Yorùbá tá à ń bá lọ eléyìí tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ ẹ̀jẹ̀ tí ń náà ṣàn o bẹ́ẹ̀ ni mo sọ platform tèmi ò ń ṣe platform tó kù tó máa pẹ́pẹ́ ẹ̀rọ sọ́tọ́ lè sọ́tọ́ délẹ̀ o but lẹ́yìn gbogbo wọn sọ o bẹ́ẹ̀ bá la méjì mọ́ wa lórí àwa máa la mẹ́rin mọ́ yín lórí ni o àti dé stage yẹn lọ́wọ́ àwọn igi tó da àwọn ilé yóò tún àwọn igi tó da kókó ṣokókó gbogbo ẹ̀sìn lẹ́gbẹ̀gbẹ́ kókó sínú báàgì lọ gbáradì dáadáa kó lọ gbáradì protect yourself and defend yourself ẹ̀yin wèrè ẹ̀yin asẹ́wé ìbọn bàṣà ẹ̀yin ìka ẹ̀yin ọba yìí jẹ́ olùdókòwò àti mọ̀mọ́ aláàbò náà sọ fún ọ pé kọ́ má dànù ọ̀pá bàbá lóyìn sorry Financial Times mo fẹ́ kó dọjọ́ wájú tó gbọ́dọ̀ pẹ́ mọ́ kọ́ máa ní independent Yoruba people they are doing very well in the stock market. Trump issues new China tariff threat. Káwọn náà wọ́n sọ pé Yorùbá Odùduwà people issue new tariff threat to China. Ó fẹ́ yẹn kò lè yí ẹgbà tó kàwé. Ó kàwé náà. Mo lè fẹ́ kó kàwé nílẹ̀ Yorùbá lédè Yorùbá. Mo fi English kàwé because we're in English fraud ni. Tó bá fẹ́ gba British passport, wọ́n ti máa sọ fún ẹ pé lọ kọ́ English. British, they are bloody British náà ni. Lánàá ní sèmo wo news wọn ní Sky News. Ọ̀rọ̀ immigration wọ́n máa sọ̀rọ̀ immigration bí dẹ̀ tẹ́ pé àwa la kó wàhálà àwa bá wọn wọ́n ti kọ́ àwọn kó wàhálà bá wa mo sọ pé ní kúrò lọ́dọ̀ yín sẹ́ nílé wa àwa náà lè lọ́bi kankan bloody British kò ṣe àwọn citizen wọn àwọn government wọn àti empire wọn so lọ́jọ́ iwájú kí èmi náà máa ka paper báyìí kọ́ máa ní ọmọ bàbá tabalẹ̀ ti lọ sí abroad bàbá kí tó ẹ̀gbọ́n ló glasses àwa gbé sójú báyìí bí àwọn professor mo fi jókòó ní another 3 years kí máa jókòó báyìí pé our Yoruba government just went to White House and they've just signed a deal of $600 million bringing factory to Yoruba land. Very good. Our crude oil now is working for Yoruba people. Very good. Àwọn lọ sẹ́yìn báyìí. Diamond give a diplomatic master class in Ondo State. Very good. Yoruba defense sector very weary. Kò fẹ́ yẹn ọmọ ọ̀rànkíran ọmọ Fúlàní kò lè fẹ́ yẹn kò lè fẹ́ tí mò ń sọ yẹn kò wá sí pépà yẹn báyìí sórí pépà yẹn bó ṣe tóbi òrírú ẹ̀rí o rò kó dàbí àwọn punch newspaper yín ni wèrè ọ̀fẹ́ ni mo mú ní airport ọ̀fẹ́ ni mò ń sanwó fún free ni courtesy of the airline free ni wèrè ọ̀dẹ̀ ẹ ti bí mi lórí ẹ̀ láàárọ̀ yìí bishop máa ní ká ló máa ń bí ẹnu kó ìtì sórí báyìí sórí pépà yẹn bó ṣe tóbi tó òrírú pépà yẹn rí sórí bó ṣe tóbi sórí size ẹ̀ sórí yọ̀ǹpa fáànì jáde tó ń fẹ́fẹ́fẹ́ sórí pépà yẹn bó ṣe tó sórí pépà bó ṣe tó full of business lélẹ́yìí kò sí tó kàn wọ́n pẹ̀lú business nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀ láyé wọn kó máa sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ tí kò gbọdọ̀ pẹ́ mọ́ but tí kúrò ní Nàìjíríà àkọ́kọ́ gbọdọ̀ kúrò ní Nàìjíríà ká tó dé stage yẹn ká gbé pépà báyìí kí bàbá wó lọ́wọ́ bàbá Akíntóyè kó máa wò báyìí kí bàbá Akíntóyè máa ní wow adúpẹ́ fọlọ́run Trump tariff bills create too much of green energy ṣọ́nrí kó máa ka pépà kó máa sọ pé ilẹ̀ Yorùbá náà ti tẹ̀síwájú capital rule Yorùbá bills Woodside cement kò ń ṣe Dangote cement ó lè ká máa sọ pé Oòduà cement 5.7 billion LNG wèrè gbà tó mọ value tá à ń sọ ó ṣe lè mọ ìwọ tó ti jẹun láàárọ̀ yìí ti fìyà jẹ gbogbo yín o rò pé mo sọ fún ẹ pé mo kì í ṣe local journalist international má compare mi pẹ̀lú àwọn local local kan ní mo dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ yìí for more than 15 years bí ṣe ń fọgbọ́ gan mo ní interest nínú journalism báyìí tẹ̀ ti kàwé púpọ̀ akọgbọ́n mo tẹ̀lé Tony Blair mo tẹ̀lé communication minister Alistair Campbell má báyé Nàìjíríà jẹ́ lórí social media tó bá ń gbóná Nàìjíríà wà máa sọ pé
Koiki bí ṣe máa ba iye ẹ̀jẹ̀ ogun lèmi bá Nàìjíríà jà èmi ò bá Nàìjíríà ṣeré ogun mídíà lèmi bá wọn jà lójoojúmọ́ ìyẹn ló ṣe attack platform yìí wọ́n mọ̀ oríro pépà yìí rí níbo ló ti fẹ́ rí ọwọ́ ta ló ti fẹ́ rí àwọn tó wà London kan wọn mú wá ìtàn tó wá ló ń bọ̀ láti Nàìjíríà tó ń wá London bó ṣe máa kó gúlígúlí wá pépà lèmi máa make sure pé mo secure gbogbo oúnjẹ tí mo kó wá mo ti ha fún gbogbo àwọn tí mo fẹ́ ha fún but pépà yìí mo ní wọ́n gbọ́dọ̀ sọ́nù mo ní ti metro náà ó wá ṣe lọ́mọ wá idiot all over the place kò ní pẹ́ mọ́ but tá a bá gbéra lẹ̀ a lè wà ní Financial Times of you àwa náà máa ní pépà tiwa tó máa pè ní Oòduà Financial Times tí rìpọ́tà oríṣiríṣi máa wá ní branches wọn káàkiri wà á níṣẹ́ ìwọ náà máa dọ̀gá a ní igi tó lè fi ṣe pépà mo dé ìwò pín pépà mi kan ṣe bọ́ sọ fún mi mo sunkún ni ẹ nífẹ̀ẹ́ yẹn kọ́ máa import gbogbo ẹ̀ wá kọ́ máa import kúlíkúlí àtẹ̀pà wá ẹ ti jẹ́ kí n kọjá 3 hours 30 minutes so 4 hours yẹn náà la máa ṣe ó kù 20 minutes but 20 minutes yẹn a máa fi 10 minutes a máa fi raise the fund díẹ̀ ẹ̀kọ́ fún wa ní fund díẹ̀ ká rówó lò ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Okechukwu tó bá ti ń pé 10 minutes to the end of the program lẹ́ẹ̀kan a gbọ́dọ̀ fi mọ̀ sí ẹlòmí àkọ́ máa ń pè ṣe jùlọ l'opportunity ẹgbẹ́ náà opportunity tẹ́ ní ẹlẹ́mí náà fẹ́ kí wọ́n ní wọ́n dé iṣu fún mi lánàá iṣu yẹn kóró níbo ló ti gbé iṣu ìwá báyìí ká Áfíríkà oríṣiríṣi ló ń bẹ nínú Áfíríkà iṣu méjèèjì tá bẹ ìtókù gbà tó díkejì báyìí mo ní mò ń jẹ mọ́ iṣu ṣe wá kóró báyìí onímọ̀ opportunity tẹ́mi níyàn nísìnyí mo ní láti lọ London Shakiru nísìnyí kò fi lọ London tó bá máa lọ London pẹ̀lú Oòduà passport tó máa dẹ́nu ọ̀nà tó máa ní how long are you staying I'm here for 3 ọmọ òyìnbó tí mo play lẹ́ẹ̀kan yẹn ọjọ́ 3 ló lọ ṣe ní Eritrea kí ló fẹ́ máa ṣe níbẹ̀ kó lọ máa fọbọ́ kó lọ máa nulẹ̀ ọjọ́ 3 ló kọ̀ lọ ṣe ní Eritrea èmi kan ti bá lọ Eritrea mo gbọ́dọ̀ ṣe 3 days. The flight ticket will be about almost close to nothing less than $1,000. Màá lọ ṣe 3 days. But àwọn níbi tó tún lọ on blog káàkiri. Bẹ́ẹ̀ni, the musician will rather sing to praise the politicians láti máa kí OBJ. Kò ń ṣe OBJ tiwa lágége o. Mo kí ẹ̀tẹ̀mí lágége, mo kí ní Yànà Pájà, mo kí gbogbo ilé nǹkan ti bí ṣe kí yẹn náà ẹ̀yin owó lẹ máa wá fi kí ni láàárọ̀ ìpè Koiki wàá rí tajé ṣe. Ìwọ tó bá wá lówó àṣàdúrà fún wa bẹ́ẹ̀ ni Azeez brother mi nísìn mo fẹ́ kú lọ bá ìyá mi Ajé Olókun ta bá fún ní gbogbo document kò ń ṣe pé kinní kan ta bá kó gbogbo document fún Azeez èmi àti ìyá Ajé Olókun ká kó gbogbo document ká kó bank account wa fún British ṣùgbọ́n sọ pé ó sá lọ ni even though kó kọ̀ pé wá kí wa kó kẹ̀ padà sílé wa ní ó sá lọ ni mo gbọ́ yàn kan tó send video sí mi wọ́n náà fi wá ṣọlódé ta ló tún bọ̀ wá ṣọlódé ní Nàìjíríà èèyàn kúrò Nàìjíríà wà wá ní ó fẹ́ lọ ṣọlódé láì ṣe wíkẹ́. The end is now or never. Kamutereti Nàìjíríà ti lọ farabalẹ̀ kó gbọ́ mo gbádùn bọ̀bọ̀ yìí kò mú kọ́ra fẹ́ yí fídíò yẹn lónìí ẹ jẹ́ ká kọ̀ wò díẹ̀ sí but ẹ fún wa ní support yín ká tó máa lọ láàárọ̀ yìí mo kí gbogbo yín pátápátá ẹ̀yin tẹ́ ń béèrè pé Koiki owó ọjọ́ ni may ẹ̀yẹ ṣe sùúrù fún bàbá wa kọ fún announcement mo kí olóyè Ìgbòho mo kí gbogbo àwọn tíìmù apáta mo kí gbogbo ẹgbẹ́ mo tẹ̀ fi máa dárúkọ ẹgbẹ́ kọ̀ọ̀kan mọ́ nísìnyí òun náà bá ṣe ń dárúkọ àwọn ẹgbẹ́ kan ṣe làwọn ẹgbẹ́ kan máa ní Koiki kí ló dé àwa náà wà ń bíbá yìí náà so mo kó gbogbo yín papọ̀ but YSDL mo kí yín tó jẹ́ wọ́n á kí àwọn olórí ní ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo ilẹ̀ mọ́ra ẹ̀ ń wò mí báyìí mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun ẹ má ẹ̀ka dalẹ̀ o ẹ má dalẹ̀ bàbá Akíntóyè o ẹ má dalẹ̀ Ìgbòho o èmi ò ní dalẹ̀ àwọn méjèèjì ìwọ náà má dalẹ̀ wọn. We will all become a citizen of a country that will be valued and respected if we determine and exit Nigeria. But the more that I in Nigeria, what? Sorry, passport in Nigeria, I have used it many times. Mo lò dé talking ìjọ kan, wọ́n dẹ̀ ń gbé magnifier lé lórí báyìí.
even though pé London mo ti ń bọ̀, but I can't complain. Kódà mo tẹ ẹ máa ẹlòmíì máa bínú pé wọ́n èmi kẹ̀ tí mo ti mọ̀ pé ìlú tí mo ti ń bọ̀ yẹn bá ìlú tí mo nípa lè yẹn lọ́wọ́ bàbá nonsense and jagbatis mélòó láti dánwò ní Turkey pẹ̀lú àwọn ọmọ ẹ mọ̀ pé Turkey yẹn náà àwọn ọmọ ńlá máa ń gbàbẹ̀ gbowó kọjá ó yí àwọn tèmi kan wọ́n máa ń ó ìfìyẹ́ sí ẹ má bínú kálukú wọn struggle káàkiri ẹlòmíì kò ń ṣe fóònù kó torí bọ̀ tó torí bọ̀ yẹn ó fi kọ́lé sí Nàìjíríà ìlú tó ní structure tó bá torí bọ̀ tó torí bọ̀ tán torí pé ó fẹ́ wá gun Mercedes nílé àwa preserve dignity wa dẹ̀ kò ń ṣe báwa náà mọ bó ṣe ń ṣe this and that bọ́ bá ti irú bá ṣe ń jókòó báyìí nísìnyí wọ́n shut up wọ́n ní ó lè ní ọ̀dẹ̀ mọ́ evidence jáde jàgùdà ní ọ̀dẹ̀ evidence jáde because wọ́n mọ̀ pé wọ́n ò lè ṣe tá à ń ṣe ẹja gbọ́ kejúkú tán because àní kọjá 4 hours mo ní láti lọ ṣanra kí n refresh ìmọ̀ àtàwọn tíì mi àníbi tá à ń travel lọ láàárọ̀ ẹ̀ mo kí gbogbo yín Mr. Ọlá Mike ìyá mi Rashidat mo kí Oyèlọlá mo fi tọ̀tọ̀ kí gbogbo yín grandma ẹ̀yin tẹ́ máa tún wò tẹ́ ẹ̀ bá mọ account number ẹlòmíì ìjọkànyàn kan pè mí ìwọ náà ló kúkú ní ká fún ẹ lówó bàtà rẹ̀ wá gẹ̀tẹ̀ bá ọwá ṣẹ̀ pé ọ̀pọ̀ yọ̀ǹkan Pastor Agboola mo dúpẹ́ lọ́wọ́ yín grandma nígbà tó gẹ̀tì mi ìgbà mi wọn romance bí sí mi ẹ má bínú ìyá wa ẹ̀gbọ́n mo busy mo ní family àgbé ilé ìdání àdẹ̀níṣẹ́ méjì so tẹ́ ẹ̀ bá rí mi get send message ẹ má bínú sí mi we're trying our best and we have eléyìí tí sọ pé mo ní 6 minutes tètè bẹ̀rẹ̀ Facebook ìyẹn lè ṣe sọ pé 6 minutes so mo lè fi rap gbogbo ẹ̀ up kíákíá Okechukwu brother mi gbóhùn sókè lẹ́ẹ̀kan sí. You know, when an Igbo man says this, they say, oh, that's IPOB. He's looking for Biafra. Have you heard the name Ango Abdullahi before? He's the convener of the Northern Elders Forum. I'm going to tell you what he said in 2024, just last year. It's a long read, but I'm going to cut it short. Let me just read the part. And this is a direct quote from him. He says, in the edict, if you read it, it was clear that in the edict, EDICT, we're being encouraged from various backgrounds to come together and build a country called Nigeria. And our leaders at that time agreed that we would try. The edit is the 1914 amalgamation, not Nigeria. Edit yẹn Ango Abdullahi tó sọ yẹn ó ń sọ̀rọ̀ nípa 1914 amalgamation tí Tinubu sọ fún wa nísìnyí pé ọmọ Yorùbá ẹ dúró ẹ bá ti bèrè Yorùbá nation ẹ jẹ́ kí n parí 8 years mi ná káyé ẹ lè better. We will try. But we were advised in the details of the edict that we should be monitoring progress over the years. But the life of the edict was 100 years. Amalgamation. Which meant that the edict expired in 2014, which is 100 years from its formation. This is Ango Abdullahi, direct quote. The caption of the stuff I just read for you now is, edict establishing Nigeria expired 10 years ago. Read it from the Sun. And we are still here, held together by force. You did not consult my ancestors when you formed your fraudulent nation. Even 100 years after, when we were supposed to now sit down as human beings and discuss the terms of our coexistence, you are still forcefully holding us down with your military and security apparatuses, which is what colonialism is all about. You can't talk, you must keep quiet. It has expired, but nobody is allowed to say anything. And the God in heaven knows that that expiration is going to be brought to bear. So Ango Abdullahi now said it, that it has expired in 2014. When we screamed, I remember that time.
everybody called us, oh, these Igbo people again. How times change. It is now the Northern Elders Forum that are reminding Nigeria that it has expired. They remember back in the days when you made noise, it was the Northerners who would rail against you. Oh my gosh, they will come after you. This is Nyamiri, what is wrong with you people? Nigeria must stay one Nigeria, one Nigeria. In fact, the greeting in Nigeria that gives you contract is one Nigeria. The moment you are seen as somebody who is advocating for the dismemberment of Nigeria, you become number one. They will come after you, which is why Mazen Nnamdi Kanu is going through hell today. You cannot! And whatever you go through is going to come from the colonials through their puppets in Nigeria. So the Northerners were the holders of the colonial torch and mantle in Nigeria. The Northerners have all the power of the colonial powers in Nigeria. They were the ones who carried their faces around. So whenever you saw a Northerner, you were looking good at all. His name is Hakim Baba Ahmed. Hakim Baba Ahmed was a former special advisor on political matters to President Bola Ahmed Tinubu. He later resigned and got very angry, began to grant all kinds of interviews, telling the whole world that Tinubu is marginalizing the North. Of course, what do you expect when you are seen as someone who had betrayed your colonial powers and the colonial powers have now relocated the power structure to a Yoruba man? They have now given them the crown that you once wore. What do you expect? They will first punish you. After punishing you, then you will be relegated eternally to the background. And the North has seen this. They know. This is what Igbos have gone through. So, what happened? Hello, Dad. How are you? Good. You okay? Dad? Yes? Yes. I'm still send the money. I've not sent it yet. Why are you going to send it? I'm going to try and send it today. Okay. It's 20 pounds. You said it's 10 pounds, but I'll do the 20 pounds. I'm not giving you 20 pounds to buy game on the internet. I mean, whatever you buy, it's 10 pounds. Okay? All right, then I'll send it to your brother later. Okay, I'm in the program now. I love you. All right, say hello to everybody. They're listening to you. Say good morning. Say Karo. Say it in Yoruba. Say Karo Bubule. No, Karo Bubule. We love you. We love you. Yoruba Nation. Yoruba Nation. No going. No going. Back. Yoruba Nation. Now. Yoruba Nation. Now. Yoruba Nation. Now. All right, love you. I'll call you guys later, okay? I'm almost finished. I'll send the money to your brother later. Okay, all right, bye. Love you. So, anyway, I have 7 minutes to the end of the program. Oh, wait, you are not to be the 10 pounds. So, in the mass of 10 pounds, so in like big and let the cat go do. I will never be a bottom do. I put Mokia me whom we praise. Could it turn for you? Could it buy the phone here? Bank mommy that she a fellow. Muki, bone or do a lamp on we will lay a montan she chef on you. Èmi ṣiṣẹ́ fún wọ àwọn ọmọ tèmi lèmi ṣiṣẹ́ fún kí máa kó wọn padà wá sí Ìjẹ̀bú Òde ọgbọ́dọ̀ wálé kájọ máa ṣe gbogbo ẹ̀. So as we are 6 minutes to the end of the program, ẹ farabalẹ̀ kẹ́ lọ wá fídíò yìí. I can't play more than that. I think I've done enough. Mo kí gbogbo wa pátápátá ní ibikíbi tẹ́ ti darapọ̀ mọ́ wa ní ilé ní ìta. Our identity first bẹ́ẹ̀ ni ẹ bá wo ohun tí ìyàwó Adéyẹyẹ òun lọ sọ sí bíbá wọn ní one culture, one people, one language. Yoruba ni mí, ọmọ Oòduà, and that is exactly what it is. Mo kí àmì Níkẹ́ Olúwọlé, mo kí wẹ̀ntẹ́ wà ní London. Ṣé ẹ̀ náà wà ní bank holiday? Bí ó rà pé zoo náà wà ní bank holiday lónìí. Ẹ máa kí Tinubu gbé wa ní gógó mọ́. Ẹ máa kí Tinubu sọ fún wa pé ọ̀nà àbáyọ kan ṣì wà. There is no other way around
The only way around now is for Yoruba people to have their own independent country. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Koiki wá àfẹ́ pè ní Yorùbá nation tẹ́ ń pè yìí. Ẹ má ká sọ bẹ́ẹ̀ for now, mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo mọ how it feels pé àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan, wọ́n mọ̀ra wọ́n try láti bring all kind of negativity into àárín gbogbo ara wa. Let's remain united, let's remain focused, and let's remain determined. One thing is, Nigeria will divide, Nigeria will break, no doubt about it. Nobody can stop it, but it can only be done. Taba kún bàbá Akíntóyè lọ́wọ́, ká kún Ìgbòho lọ́wọ́, ká kúnra wa lọ́wọ́, ká má try láti water it down. Ẹ má yẹ ká máa sọ pé ní gbogbo nǹkan lè ṣe. We can do it because we are much more closer than Baba Awólọ́wọ̀ nígbà táwọn ń jà fún independence. We are more closer in terms of Mr. Oluwakayode Daniel. That is the reason why we need to do what we are doing. Baba mi Victor Ajileye Mokinyin, Moki Richard Alabale nǹkan sí o, Moki gbogbo ìyá wa, Moki gbogbo àwọn tó ń struggle nílé. I know how painful it is. Pé ẹ̀ lówó lọ́wọ́, Moki Mike for real. Gbogbo wa pátápátá, we can do it together. If you don't see me online, doesn't mean I am not active. I am active on a daily basis. Moki Bonita Lord Twitter space. And as we wind down this program, let's continue to pray for our land against many enemies. Moki Mr. Eyawa Folashade Oshutolu Eshegone Mokinyi Mofita Otoki Wani Granddad wa Wani Tewa l'America, Tewa ni Europe, Tewa Kakiri Moki Bugwani Woli Afa Bugwani traditionalist Patapata Bugwani tí ẹ bá need the one information Baba mi Kenzie wọ́n ti fi change kékeré wọ́n ní Koiki má bínú pó kéré ó kéré làwọn ẹlòmíràn rò pé bí àtàwọn bá send 10,000 sí wa ó kéré ẹlòmíràn rò pé táwọn bá fún wa ní £5 ó kéré. If many of you are giving us £2, £1 with the total number, it will add up and it will go a long way. Mo ti sọ fún yín láàárọ̀ ìwé ni owó tí YouTube san fún mi kò tó owó tí mo fi ń rán mi fáwọn ọmọ mi ní London £130. Ṣé owó náà nìyẹn? Àdúpẹ́ fáwọn tí wọ́n fún wa. Torí owó yẹn kò ń ṣe owó tó máa làyàn. Èyí tó máa là wá òun ni pé ká gbalẹ̀ wa. Òun ló máa là mí, òun ló máa là wọ́. And we will be very better off than where we are today. Ẹ̀yin tẹ́ ń sọ pé calm down, kí ló ń ṣẹlẹ̀? Ṣé May náà ni? Ẹ fún bàbá wa láyè. Let him make the final announcement and then we take it from there. Ẹ má worry ara yín. Wọ́n ló máa wá bí olè lóru ni. The first hour of the broadcast has been converted into an audio. Eshigoni, Baba Mackenzie Lenkonsi. I have sent that audio out. I want only pressure. I want to pay Mr. Koiki as support to her. Even though we have the body, we're doing our little best. Possible. I don't have the fund to help everybody in your state, in your community. In diaspora, ẹ fún wọn lówó kó fi ṣe t-shirt mẹ́ta kó fún yàn méjì kẹ́ni ẹ̀ náà mẹ́yẹ kan dání ẹ fún wọn lówó kó fi ṣe one or two things ẹ lè relieve system yẹn because tabajáde bàbá kí tó yẹ ní kò ṣèjọ́ kan kò ṣèjọ́ méjì o it will be an ongoing event and I'm sure you know that. Gbogbo ẹni tó bá fẹ́ wá ràn wá lọ́wọ́ you can use my UK account number Oshiwa Inoperative. I'm using it for many things and you can also use our local account. Ẹni tó bá fẹ́ send owó sí mi ní Africa a ní safer account tí ẹ lè fowó ránṣẹ́ sí mi. Àwọn tó bá náà wà in doubt about it, ẹ má argue pẹ̀lú wọn. You will be stupid to argue with people that are stupid. Wọ́n ní tí wọ́n bá bá ẹlẹ́dẹ̀ jà, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n máa di ẹlẹ́dẹ̀ ni. Kò yé wọn because wọ́n mọ̀ pé in táwa ń sọ yẹn òun lòtítọ́. Wọ́n rò pé tí Tinubu sọ yẹn òun lòtítọ́. Bó bá yá láàrin àwọn àti Tinubu àti Bàbá Akíntóyè, àwọn ẹni tó ń sọ títọ́, àwọn ẹni tó ń parọ́. And on that note, we've done 4 hours non-stop. Láti 5:30 láàárọ̀ ìdí mo ti jí. Òun ṣì wà lójú mi. But what can we do? Life must continue. Àti rò, àti ṣe this, but we will not give up. Ẹ̀yin tẹ́ ẹ̀ encourage wa náà ní background. Koiki, ẹ má give up o. Ẹ má give up o. Ìjọ ẹ̀ka wa ti ṣe lẹ́yìn iṣẹ́ ń ṣe yìí o. Ẹ má báṣẹ́ lọ, à ń fàdúrà tì lẹ́yìn o. Mo kí gbogbo bàbá mi Bámidélé Àlẹ́ o. Like I said, if I omit your name, Konshitori Afe omit Muki Mr. Mike Roland. And on that note, ẹ̀yin tẹ́ máa tún wò, ẹ̀yin tẹ́ fẹ́ kí mi pẹ̀lú owó ni o. Bàbá mi came there and say, Aisha, how can I put
my effort into the struggle. How? Shaped by your own experience of giving us idea or financial. You can support the YSDM website is www.ysdm.org. Click on donate. Donate. And the need local currency account. I'll reveal it for security reason. The media genuine in this movement. Media genuine. One more, I'm not interested in that. Moki World Media, Moki Yagbo Yaju is the chairman of the Yoruba World Media. Moki Ashake is the deputy chairman. And they marry me all the time. I am still with them, and I love them, and I love what they are doing. But I also want to remain independent on my own end. But we are all working together. Moki Baba Mr. Sulaiman. Yàtọ̀ sígbà tí màmá wọn kú, mo máa ń sọ picture mi àti wọn ló ń lò lórí Facebook. I don't know the kind of love this man has for me, and many of you like that. Financially, okay, jẹ́ sáré fi account number mi síta ká tó máa lọ torí tí bá ti close ẹ̀ nílé rí mọ́ ẹ ṣé gan ni. Financially, if I first support me, it is there. It is also encouraging to support the movement through the YSDN. Very, very important that we do. So account mi ni mo ti fi síta yẹn. Ìtẹ̀bá fún wa náà la máa gbà àdúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, èmi lọ́kọ àwọn ìyá Oòduà, ẹ fọkàn yín balẹ̀. Ẹ má fúnra yín ní BP. Bàbá gan fúnra ẹ̀ ní BP. Bàbá ò ní BP, 90 years old. Ẹ má ní BP. Ẹ má jẹ́ kí headline kankan distract yín. Ẹ má jẹ́ kí audio kankan fún yín ní headache. Ilẹ̀ Yorùbá máa dúró, ó dẹ̀ ti ń dúró díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà ní orí òkè tẹ́ ń ṣàdúrà, mo kí yín. Mo kí bàbá mi Gio Adeboye, like I always call you all the time. It's just unfortunate that you have kept quiet too long and many Yoruba people have died. The same thing, Pẹ̀lú Yadura. I love those two people, but for whatever reason, they've kept quiet. Mo kí Commander ní Ṣàgámù, a lè dárúkọ gbogbo yín tán, but we love you all. Mo mọ̀ pé owó expensive watching me all the time. Ẹ dẹ̀ fẹ́ wò mí, but láìpẹ́ láì jìnnà, àjọ máa ríra wa, àjọ máa hug ara wa, àjọ máa ṣe kí ni? Èmi máa wà láyé, ìwọ máa wà láyé, nígbà tí bàbá Kító ìbá máa nà sí àyìn sókè. Inshallah, gbogbo ẹni tó bá ń dáwọ̀tẹ̀ orí ìrìnàjò lájọ wà, ó máa dàbí movie ni. And I'll leave it like that. Orin rẹ̀ la máa sùn. Gbogbo tó bá lè fi protect rẹ̀ lọ máa gbẹ̀ sílẹ̀ o. Àdá ló bá lè ra mẹ́ta fún ìyàwó ẹlẹ́yọ kan, mú méjì dání, kò sábẹ́ bẹ́ẹ̀dì. Má kò síbi táwọn ọmọ kéékèèké wà, kọ́ máa lọ gé ra wọn lọ́wọ́. Ó máa ní ìdàdá yẹn. Mo ṣeré. Lọ ra àdá, ọmọ tán pè ládàá, tá máa fi ń gé oko, a máa fi gé oko náà ni. Bí Dangote ṣe pàwọn èèyàn wà tó wá gé oko, àwa náà máa gé oko. Ó ti yẹ, a máa bọ́ sórí ẹmu, ó kù díẹ̀. Koiki Media bringing the work closer to your doorstep. Bye for now. Great Yoruba Nation, mo kí ẹ